àjà ló ní ẹ̀ mọ́ torí tèmi ká o. ìbò fíọ́fíọ́. Yorùbá ni mí o Yorùbá. Yorùbá lè mí mọ̀. Àṣà mi mọ̀rẹ́ o Yorùbá. Èdè mi mọ̀rẹ́ kẹ́ bá mi gbé lárugẹ. Ẹ wo òyìnbó fún mi ní pálí pupa mo mọ ibi tí mo ti wá. Èmi fẹ́ràn Yorùbá tiwa mo fẹ́ràn àṣà wa. Kékeré mo ti mọ̀ pé wà ń bẹ lára èdè wa. Àwọ̀ funfun táwọn yẹn dáàbò ra lọ́fẹ́ fi ṣègbè wa. Àwọn bàbá ló fatábàtọ́ sùn lọ òyìnbó wọlé tọ́kẹ́rù. Bóyìnbó fún mi ní pálí pupa mo mọ ibi tí mo ti wá. Èmi fẹ́ràn Yorùbá tiwa mo fẹ́ràn èdè wa. Ẹ wò kékeré mo ti mọ̀ pé wà ń bẹ lára àṣà wa. Àwọ̀ funfun tọ́wọ̀n yẹn dàbòrà lọ́fẹ́ fi ṣègé wa. Bọ̀tọ̀ àwọn bàbá ló fatábàtọ́ sùn lọ. Bẹ́ẹ̀ lòyìnbó ṣe wọlé tọ́kẹ́rù lọ wọ́n kẹ́rù lọ wọ́n kó wa lẹ́rù lọ. Àṣà mi l'identity mi personality mi it give me spiritual intellectual and emotional. Ẹ dúró náà ẹ má yọ mí lẹ́yìn mi ò lè kúkú èyìn wo máa ṣe di bàbá mi tí mo gbọ́ ṣóyìnbó gbọ́ Yorùbá. ó sì lọ́wọ́ Lady K ìfẹ́ olúwa ní máa gbalẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ lọ odò ọwá ní Kwara ní sílùú àwọn bàbá tó bí ọlọ́mọ ẹ̀yin lọ́ máa rọ́jò gboyè ọmọ ògúngúnná ọmọ nílé ọlá ẹ̀yin lọ́ máa wóní tó lọ́rọ̀ àgbẹ̀dẹ mi ṣùṣù lọ́nà tìrì ọmọ olóko ìlara ọmọ olóko ìlara ní àpòkì bàbá tó bí ọlọ́mọ ọmọ olóko mẹ́yà aṣù ọmọ olówó mẹ́yà tán lónìí mo rí ibà lọ́dọ̀ bàbá tó bí ọlọ́mọ ọmọ ológbò ẹ̀yin ló máa bára jíjọ bí ewé ìgbà ẹ̀yin ló máa mú ohun mẹ́fà ìyẹn bí àgbàdo ẹ̀ta gbéríkèǹgé ní alẹ́ àwọn bàbá tó bí ọlọ́mọ ní ìjìmúkùkù gbogbo ọkọ tó kù ní táwọn bàbá yín fi ń ṣe nínú ilé bàbá tó bí ọlọ́mọ ọmọ arójò ìjòyè ọmọ agúngúnná ọmọ nílé ọlá lónìí mo rí ibà lọ́dọ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ Dr. Banji Ọlágójú ṣe bí wọ́n ní òun ké sí lọ́wọ́ àṣeyí sàmọ́dún ọdún ayọ̀ ló sì máa ṣe lágbára lọ́hùn ọba yàrá pé ta ni kébì látẹ̀ka orí adé àlà ní lórúkọ tèmi jẹ́. ẹ̀jẹ̀ adúpẹ́ lọ́wọ́ àkí ọmọ Yorùbá lápapọ̀ tilé tó kó ẹ̀mí àbọ̀ ẹ̀bá nǹkan mọ́ Adéyẹmọ Chief Sunday Adéyẹmọ Ìgbòho orúkọ ńlá tí ń jámọ̀ láyà bí àrá orúkọ tó ń dẹrù bo lórúkọ gan-an ọmọ Yorùbá ẹ má sùn o torí pé bùrà a kò lè fojú kégbodò láyé títa ríro lẹ̀dá ń kọlà wúrà tó máa dán alànà kọjá dandan o ọ̀wọ́n irin ní má bẹ̀rẹ̀ wọ̀nà ẹ̀dá kan ò lè ṣì wá lọ́nà mọ́ ẹjẹ́ àfìmọ̀ṣọ̀ kan ká lè débi re ẹjẹ́ àjọ gbárùkù ti Sunday Ìgbòho ṣá ọmọ Ìgbòho mọ̀rẹ́ nílùú Alágbàdo Òde ọmọ atapẹ̀tẹ̀ wọnú omi ọmọ gègèlè wodò sànyà ìsànyà ò rẹ́ràn bàbá yín láàrin ìdí omi kò sì náà ń kán sí yín lẹ́nu ọmọ òkúta mẹ́ta òkè Ìgbòho ìkan ń ṣe yín ní dábọ̀dàbọ̀ ìkan ní mọ́ rọra ìkan tó kù nígbà tí wọ́n ò mọ̀ Ìgbòho mọ̀rẹ́ kí ló dé Ìgbòho mọ̀rẹ́ sí ọmọ òpópó sanran ìgbàgede Ìgbòho sùn wọn láláìsí bẹ̀rẹ̀ wọn ní kó ní bẹ̀rẹ̀ ó máa kó bẹ̀rẹ̀ lọ ẹ̀sìn òní bímọ méjì ní Ìgbòho mọ̀rẹ́ bẹ́sìn bá bímọ méjì ní Ìgbòho áfíkan pọpọ sí amúkan yòókù bọ sànyà àtúmúyà rẹ̀ tí ò lọ́rọ̀ gbọ́ àfiṣẹrù wálé wàrà mòjé ọmọ onílé ọlà àwọn àjòjì tó ń ṣe ségesège tọ́láwọn ò ní bomi kó sí mu wọ́n láwọn ò ní bomi sànyà wẹ́sẹ̀ ìgbà tójú kò fi rí ńkọ́ gbogbo wọn náà sáré bomi kó sí mu wọ́n sì bomi sànyà wẹ́sẹ̀ ọmọ abẹ́rẹ́ mẹ́ta òde ayé ọ̀kan ṣẹ́ ọ̀kan tẹ̀ ọ̀kan tó kù ní gbogbo ayé fi ránṣọ kiri gbogbo ọmọ Yorùbá Sunday Ìgbòho onírèlẹ̀ láéláé torí àbá lásán nìkan ń dá òkúta ò ṣe gbé fún wọn o ìmọ̀ràn lásán ni ti balùwẹ̀ kò pọ́sibú kó dòdò láyé ń bí ó kún díẹ̀ kí tọ́ domi láéláyé ìtọ́ nílé domi Sunday Ìgbòho arógun má ti dí tó ń jà fẹ́tọ̀ Yorùbá ní tilé tó kó.
ló nímọ̀ràn ewé oníyèmùyè àwọn ló ní ètò gúgéré. ó dọ̀wọ́ kèrègbè iye ẹ má má gbé mi níye tèmi. àgbẹ̀jọ́ bá dáre ní kó dákú kó dá tèmi síre. alùkòjọ bá lọ nílẹ̀ oṣù ọ̀dàkùn kó kù tèmi síre. lékelèké ọmọ yèyí ẹlẹ́fun ìbá fún mi lóòkan ó kan tèmi ń dórí lo. alẹ́lẹ́ onífẹ̀ ńlẹ́ ọ̀gànjọ́ onífẹ̀ àjèdodo agbẹ́jì òrọ́gbọ̀rọ̀ yọ àbàdé bí yéye. ìyá mi ẹlùgbàgbà kẹgbẹ́rẹ́ tèmi wá gbogbo ara ní tẹ̀kùtẹ̀kù kì í jowó. mo sunkún owó olúwa fún mi lówó bàbí. ẹ̀bẹ̀ làmí bólúwa ọba máa fowó kẹ́yìn lọ́rọ̀ wa. gbogbo àbọ̀ ẹ kú alẹ́lẹ́ ẹ kú déédéé wòyí ẹ sì tún káàbọ̀ sórí ètò tòní. ṣàlàáfíà ni mo bá gbogbo yín, ṣe dáadáa nílé wà, ṣé dùndún ń dùn, ṣé gbogbo ẹ̀ ń dún, so ń jọra wọn. ẹ kújọ́ mẹ́ta, ẹ sì kú bójú ọjọ́ ṣe rí. bí mo ṣe ń wọlé mò ń kí gbogbo wa, mo kí gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, mo kí baálé ilé lọ́ọ̀dẹ̀ yìí, mo kí ìyálé ilé lọ́ọ̀dẹ̀ yìí, mo kí gbogbo ọmọdé ilé, mo kí àgbàlagbà, mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí oyún inú, mo kí àṣẹ ẹ̀dí. ájúṣe fún gbogbo wa o, èrè là á jẹ, á jèrè, á fèrè jẹ̀kọ láṣẹ Èdùmàrè. gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi tí ẹ ti wọlé wá, tẹ́ ti wà lórí ètò, mo mọ̀ lóore o, mo kí yín. tẹ́ bá ń wò ó tí mo fi orin sí, tẹ́ ń gbọ́ orin lọ, nítorí pé mo fẹ́ jẹ́ ká pé bíi méjì mẹ́ta ká tó bẹ̀rẹ̀ ètò ni. síwájú ẹ dákun, màá bẹ̀ wá, màá rọ̀ wá bẹ́ ṣe ń wọlé. gbogbo orí ìkànnì tẹ́ bá mọ̀ tó bá yẹ, tó bá tọ́ ń pé ká fi ètò ìṣọwọ́ sí, ẹ bá mi fètò ìṣọwọ́ síbẹ̀. bẹ́ bá mọ̀yàn bí ọ̀rẹ́, bí ojúlùmọ̀, bí mọ̀lẹ́bí tó jọmọ Yorùbá, tẹ́ bá nígbàgbọ́ pé
ohun tá à ń ṣe ń bí pé ó nítumọ̀, ó yẹ kán máa gbọ́, ó yẹ kán máa rí, ẹ bá wa fi ṣọwọ́ fún wọn. Ẹ sọ fáwọn náà pé kán darapọ̀ mọ́ wa lórí gbogbo àwọn ìkànnì wa. Yálà Facebook ni, Twitter ni, Instagram ni, TikTok ni, pàápàá jùlọ lórí YouTube. Ẹ ní kí wọ́n darapọ̀ mọ́ wa kí wọ́n lè máa rí ètò wa lóòrèkóòrè nígbà tá a bá ń ṣe é. Ó pọn dandan, ó ṣe pàtàkì nítorí pé ẹ wò ó, irọ́ ni ò dáa o. Òótọ́ kò lè yí padà láéláé, òótọ́ lóòótọ́ ó máa jẹ́. Kò sí gbogbo ohun tó wù kó ṣẹlẹ̀, kò sí gbogbo ìgbà tán bá sọ̀rọ̀ débi òótọ́, òótọ́ ò lè yí padà. The truth is always constant and it will always and forever remain constant. Ẹ lè máa wò ó pé ìgbà tí mo fẹ́ wọlé sórí ètò pé ọ̀nà tí mo tún gbà wọlé láṣálẹ̀ ó yàtọ̀, bẹ́ẹ̀ ni ó yẹ kó rí bẹ́ẹ̀. Wọ́n ní yiniyini kẹ́ni ó sèmíì. Wọ́n ní béèyàn bá ṣe é, ẹ jẹ́ á lù ú lọ́gọ ẹnu, ẹ jẹ́ á sọ pé ó ṣe é. Ǹjẹ́ mo kí gbogbo ẹ̀yin lọ́balọ́ba, mo kí lóyè lóyè, mo kí gbogbo ẹ̀yin baálẹ̀ baálẹ̀, mo kí yín tẹ̀sọ́ tẹ̀sọ́ o, mo kí yín tológun tológun, mo ní yóò dáa fún wa nílẹ̀ yìí, kò ní bàjẹ́ láṣẹ Èdùmàrè. Ṣáájú kó tó di pé bóyá màá gbàgbé, ẹ dákun gbogbo ẹni tó bá mọ bàbá wa Ààrẹ Òpìtàn, mo mọ̀ pé ó ṣeé ṣe káwọn náà gbọ́ ètò yìí àbí kán wà ńbẹ̀ kán máa gbọ́ báyìí. Bí wọn bá ráyè, ìwọ tó bá mọ̀ wọ́n tó bá gbọ́, ẹ bá mi sọ fún wọn, mo bẹ̀ wọ́n, mo rọ̀ wọ́n lórúkọ Ọlọ́run ọba, kí wọ́n dákun fọ́nrán wọn tí wọ́n fi sórí ìkànnì wọn tí wọ́n kọ síbẹ̀ yìí pé àwọn onírọ́ Yorùbá nation wọ́n tún ti ṣe kinní kan lẹ́ẹ̀kejì. Mo bẹ̀ wọ́n, mo rọ̀ wọ́n kán bá wa edit title yẹn kí wọ́n yọ Yorùbá nation kúrò ńbẹ̀. Kì í ṣe àwọn ọmọ Yorùbá nation ni wọ́n ṣe ohun tí ó ṣẹlẹ̀. Mo bẹ̀ bàbá wa Olóyè Lájí Abbas, Ààrẹ Òpìtàn ilẹ̀ Yorùbá, ẹ bá wa edit title tí ẹ fi sí fídíò tẹ́ gbé sórí ìkànnì yín yẹn. A pa á láṣẹ o, a tó pàṣẹ fún yín, a bẹ̀ yín ni, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Tó bá ṣe pé ẹ mọ̀ tẹ́lẹ̀, mo mọ̀ pé ẹ ti máa gbọ́ báyìí. Èmi sì tún lo àkókò yìí láti sọ fún yín, àwọn tí wọ́n mú tí wọ́n ṣe ohun tí wọ́n ṣe yẹn, wọn ní nǹkan kan ṣe pẹ̀lú ẹni tó ń pariwo Yorùbá nation. Àwọn ọmọ ẹni tó ń pera ẹ̀ ní MOA, MOA, Modúpẹ́ Onítìrí Abíọ́lá, àwọn ìsọmọgbé ẹ̀ tó kó sábẹ́ tí wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀. Tèmi àtẹ̀yin tá a ti mọ̀ wọ́n látàná kó tó dè ní pé ẹ lè bá wọn dì nǹkan re, àwọn ni wọ́n ṣe àṣemáṣe yẹn. So yóò wù mí tí bàbá wa Ààrẹ Òpìtàn tán bá wá ń rò ó pé Dr. Mike Ọláìwọ ló ń sọ lẹ́nu rándanràndan yìí, Yorùbá nation ni wọ́n. Èmi ó mú ẹ̀rí máa jẹ́ mi ìṣó tó fìdí ẹ̀ múlẹ̀ pé wọn kì í ṣe Yorùbá nation. Èmi ó mú jáde láṣálẹ̀ yìí. Fọ́nrán tó jáde lẹ́nu ọ̀gá wọn tó kó wọn sòdí gangan fúnra ẹ̀, ohun tó sọ, èmi ó tú palẹ̀ fínífíní, màá tú palẹ̀ fún wa láṣálẹ̀ yìí. Ìtumọ̀ ohun tó ń ṣe, èmi ó tú palẹ̀ fún wa láṣálẹ̀ yìí. Ìdí tí wọ́n ṣe ń ṣe ohun tó ń ṣe, màá gbìyànjú àti tú palẹ̀ fún wa láṣálẹ̀ yìí. Ẹ̀bẹ̀ tí màá tún wá bẹ àwọn bàbá wa àti àwọn èèyàn wa lórí ohun tó ń ṣẹlẹ̀ yìí, pàápàá jùlọ bàbá wa alàgbà Professor Banji Akintoye, Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, gbogbo ẹ̀yin Yorùbá World Media, YSDM, gbogbo orúkọ tó wù tó wà lábẹ́ ìṣàkóso bàbá wa Banji Akintoye. Mo ń pe gbogbo yín báyìí, mo dẹ̀ ń bẹ gbogbo wa. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní ìmọ̀, ẹ ní ọpọlọ tẹ́ wà nínú ìrìn àjò yìí. Pàápàá jùlọ ẹ̀yin tí ẹ ní agbẹjọ́rò ní yín, tẹ́dẹ̀ sọ pé agbẹjọ́rò tó dángájíá ní yín, pé ẹ ní ìmọ̀ nípa ẹjọ́ àbò ohun tí wọ́n ń pè ní ẹjọ́. Mo ń challenge gbogbo yín pẹ̀lú ètò tí mò ń ṣe láṣálẹ̀ yìí. Màá mẹ́nu lọ síbẹ̀, òun ló máa jẹ́ ipa kẹta tí màá sọ̀rọ̀ nípa ẹ̀ lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Nítorí pé kí ni? Má foko mi dáná, ọjọ́ kan lèèyàn ń kọ́. Ó ti pẹ́ tá a ti ń fẹnu sọ, tá a ti ń sọ bí eré pé ìgbésẹ̀ ní láti wáyé láti rí i pé wọ́n jẹ́ kí gbogbo èèyàn mọ ìyàtọ̀ tó wà láàrin
Yorùbá nation àti Modúpẹ́ Onítìrí. You need to take a step, and this is the time now. Wo ìwọ tó bá wo ètò ìlálẹ̀ tó bá ṣépè fọmọ rẹ kó bẹ̀rẹ̀ sí ṣépè fáwọn ọmọ rẹ. Ìwọ tó bá ṣépè fún yàlá ìyá ẹ̀ ṣépè fún yàlá ìyá ẹ̀. Ìwọ tó ṣépè fún baba ńlá baba ẹ̀ bẹ̀rẹ̀ sí ṣépè fún wọn kó lè tètè mú wọn ni. Kó lè tètè mú wọn ni mo ṣe ń sọ fún ọ. Kó tètè bẹ̀rẹ̀ sí gbé ìgbésẹ̀ báyìí. Képè ẹ kó lè tètè mú wọn. Bẹ̀rẹ̀ sí ṣe báyìí. Gẹ́gẹ́ bí ohun tí mò ń bá bọ̀. Ìwọ tó jáde tó ní ọ̀dàlẹ̀ ọmọ Yorùbá ni ṣèbí nǹkan tó ṣe Yorùbá náà ṣe fún ó ṣe ń sọ̀rọ̀. Ọmọ àlè ni ọ́. Ìdí tí mo fi pè ọ́ lọ́mọ àlè tí mo ṣe nígbàgbọ́ pé ohun tí wọ́n ń ṣe wọ́n ṣe fún dáadáa ilẹ̀ Yorùbá wọ́n dẹ̀ ṣe fún kí ilẹ̀ Yorùbá lè tò bí kò ṣe pé láti dalẹ̀ Yorùbá rú láti rí i pé ohun tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Ìgbò bí ìjọba Nàìjíríà bí wọ́n ṣe kó sójà sí ilẹ̀ Ìgbò tí wọ́n ń pa wọ́n lójoojúmọ́ pé kírú ẹ̀ lè ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá ìgbésẹ̀ làwọn ará bíi ni wọ́n ń gbé a ti ń sọ látijọ́ kì í ṣe ní no be today tá a ti ń pariwo ẹ̀. Ìjọ́ kìíní àná ńgbà tí wọ́n bẹ̀rẹ̀ gẹ̀rẹ̀gẹ̀rẹ̀ tí wọ́n fẹ́ lọ gba àwọn ajagunta àwa kan náà la jáde tá a pariwo fún yín ariwo tá a pa ló jẹ́ kán ṣẹ́wọ́ kò ló jẹ́ kán tọwọ́ ọmọ wọn bá sọ tẹ́ ẹ̀ bá mọ̀ tá a bá máa jáde máa sọ pé báyìí báyìí ni màá sọ fún yín lénìí. It's not about being proud. It's about telling you guys the truth and what is going on out there, what these people are trying to do. And if not for some people that are checking them and letting them know, sometimes when they make mention of certain things or they use certain words, some people are intelligent enough to pick what it meant and what it could resort to. That is why some of us come out at times and we bring it out in the open way. This is what these people are referring to, and it's going to be dangerous for the entire Yoruba race. That is not what we need at this moment. And once we bring it out and we educate people, they find out pé àṣírí wa ti tú lè gba ọ̀nà yẹn mọ́ ẹ jẹ́ ká tún wọ́gbọ́n míì dá sí. Ṣùgbọ́n a lot of people nítorí pé etí kọ́ náà fi ń gbọ́rọ̀ ojú kọ́ náà fi ń wòran ìbàdí lẹ́lòmíì fi ń gbọ́rọ̀ ẹsẹ̀ ló fi ń wòran tó yẹ pé nígbà tó bá ti gbọ́ yẹn tó rí yẹn bó bá ti kú òǹbẹ̀ yóò tún ti gbàgbé. Otherwise kò yẹ ká rí ẹni idiot tí wọ́n á sọ pé àwọn wèrè yìí tún kó sí lórí tóun náà wà lọ ká sọ ọmọ ológun wọ̀ tí ó wàá kó rándanràndan rọ́ra tí ó lóun so àdó mọ́ra òun so ògùn mọ́ra ó wàá kọjá lọ sí secretariat ìjọba nílùú Ìbàdàn ó sọ pé yín dé ẹ wá gbàjọba. What arrant nonsense. What a set of idiot and non-entities. Ta ló kó yín jọ ń boná tiri yín ná? Ń boná tiri yín tó Ààrẹ Òpìtàn. It is even an insult fún àwa láti lè máa sọ pé àwọn Yorùbá nation ló ṣe ń tọ́sẹ̀lẹ̀ yẹn. Mo ń bẹ̀ yín ní Ààrẹ Òpìtàn ẹ dákun gẹ́gẹ́ bí àbúrò sẹ́gbọ̀n mo ń bẹ̀ yín mo ń rọ̀ yín ni. Ẹ bá wa ṣe àtúnṣe sí àkọlé tẹ́kọ̀ yẹn. Ẹ kọ orúkọ ẹni tí ó rán àwọn ẹni yẹn níṣẹ́ gangan. Èmi fún yín ní assurance pé ẹ kọ orúkọ ẹni yẹn síbẹ̀. Màá fún yín ní ẹ̀rí tẹ́ bá nídìí ẹ̀rí tó jẹ́ pé ẹ lè lọ gé nínú kílípù nígbà tẹ́ bá wò ó pé ẹ̀rí orúkọ tẹ́ kọ síbẹ̀ pé ẹni tó rán wọn ṣẹ́ nì. Èmi á fún yín ní gbogbo ẹ̀ lénìí. Èmi ò kí ń jàjà ẹ̀bi. Mi ò dẹ̀ kí ń sọ nǹkan tójú mi ò bá tó àbí tí mi ò ní ẹ̀rí ẹ̀ lọ́wọ́. Ẹ̀rí wà tó fìdí ẹ̀ múlẹ̀ gbàgbàgbà pé Modúpẹ́ Onítìrí Abíọ́lá ló rán wọn níṣẹ́. Ó fẹnu ara ẹ̀ sọ, ó ṣe fọ́nrán, ó ń sọ̀rọ̀, òun gan ń declare bí ẹni tó ń sọ̀rọ̀ bí ààrẹ orílẹ̀-èdè. Ó dẹ̀ pé gbólóhùn bíi pé èèyàn ń sọ pé òun ti gba orílẹ̀-èdè. So eléyìí ò sínú pé wọ́n ń parọ́ mọ́ọ̀yàn, wọ́n ń wá àhesọ. Bí Modúpẹ́ Onítìrí bá lóhun tí mo sọ pé rọ́ ni, mo gbà á láàyè kó pè mí lẹ́jọ́ mo fẹ́ bá ṣẹjọ́. Mo gbà á láàyè. Ara ọ̀rọ̀ mi láṣálẹ̀ yìí, mo máa challenge ìjọba Nàìjíríà. Gbogbo ẹnikẹ́ni tó bá lóun jẹ́ ìjọba ní Nàìjíríà. Mo máa challenge bẹ̀rẹ̀ látorí Ṣèyí Mákindé.
tó fi dórí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó bá jẹ́ pé lóòótọ́ kì í ṣe pé àwọn ni wọ́n rán àwọn ará bíi níṣẹ́ láti máa ba àwọn ọmọ Yorùbá lójú jẹ́ àti láti máa bà wọ́n lórúkọ jẹ́, wọ́n máa ní láti sọ ìdí ẹ̀ fún wa. Ìdí tí wọ́n ṣe tí ì lè lọ gbé àwọn èèyàn wọ̀nyí látijọ́ yìí. Ìdí tí a fi tí ì gbọ́ orúkọ wọn kí wọ́n announce wọn pé wọ́n ń wá wọn fún ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀. Ó ní mo ṣe ń sọ fún ẹ ṣáwájú, ìwọ tó bá lo fẹ́ ṣépè fọ́mọ ẹ, bàbá ẹ, ìyá ẹ, gbogbo ará ilé ẹ, bẹ̀rẹ̀ sí ṣe báyìí kó lè tètè bẹ̀rẹ̀ sí mọ́ wọn. Tètè bẹ̀rẹ̀ sí ṣe báyìí, kó lè tètè bẹ̀rẹ̀ sí mọ́ wọn lójú ẹsẹ̀. Bó bá ṣe ń bùjó wọn yóò mọ̀ dáhùn lára wọn pẹ̀lú àṣẹ Èdùmàrè. Torí pé kí ni? Èmi ò ní sọ̀rọ̀ èèyàn láìda, mi ò dẹ̀ ní jàjà ẹ̀bi. Ṣùgbọ́n tí n bá rí tó bá ṣe nǹkan tí ò dáa tí mo lẹ́rìí ẹ̀ lọ́wọ́, màá dúró tì ẹ́ lọ́rùn. Tó bá jẹ́ wọ́n ló tọ́ sí ẹ, màá wà lára ẹni tí ó sìn ọ́ dé bèbè ẹ̀wọ̀n yẹn tó fi wọnú ẹ̀. Nítorí ẹni tí ò bá parọ́ tanra ẹ̀, ọ̀bàyéjẹ́ èèyàn ní olóhùn ò mọ̀túmọ̀ ohun tí àwọn ẹni ń ṣe. Wọ́n ṣe tàkọ́kọ́ ńjọ́ kínní àná kìlọ̀ fún wa ní kì í ṣe ohun tó dáa, kì í ṣe ìgbésẹ̀ tó dáa. Ẹ má sì mí gbọ́, èèyàn lè ní akíkanjú, ó lè jà fẹ́tọ̀ọ́ àwọn èèyàn ẹ, ó lè jà fẹ́tọ̀ọ́ ẹ̀yà ẹ, ó lè ṣe gbogbo ohun tó bá yẹ kó o ṣe. Ṣùgbọ́n gbogbo ọ̀rọ̀ ló gba ọgbọ́n, kì í ṣe gbogbo ọ̀rọ̀ ni agídí, kì í ṣe gbogbo ọ̀rọ̀ ni pé ẹ jẹ́ ká dàrú. Wọ́n lálágẹmọ tó ń rìn jẹ́jẹ́ ikú pa ká tó wá sọ ọ̀pọ̀lọ́ tó ń janra ẹ̀ mọ́lẹ̀. Bẹ́ẹ̀ ni, èmi tí mò ń sọ̀rọ̀, mi ò sí nínú ẹni tí ó wàá sọ fún ẹnikẹ́ni pé ẹ jẹ́ ká dúró de àwọn ìjọba òkèèrè kan, àwọn nọ́mbọ̀ tí wọ́n wàá ràn wá lọ́wọ́ tí wọ́n wàá gba Yorùbá lẹ̀. I'm not one of those. So tó bá jẹ́ ẹ̀ náà fi ń tàn yín pé àwọn kan ń tàn yín pé ìjọba òkèèrè. No. Wọ́n ń fìyẹn parọ́ fún yín, wọ́n fi ń kó yín jẹ ni. Tó bá lọ wo fídíò tí mo ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, wàá rí gan pé mò ń sọ ọgbọ́n tí IMF, International Monetary Fund, tí wọ́n ń lò láti máa control àwọn tán náà wọ́n ń ṣèjọba Nàìjíríà, pé ara ẹ̀ ló fà owó tí wọ́n fi kún owó ná lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Àwọn ni wọ́n pressure ìjọba tán sọ fún gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà pé àyà yín lówó. Ẹ mọ̀ pé àtọdún tó kọjá ni mo ti ń sọ fún yín pé róòlù tí IMF tó ń play ní Nàìjíríà pé kò dáa. Ṣẹ́gẹ̀tì mi, ìwọ tó bá rántí ẹ bá mi kọ síbẹ̀ tó bá jẹ́ pé ẹ wo show yẹn. Mo ní gbogbo àwọn tó wà ní Nàìjíríà yẹn ṣaṣalẹ́ tí wọ́n ti forúkọ ẹ̀ sínú database tí ò dẹ̀ sí lọ́wọ́ IMF. Nítorí pé ara condition tí IMF gbé lé wọn lọ́wọ́ ń gbà yẹn láti yá wọn lówó ni pé kán lọ create database àwọn èèyàn tó wà ní Nàìjíríà. Kò dẹ̀ sí nǹkan méjì, because right now a ti wà ní jet age níbi tí wọ́n ti ń try àti make sure pé wọ́n capture data everybody, pé wherever you are, whatever you are doing, they want to be able to set a camera and look at your eyeballs, your eyeballs, inú ojú ẹ báyìí, and be able to say Dr. Michael Lani yẹn òun la rí tó dúró síbẹ̀ yẹn. Ọ̀rọ̀ mi ò yé yín? That is where the world is right now. Ipe anybody, anywhere in the world whatsoever that does anything, either good or bad, they want to be able, at the press of a button, to zoom in and say, lágbájá ló dúró síbẹ̀ yẹn, òun ló ṣe nǹkan báyìí kò sí rán díẹ̀. Lágbájá ò sí ibi tán sọ pé ó wà yẹn, ibi báyìí ló wà. As long as they can mount cameras everywhere, and you are going to pass through those routes, and those cameras are going to see your eyeballs, whatever you do, whatever happens, you cannot escape it. Bẹ́ẹ̀ ni. Now, báwo ni wọ́n ṣe get gbogbo àwọn data àti gbogbo ohun tó ń ṣẹlẹ̀? Forget about wọn sọ pé wọ́n lè rí database information kankan ní Nàìjíríà. Irọ́ ni gbogbo yẹn. It's because they don't want to do it. It is possible. But ìgbà tí wọ́n fẹ́ yáwó lọ́dọ̀ IMF, ara ohun tí IMF, ara condition tán fún wọn gbà yẹn, gbèdéke tán gbé wọn lé, ara nǹkan tán ní kán ṣe ń gbà yẹn nìyẹn. Òun náà ṣe sọ fún gbogbo yín pé kí ẹ lọ máa ṣe NIN, ẹ lọ ṣe gbá, ẹ lọ ṣàwo. Ẹni tí ò bá ní NIN, ọmọ ẹ ò ní lọ sí school. If you don't know, those are the reasons why they were telling you all those stuff. It's not that they really cared about you.
but they care about the loan they wanted to take. And those people are requesting, pay, we need you to go and do this in your country. That was part of the conditions. And they went ahead and did it. Bẹ́ẹ̀ni, wọ́n ṣe without telling you guys. They obtain your data, they obtain your information without informing you, without educating you on why they are doing it or what they are going to use it for. Most of you didn't know these things. Most of the foreigners knew this, but most of you living in Nigeria, you don't know this. I'm telling you the fact. Òótọ́ bẹ́ẹ̀ nìyẹn. A sọ nígbà yẹn. So ọ̀rọ̀ pé àwọn eléyìí wọ́n ń sọ fún yín ẹ dúró de ìjọba àwọn ìjọba àgbáyé. No, I'm not one of those. And I believe a lot of people agitating for an independent or a sovereign Yoruba nation, they don't believe in that. Pé ẹnìkan wà ń bì kan tó ń bọ̀ tó fẹ́ wá gba òmìnira wa fún wa. No. But most of us a nígbàgbọ́ nínú pé gbogbo ìgbésẹ̀ tá a bá máa gbé, gbogbo ohun tá a bá máa ṣe, ẹ má fi ẹ̀mí àwọn èèyàn wa sínú ewu. Ẹ má gbé ìgbésẹ̀ tó máa fi ẹ̀mí àwọn èèyàn wa sínú ewu. Ẹ má gbé ìgbésẹ̀ tó máa fi àwọn èèyàn wa sínú hílàhílo. Ẹ má gbé ìgbésẹ̀ tí wàhálà máa dé lójijì táwọn èèyàn wa ò ní mọ ohun tó ń ṣẹlẹ̀, tí wọ́n ò ní mọ bí à á sá sí, tí wọ́n ò ní mọ bí à á rè. Ariwo yìí là ń pa tá à ń sọ fáwọn èèyàn látijọ́ ẹ̀ tí wọ́n tẹ́tí. Ká tó wọnú ètò lọ sàn-án, ẹ jẹ́ kí n sáré kí wọ́n bá wa tí mo rí níbí báyìí. Ìwọ tó bá gbórúkọ ẹ dákun ẹ má bínú sí mi o, kì í ṣàfojúdi, kì í ṣe tọ̀tẹ̀, kì í ṣe tìkórìíra. Ó ṣeé ṣe kí n má rí lọ́dọ̀ mi ń bí. Ẹ foríjì mí, ẹ dáríjì mí. Pàápàá jùlọ nígbà míì tẹ ráwọn ibi tí wọ́n máa ń pín ètò wa sí yẹn, ó lè má ti update dọ́dọ̀ tiwa. Kẹ́yìn ti máa kọ kọ́mẹ̀ǹtì. Èmi lè wá máa kíyàn tó kọ kọ́mẹ̀ǹtì kí máa kà á, kí tiyín yẹn má tíì sí ńbẹ̀. Ẹ má rí bí àfojúdi, ẹ má rí bíi pé mo fojú pa yín rẹ́. Ẹ foríjì mí, ọmọdé ló ń ṣe mí. Mo kí yín, bàbá mi Ọláwálé Àlàbí, ẹ káàbọ̀ sórí ètò. Alàgbà Abíọ́dún Gàfár, ẹ káàbọ̀. Màámi Adéjọkẹ́ Ọmọláyọ̀, mo ń kí yín káàbọ̀. Ìyáàfin Fúnkẹ́ Òkèlọ́lá JP, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò mà. Ìyálájé jíṣẹ́ yín o, a dẹ̀ ti fi ohun tẹ́ ẹ ṣe, a ti fi ránṣẹ́ sí Omidan Bọ́lá White. Ẹ ṣé gan ni, iná ò ní táwọn yín láṣẹ Èdùmàrè. Bàbá mi Kẹ́hìndé Adéyẹmí, mo kí yín káàbọ̀. Alàgbà Olúfẹ́mi Gabriel, ẹ káàbọ̀ sórí ètò. Mo kí yín o, ìyáàfin Rísí Ashiru, ẹ káàbọ̀ sórí ètò. Ìyáàfin Táíwò Jọládé, ẹ káàbọ̀ sórí ètò tàṣálẹ́ yìí. Alàgbà Adébánjọ Bámidélé Jonathan, mo kí yín káàbọ̀ sórí ètò. Ẹ kújọ́ mẹ́ta, ṣàlàáfíà nílé wa. Bàbá mi Peter Adédayọ̀, mo kí yín káàbọ̀, ẹ ṣé gan ni. Bá mi Safety Domain, àná mi lẹ́lẹ́jẹ́, mo kí ẹ̀yin náà ẹ káàbọ̀ sórí ètò. Odò àgbè gbogbo wa. Mo kí yín o, alàgbà Akínọlá Morákinyọ̀, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ ṣé gan ni. Mo kí bàbá mi, ẹ kú gbogbo gbà, alàgbà Waris Jinadu, ẹ káàbọ̀ sórí ètò. Mo kí alàgbà Fẹ́mi Ọlá, ṣé Fẹ́mi Ọlá ni àbí Fẹ́mi Ọlá? Mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò. Bàbá mi Kẹ́hìndé Hòsénì Salman, ẹ kú gbogbo gbà, mo kí yín káàbọ̀ sórí ètò. Ẹ ṣé gan ni. Bàbá mi Fọlárìn Owómóyèlá, ẹ ṣé gan ni, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ ń bá bàbá mi tí mo fẹ́ràn orin wọn gan, kọ́lọ́mọ bá ń fọ̀run kẹ́ bàbá òun, alàgbà Orlando Ọ̀wọ̀, ẹ ń bá wọn jórúkọ pọ̀. Lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè, orúkọ yín yóò rò yín. Owómóyèlá, orúkọ yín ó rò yín láṣẹ Èdùmàrè. Mo kí bàbá mi Lateef Ọlámídé Adélàjà Adéwọlé, ẹ káàbọ̀ sórí ètò. Ìyáàfin Bọ́lá Robert, ìdọ̀bálẹ̀ ni mo wà o, mo ń kí yín, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ ṣé gan ni. Bàbá mi Ọlámídé Ayọ̀mí, ẹ káàbọ̀ sórí ètò. Elédùmarè á bá mi kẹ́ yín. Alàgbà àbí ìyáàfin Ògúnpéjú Oyèyẹmí Williams, mo ń kí yín káàbọ̀ sórí ètò. Alàgbà Gabriel Ọdúnayọ̀, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ ṣé gan ni. Bàbá mi Ọlátúndé Saheed Tèmítọ́pẹ́, ẹ ṣé gan ni, ẹ káàbọ̀ sórí ètò. Gbogbo yín pátápátá ni mò ń kí. Mo kí yín tẹ̀sọ́tẹ̀sọ́, mo kí yín tológun tológun. Mo ní yóò yẹ yín, kò ní yẹ ẹ́ lẹ̀. Gbogbo yín lẹ jèrè tẹ́ fèrè jẹ̀kọ láṣẹ Èdùmàrè. Ẹ jẹ́ ká wá wọnú ètò, ká má dára wa lágara, ká má fàkókò ṣòfò.
lẹ́nu ọjọ́ mẹ́ta yìí kò fi bẹ́ẹ̀ sáàyè. Tẹ́ bá ń wo ètò mi gan ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ bí kí n jù ú síbẹ̀ kẹ́kàn rí ni. Ìgbà tó di àná ni mo dìídì lè sọ pé mo wọlé tí mo sùn. Mo sì pẹ́ kí n tó wọlé. Mo wá sùn. Ìgbà tí màá jí láàárọ̀ yìí tó ti pé ilẹ̀ ti mọ́ gan, ọjọ́ ti lọ. Ohun tí mo kọ́kọ́ rí, tí mo kọ́kọ́ gbọ́, mo ráwọn èèyàn wa tán ń ṣètò. Ibẹ̀ mo ti wá ń gbọ́ pé wọ́n ní àwọn kan lọ sí secretariat nìbàdàn. Wọ́n ní àwọn fẹ́ gba ìjọba, àwọn fẹ́ ṣe ìjọba Adele. Nínú ohun tí a gbọ́, tí mo tún ti padà lọ wádìí, tí mo ti béèrè, tí mo sì ti rí oríṣiríṣi fọ́nrán, tí mo tún rí oríṣiríṣi àwòrán, wọ́n ní kódà wọ́n kó aṣọ ológun wọ̀, ìyẹn tí olóyìnbó ń pè ní camouflage. They were wearing camouflage, military camouflage uniform. Ohun kan tí ò tí wáyé mi tí mi ò tí mọ̀ tí mo fẹ́ béèrè ni pé ṣé lára yúnífọ́ọ̀mù yìí ṣé wọ́n fi báàjì sí? Báàjì tí wọ́n fi séjìká yúnífọ́ọ̀mù yìí kí ni wọ́n kọ sí? Ṣé wọ́n sọ pé Sovereign Yorùbá land ni? Yorùbá nation náà kọ síbẹ̀ ni? Ṣé Modúpẹ́ Onítìrí nation náà kọ síbẹ̀ ni? Òmìnira nation náà kọ síbẹ̀ ni? Àbí Nàìjíríà, Federal Republic of Nigeria náà kọ síbẹ̀? Mo sì ń wádìí eléyìí. Ẹ̀yin tẹ́ bá mọ̀, ẹ̀yin tẹ́ bá ti ní irú ìròyìn yẹn lọ́wọ́, àbí tẹ́ bá ti mọ ohun tán kọ síbẹ̀, ẹ dákun. Ẹ jẹ́ kí n mọ̀, ẹ lè kọ níbi comment section. Tó bá dé àárín kan lórí ètò yìí, màá ṣí ojú òpó lẹ̀ torí màá ṣópó lẹ̀ o, màá ṣojú òpó lẹ̀ lénìí fún yín láti pè. Tí bá ṣojú òpó lẹ̀, àwọn information tẹ́yin náà bá ní tó dàbí pé mi ò tíì gbọ́, ẹ lè tọ́ wa sọ́nà, ẹ lè sọ fún wa. Information tó lẹ́rìí ni o, kì í ṣe àhesọ o, kì í ṣe àhesọ o, kì í ṣe ọ̀rọ̀ orí ahọ́n o pé lágbájá sọ fún mi. Eléyìí tó jẹ́ pé tán bá ní lọ mẹ́rin ohun tó sọ wá téèyàn ó rí mú jáde. Mo fẹ́ mọ̀, aṣọ àwọn ọmọ ogun tí wọ́n wọ̀ yẹn, because normally for you to be a complete military man, there are some things that need to be present on your uniform and on your person. You cannot just put on that's why at times, Ọlọ́run má mú wa, Ọlọ́run má mú wa, Ọlọ́run má mú wa lẹ́ẹ̀kan sí. That's why at times mo máa ń wò pé ṣéyàn kan ó dẹ̀ wọ fake uniform, yóò dẹ̀ dá mi dúró lọ́nà, yóò dẹ̀ rò pé ó máa jẹ lọ. Wàhálà ò dẹ̀ ní kọ́kọ́ ṣẹlẹ̀ tó bá jẹ́ pé fake ni. Torí there are some things I will look for on your uniform, on you as a person. And then even the way you carry yourself, the way you approach me can reveal to me if you are fake or original. It may not be in all situations. Now, àwọn èèyàn tí wọ́n mú yẹn, mo sì ń wádìí, mo fẹ́ mọ̀. Ara uniform tí wọ́n kó wọ̀ camouflage yẹn tán ní kán máa bọ́. Tẹ́ bá lọ wo bí thumbnail mi, ẹ rí i pé mo gbé àwòrán kan nínú ẹ̀ sí ara ẹ̀. Ṣé wọ́n lẹ páàchì báàjì tó sọ yìí pé ilẹ̀ olómìnira Yorùbá? Ṣé wọ́n lẹ̀ mọ́ lápá? Mo fẹ́ mọ̀. Because we need to know. Tán bá lẹ̀ mọ́, who sanction it? Ta ló sọ fún wọn wípé kí wọ́n rán uniform yẹn, kí wọ́n lẹ patch yẹn mọ́? We need to know. Yorùbá mi ò yé yín. Ṣé wọ́n lẹ orúkọ ara wọn mọ́ as officers? We need to know. Where did they train? Who trained them? And kí ni wọ́n mọ̀ nípa iṣẹ́ ológun? Ọ̀rọ̀ mi ò yé wa. Because not just anybody, every Dick and Harry can just come out and put on a camouflage or military uniform and portray themselves as one. There are certain things that needs to take place. You don't put the cart before the horse. Mo dẹ̀ ń pariwo kíní lemọ́lemọ́, mo ń pariwo ẹ̀ ní gbogbo ìgbà nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ yìí pé we are just a group of jesters, we are jokers, wípé eré là ń ṣe, àwàdà là ń ṣe. Meanwhile, ohun tá à ń sọ̀rọ̀ ẹ̀ tá à ń ṣe yìí, àwa kan ń ṣe à ń láàgùn ń bẹ̀. We are not jokers, we are not jesters. Àìṣe aláriwo, àìṣe oníwàhálà, àìṣe oníjàgídíjàgan, àìṣe ẹni tó fẹ́ dà lóru, àìṣe ẹni tó fẹ́ dá wàhálà lẹ́ńlẹ̀ Yorùbá. Ìdí ẹ̀ ni màá ṣe kọ́kọ́ bẹ̀rẹ̀ nípa gbígbé oríyìn fún bàbá wa Professor Ọlábánjí Akíntóyè wípé bàbá a kí yín, ẹ ṣé, ẹ kú fọmọnìyàn ṣe, ẹ kú bàbá ṣe, ẹ kú akíkanjú tẹ̀ ń ṣe.
ẹ kú bẹ́ẹ̀ ṣe ba ọmọ jẹ́, ẹ dẹ̀ kú bẹ́ẹ̀ ṣe ba ọmọ Yorùbá lójú jẹ́, ẹ kú bẹ́ẹ̀ ṣe kó wa wọgbó, ẹ kú bẹ́ẹ̀ ṣe rán wa níṣẹ́ dé tòrutòru. A kí yín o, Elédùmarè á lọ́ra ẹ̀mí yín, á dá yín sí fún wa. Àní lójú ẹ̀mí yín lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè, á gba òmìnira ilẹ̀ Yorùbá. Mo wá lọ sórí akíkanjú akin ọmọ, Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Mo kí olóyè, mo yìn wọ́n láwo, ẹ kú akíkanjú ọmọ ṣe, ẹ kú akin ṣe, nítorí pé ó lè má yé ọ̀pọ̀lọpọ̀, ṣùgbọ́n màá sọ kinní kan fún yín, màá rán yín létí nǹkan kan. Nígbà kan àwọn ọ̀rọ̀ kan ń jà rìnrìn ìsàlẹ̀ tó jẹ́ pé torí ẹ̀ ni àwọn kan ṣe bínú gan tán kẹ̀yìn sí olóyè. Wọ́n ní ìyá wèrè tí ń pera ẹ̀ ní mua, wọ́n ló lóun pe olóyè pé kó wá káwọn wá ṣe nǹkan kan, pé olóyè ò wá lọ, pé ṣùgbọ́n olóyè ò sọ fún páwọn ò ní wá, pé ó kàn tọ́nu ẹ̀ dáhùn. Ṣùgbọ́n kò yé ọ̀pọ̀lọpọ̀. Lọ́pọ̀lọpọ̀ ìgbà àwọn nǹkan míì á ṣẹlẹ̀, ọ̀rọ̀ àtẹnudẹ́nu lọ́pọ̀lọpọ̀ wa la máa gbọ́, síbẹ̀ àmọ́ conversation tó take place. We don't know the questions that were being asked. We don't know where the third party made a turnaround by saying this is not right. We don't know the reason why that person said, I'm not going to be a part of this. Now, for me personally, mi ò fẹ́ mọ irú ẹni tó jẹ́ nínú ìrìn àjò yìí, mi dẹ̀ fẹ́ mọ irú nǹkan tó gbé dání, mi fẹ́ mọ irú ọ̀rọ̀ tó ń sọ. There are certain things you will bring to me before me. You will call me and you will present it, and I will know who you are. And I may make a U-turn right there, roundabout turn. I say, no, I don't want to be associated with this person. Or I may call you to order and make suggestions to you pé ọ̀gbẹ́ni àbí arábìnrin àṣìṣe ló fẹ́ ṣe yìí, ó tó fẹ́ ṣe yìí ó ṣe dàárò báyìí. Ìdí tí màá fi ṣe bẹ́ẹ̀ ni pé tí n bá rí pé ìgbésẹ̀ tó fẹ́ gbé àbí àmọ̀ràn tó ń mú wá tó rò pé àmọ̀ràn olórí pípé ni, tí n bá rí pé ó máa dá wàhálà lẹ́ńlẹ̀ Yorùbá àbó máa kó bá ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá, which at the end of the day, torí kí la ṣe láǹṣe ohun tá à ń ṣe yìí, Allah fẹ́ gba àwọn èèyàn wa kúrò nínú ìyà, a fẹ́ gbà wọ́n kúrò nínú ìṣẹ́, Allah fẹ́ kí a jẹ wọ́n máa ní, a fẹ́ ká ní orílẹ̀-èdè olómìnira gẹ́gẹ́ bí ìrírí tí ọ̀pọ̀lọpọ̀ wa ti rí káàkiri ibi tí oníkálukú wa ti rìn dé, gẹ́gẹ́ bá a ṣe rí bí wọ́n ṣe ń ṣe àwọn ọ̀pọ̀lọpọ̀ ìlú tó ti dàgbà sókè. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ o ò lè sọ pé o fẹ́ gbàyàn kúrò nínú wàhálà kó wá jẹ́wọ́ ló máa lọ ṣekú pa ẹni yẹn, àbí wọ́n ló máa lọ kó ogun bá wọn àbí kó ogun ká wọn mọ́lé. Gbogbo kínní àrùn ojú ni kì í ṣàrùn mú. Àti róhun tíjọba Nàìjíríà tó ń ṣe fún àwọn ará Biafra, lórí ìgbésẹ̀ tí àwọn ará Biafra gbé àtọwọ́ tí wọ́n gbé títí dòní dọ̀la, èmi àti yín mọ̀ o. Láìpẹ́ láì jìnnà bí ọ̀sẹ̀ méjì sẹ́yìn, ó ní wọ́n tún ní kán lọ pa odidi ìlú kan, wípé tán bá lè pa wọ́n run kán pa wọ́n run, àbí bẹ́ẹ̀ kọ́ ni. Eléyìí àwa ń kẹ́kọ̀ọ́ nínú ẹ̀, ó kún ara ọ̀rọ̀ tá à ń sọ, ó kún ara àmọ̀ràn tá à ń mú wá. Ìdí nìyí tí mo ṣe ní mo lu olóyè Chief Dr. Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, pé mo lù wọ́n lọ́gọ̀ ẹnu pé wọ́n kú akọni ọmọ ṣe, wọ́n sì kú bí wọ́n ṣe ń fi ọgbọ́n rin ìrìn àjò ìtàn fọgbọ́n tọ́. Wọ́n lè máa ṣe èèyàn mi lé ní ó ṣe gbọ́ ṣàwò, kò sí nǹkan tó kí mi pa gbogbo yẹn. I've not seen him bring any trouble to the people in Yoruba land. I've not seen it. Àwọn kan lè máa parọ́, ó ṣe kinní kan ó fẹ́ dá. I don't care about that. Those are all fallacies. Those are lies. Those are lies that cannot be substantiated by anybody. And if you say they are truth, bring out your proof. Bring out the evidence. I will sit down with you. We'll look at it, analyze it, and discuss it together. If you are right, I'll come back and say, lágbájá yìí right o, ó mẹ́rìí tó kójú owó, tó kójú òṣùwọ̀n, ó mú jáde. Ṣé rí gbogbo nǹkan tó ń pè ní pé rumor, mo suspect, àhesọ ló máa ń pọ̀ nú ẹ̀. Pàápàá jùlọ tó bá ti dọ̀rọ̀ bíi pé ẹni tá à ń ṣe lára, àbẹ́ni tá a fẹ́ gbẹ́ kòtò fún pé kó jìn sínú ẹ̀. You don't believe such. You don't believe such. Nítorí pé mo ní mo gbé oríyìn fún olóyè Chief Dr. Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, in the sense that if he has believed in something like this and he has been a part of it,
ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá láti kó sí wàhálà. Ilẹ̀ Yorùbá ti dàrú, wàhálà ti máa ṣẹlẹ̀ ń bẹ̀. But because he refused torí ọjọ́ kan yẹn tó yarí tó kọ̀ tó ní èmi ò bá yín ṣe báyìí, mo gbé òṣùbà ẹ̀ mo gbé e fún lásàálẹ̀ yìí. Ó lè má ṣe mí mọ́ lẹ́yìn ẹ̀, bọ́ ìyẹn ẹnikẹ́ni ò lè gba òṣùbà ẹ̀ àtórí yẹn ẹ̀ lè gbà kúrò lọ́wọ́ ẹ̀. He owns it títí ẹ̀ ni. Ẹni tó bá máa bínú kó bínú. Òótọ́ ọ̀rọ̀ lèmi máa sọ fún yín. I don't kiss anybody's ass. I don't lick people's ass. I just say it as it is, whatever I see. I don't care what happens afterward. B'Elédùmarè bá ṣe fọ̀rọ̀ sí mi lọ́wọ́ àti lọ́kàn ni màá ṣe ṣàgbékalẹ̀. Ẹni tó bá máa bínú láṣálẹ̀, tó bá mọ̀ mí tó like mi gan, tó jẹ́ torí òótọ́ tí mò ń sọ láṣálẹ̀ ni wàá ṣe bínú. Bínú kó má bá mi sọ̀rọ̀ mọ́. Kò ní láìfí. Ìjọ́ tínú ẹ̀ bá rọ̀ padà wá, á tún jọ máa sọ̀rọ̀, kò sí wàhálà ńbẹ̀. But òótọ́ ọ̀rọ̀, òdodo ọ̀rọ̀ là ń sọ fúnra wa. Now, mo gbóríyìn yẹn, mo gbé fún olóyè. Ẹnikẹ́ni ò sì lè gbà lọ́wọ́ ẹ̀. Ọlọ́run gan mọ̀ pé bó ṣe rí nìyẹn. Nítorí pé ká ní pé òun náà go along pẹ̀lú gbogbo rándanràndan tó ń ṣe ni, mo bá yín bẹ́ẹ̀ tiẹ̀. Ohun tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Ìgbò yóò ti máa ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá tipẹ́tipẹ́. Wọ́n ti kó sójà síbẹ̀ tí wọ́n ti máa kógun ja àwọn èèyàn wa nílẹ̀ Yorùbá. Ìwọ tí ohun tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Ìgbò tí ò bá wá yí ẹ dáadáa, jẹ́ kí n sọ ara bí tí aburú tó ń ṣẹlẹ̀ ń bẹ̀ níbi tó le tó. Èmi ò gbèjà pé kò sáwọn kan tó ń ṣe àṣemáṣe o, tí wọ́n ń ṣe ohun tí ò dá ń bẹ̀ o. Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ pé excuse yẹn ó níjọba fi kó àwọn jagunjagun lọ síbẹ̀ pé kán dúró síbẹ̀ àtọlọ́pàá. Lábẹ́ pé ìjọba wa gba ọlọ́pàá àti jagunjagun láàyè láti lọ dúró síbẹ̀, aburú wa ń ṣe àwọn ọmọ àti àwọn bàbá ìyá tí wọ́n wà ní ilẹ̀ Ìgbò. Ìdí ni pé ọmọ míì nínú ọmọ tí wọ́n mú tí wọ́n lọ tì mọ́lé, pàápàá jùlọ àwọn tán jẹ́ obìnrin nínú wọn. Torí nígbà kan tí bá ti wo àwọn fọ́nrán yẹn báyìí, omi ẹkún á máa bọ́ lójú mi pé ṣé èèyàn dẹ̀ làwọn tán ń ṣe ọmọ ọlọ́mọ báyìí? Ṣé wọ́n gbàdúrà kan ṣe ọmọ tiwọn bẹ́ẹ̀? Lábẹ́ bó ṣe wù kó rí, ọmọ 15 years ọmọbìnrin tó ń tilé ẹ̀kọ́ bọ̀ kẹ́ ẹ mú lójú ọ̀nà. Torí pé ẹ ti rí i, ó ti lọ́yàn láyà. Lójú yín, ó ti tó ọmọ tó yẹ kẹ́ ẹ mọ bá sùn. Àwọn sójà yẹn àtàwọn ọlọ́pàá yẹn wọ́n á mú àwọn ọmọ ọlọ́mọ, wọ́n á lé wọn lọ́wọ́ mú lójú títì. Wọ́n á wá gbé wọn lọ báràkì wọn. Wọ́n á lọ máa ṣe àwọn ọmọ yẹn báṣubàṣu, wọ́n á máa ṣe wọ́n ṣekúṣe. Under the pretense, under the guise wípé àwọn lágbódegbà fáwọn tán láwọn ń béèrè Biafra, pé àwọn náà ń ṣòfófó fún wọn. Wọ́n á wá mú àwọn ọmọ yẹn, wọ́n á máa tì wọ́n mọ́lé. Tán bá ṣí wọn lẹ̀, wọ́n á ní kán máa fọbọ́, kán máa lọ róúnjẹ wá. Then tó bá ti dalẹ́, wọ́n á máa kì wọ́n mọ́lẹ̀, wọ́n á máa bá wọn sùn. Wọ́n ń ba ayé àwọn ọmọ yẹn jẹ́. Ìwọ tó bá mọ̀, lọ online. All those interviews are there. Àwọn èèyàn tó lọ bẹ̀ tán ráwọn ọmọ yẹn ń bẹ̀ ni wọ́n wá ṣòfófó ń ta pé ọmọ tẹ́lẹ̀ ń wá, mo rí lágọ̀ọ́ ọlọ́pàá bíi báyìí náà ṣe ń ṣe ọmọ yín. Ọmọ tó lọ léèwé tó ń bọ̀ jẹ́jẹ́ tí wọ́n pàdé ẹ̀ lọ́nà, wọ́n sì mú. Wọ́n ló wà lára àwọn informant tó lọ ń fún àwọn tí wọ́n ń pera wọn ní Biafra ní information. Excuse tán fi gbé nìyẹn. So tá a bá ń sọ̀rọ̀ pé àwa mọ ohun tá à ń sọ, tá a bá sọ pé ẹ má ṣerú nǹkan báyìí, ẹ má gbèrú ìgbésẹ̀ báyìí, ẹ má kó wàhálà wá sílẹ̀ Yorùbá. Ẹ má jẹ́ kí aya wa sọ pé òun fẹ́ tójú ọmọ ṣe kójú wa jìn sínú. Alá fẹ́ gba àwọn èèyàn wa kúrò nínú wàhálà, alá fẹ́ ṣe ilẹ̀ wa kó dáa ni. Ẹ má jẹ́ agbégbèsẹ̀ àbí ká rìnrìn àjò tó máa kógun wá sílẹ̀ Yorùbá. Àdúrà là ń retí tá à ń fẹ́ látẹnu àwọn èèyàn wa fún wa. Ẹ má jẹ́ ó di pé wọ́n mọ̀ ṣépè sọ oníkálukú pé àwọn tó dárú eléyìí lẹ̀, àwọn tó ṣe eléyìí báyìí ni kó rí fún wọn. Apariwo ẹ̀ alọ́gun títí. Ṣùgbọ́n ẹ̀yin kan, ẹni dèdèrè wo tí yín ẹ̀ gbọ́rọ̀. Ẹni dèdèrè wo tí yín ẹ̀ gbọ́rọ̀, ẹlẹ́ẹ̀fẹ́ gbọ́. Ẹni wàhálà yẹn gangan lẹ̀ ń wá. Ẹ̀ ń tẹ̀lé wèrè kan táyé ẹ̀ ti jóná títí ẹ̀ ti bàjẹ́. Mi ò mọ ibi tán ti rí, bóyá ti bá lọ wá kírìmù, mi ò mọ ibi tán ti bá rí kírìmù tán fi ń bóra. Wọ́n máa ṣe gbogbo ọwọ́ ẹ̀ dáadáa. Bóyá sì kún nǹkan sí ni. Ẹ rí i pé tẹ bá wọ aṣọ tó wọ̀ náà, láti wo aṣọ tó wọ̀ náà,
ẹ rí i pé ó fi gbogbo aṣọ bo gbogbo ọrùn, ó fi gbogbo ọwọ́ dọ́rùn ọwọ́ kẹ mọ́ bá ara rẹ̀ ń ta. Ó kun gbogbo ojú. Àwọn táyé wọn ti jóná, wọ́n ń wá ti tàwọn ọmọ ọlọ́mọ tán máa bàjẹ́. Ẹ dákun, gbogbo àwọn tán jáde tí wọ́n ránṣẹ́ tí wọ́n mú wọ̀nyí, kí wọ́n tó lọ a sọ fún wọn, a ní ẹ béèrè lọ́wọ́ tiwọn pé ọmọ títí yín ńkọ́, àbúrò yín ńkọ́, ẹ̀gbọ́n yín ńkọ́, ẹ pè wọ́n jáde jẹ́ kí gbogbo àjọ máa lọ. Bẹ́ẹ̀ bá ti lè pè wọ́n jáde pé kí gbogbo àjọ máa lọ àtẹ̀yìn gangan fúnra yín, àwa gan ò lè lọ́bì kankan. Ṣùgbọ́n ṣe mọ̀, ọ̀pọ̀lọpọ̀ ìyà ti jẹ wọ́n, orí wọn ti yí. Thinking faculty wọn ò ṣiṣẹ́ mọ́, tán bá ti flash owó kékeré wájú wọn báyìí. Tán sọ̀rọ̀ ọ̀rọ̀ pé orúkọ yín yóò wọ̀ níwé ìtàn, wọ́n lẹ́yìn lẹ ṣe kinní kan fúnlẹ̀ Yorùbá. Orí tiwọn náà bá ti yí, wọ́n á ká sọ̀wọ̀ sọ́rùn. Ẹni tí wọ́n kàn jàjà fi oògùn orí fífọ́ hàn tí ò tíì mọ wúlẹ̀wúlẹ̀ nǹkan, òun náà tó gbogbo àdó rọ́dọ̀rọ̀dọ̀ àwọn nǹkan rídìrídì rọ́ra, yóò lòun ti múra tán, ọmọ Yorùbá lòun, akíkanjú òun lágbára, òun fẹ́ lọ jagun. Irú wọn ò ní kí ni lágbájá fẹ́ ṣe táwa ò lè ṣe. Gbogbo wọn la ti rí, gbogbo àṣírí wọn la ti ń rí látijọ́ yìí. Gbogbo ń tẹ́ ẹ ní kí ni lágbájá fẹ́ ṣe tẹ́yìn ò lè ṣe, ó là ń rí yín bọ́n ṣe ń fi yín ṣe ẹ̀sìn tán fi yín ṣe yẹ̀yẹ́ yìí. Tí wọ́n mú yín kiri ilẹ̀ tí wọ́n ń nà yín, níjọ́ ní ara wọn tán tu obìnrin sí òwò, wọ́n kó gbogbo ọyàn wọ́n kó síta báyìí táwọn wò ń ta, àbí bẹ́ẹ̀ kọ́ ni. A kìlọ̀ kó tó débẹ̀. Ìgbà tó ṣẹlẹ̀, tá jáde tá fi fọ́nrán yẹn hàn tá à ń ṣèkìlọ̀, àwọn wèrè kan jáde wọ́n ní ẹ ti rí wọn, wọn fẹ́ràn ọmọ Yorùbá ìka ni wọn, kò yẹ kán sọ̀rọ̀ lórí ẹ̀, kò yẹ kán ṣó fídíò yẹn. Orí gbogbo yín burú, orí yín bàjẹ́, ẹ̀ lálámọ̀ràn gidi. Ṣégbà tá à ń kìlọ̀ fún yín pé kẹ́ mọ́ dánrandanrandan wò, ṣe tẹ́tí, ṣe gbọ́ ohun tá a sọ fún wa, ṣe gbọ́ ìkìlọ̀. Àbá sọ fún yín gbà yẹn pé tó bá délẹ̀, ẹ má sọ pé káwọn èèyàn má sọ̀rọ̀ nípa ẹ̀. Bá a ṣe tún sọ fún yín náà pé gbogbo ìgbésẹ̀ ilé ìtẹ́ lọ gbé láti wọ́nu yín pé kẹ́ má ṣe. A sọ fún yín, a ní kẹ́ má ṣe pé kì í ṣe ohun tó dáa. Ìwọ tó bá jẹ́ ojúlówó ọmọ Yorùbá tó ń gbọ́ mi, tó jókòó, that you are sitting on the fence and you are watching and you are saying pé okay, kí náà ń bára wọn jà sí, kò sẹ́ni tó ń bára wọn jà. Sórí mi lánàá àborí mi ń jẹta tí mo wá sọ̀rọ̀ ń pa wọn. Sórí mi lánàá àborí mi ń jẹta tí mo wá bú wọn. No, tí wọ́n bá ti kọjá àyè wọn tán bá fọwọ́ síbi tó wọ́n ń gbé. Torí mi nígbàgbọ́ wípé àgbájọwọ́ la fi ń sọ̀yà, àjèjọwọ́ kankan ò gbẹ́rù dórí, ẹyọ kan ṣoṣo báyìí kò gbẹ́rù dórí, àgbájọwọ́ la máa fi sọ̀yà. Èmi wá nígbàgbọ́ wípé bí energy wa ò bá ṣiṣẹ́ papọ̀, because sometimes our energy may not work together, even though we want to achieve the same result. But if our energy does not go together, a ní lè jọ ṣiṣẹ́ papọ̀, wàhálà máa wà. That means oníkálukú á lọ lọ́tọ̀ọ̀tọ̀. Go and use that your energy, I will use mine. At the end of the day, we meet at the destination. A ní láti jọ tara wa. But guess what? Kíní mi ni. Ó yàtọ̀ sí kíní wa ni. Now, if I have an organization, I establish my organization, I'm running it. It is okay. You said I don't have a structure, right? Mi ò ní structure. Pẹ̀lú àìní structure mi yẹn ló wá bá mi. Inú àìní structure mi yẹn nìwọ náà ti wá gbéra tó ti bẹ̀rẹ̀. Tó fi di ẹni tó ń sọ̀rọ̀. Tó fi di pé àwọn èèyàn ń mọ̀ ẹ́ pé ẹnìkan náà ń sọ̀rọ̀ lọ́dọ̀ àwọn bàbá Akíntóyè. Mi ò ní structure o. Bọ̀ o lọ bẹ̀rẹ̀ títí ẹ lọ́tọ̀ kó bẹ̀rẹ̀ báyìí. Kò ní èmi náà ti bẹ̀rẹ̀ o. Nǹkan tá a fẹ́ ṣe rèé o. Nǹkan táwọn ẹni náà ni wọ́n ń ṣe ń bẹ̀ yẹn. Irú ẹ̀ náà làwa náà ń ṣe o. Ṣùgbọ́n ọ̀nà tá a fẹ́ gbé tiwa gbà ó yàtọ̀ sí tiwọn díẹ̀. Ṣùgbọ́n a kì í ṣọ̀tá ara wa o. Ó lọ kó àwọn èèyàn tiẹ̀ jọ kó bẹ̀rẹ̀ tiẹ̀ right from the scratch, right? But ó wá sọ́dọ̀ ẹni tó ní kò ní structure, ó wá sá sábẹ́ umbrella wọn. Umbrella tó sá sí lábẹ́ yẹn kí ni wọ́n ń pè? Is it not a structure? Right? But ẹ rí i pé lọ́pọ̀lọpọ̀ ìgbà lórí ètò mo máa ń sọ fún wa, mo ní iron sharpened iron. I don't want dull people. Mi ò wá àwọn yẹsà gbogbo tẹ́ ẹ ti sọ bẹ́ẹ̀ náà lórí. No, I need people that will challenge me, keep me on my feet. When I'm going wrong, when I'm going astray, people that will challenge me, people that will call me back to order. When I say something and it is wrong, people that will not say yes, it's true. People that will tell me, Dr. Michael, you are wrong. This is the truth. People that will tell me, Dr. Michael, you are wrong. This is the truth. People that will tell me, Dr. Michael, you are wrong. This is the truth. People that will tell me, Dr. Michael, you are wrong. This is the truth. People that will tell me, Dr. Michael, you are wrong. This is the truth. People that will tell me, Dr. Michael, you are wrong. This is the truth. People that will tell me, Dr. Michael, you are wrong. This is the truth. People that will tell me, Dr. Michael, you are wrong. This is the truth. People that will tell me, Dr. Michael, you are wrong. This is the truth. People that will tell me, Dr. Michael, you are wrong. This is the truth. People that will tell me, Dr. Michael, you are wrong. This is the truth. People that will tell me, Dr. Michael, you are wrong. This is the truth. People that will tell me, Dr. Michael, you are wrong.
people that will correct me. It is from that correction and from that challenge that I will now wake up where I'm slacking up. Ibi tí mo ti ń slack up tí mi ò ṣe research mi tó fi jẹ́ yín lẹ wá ń correct mi tí mi bá fẹ́ kúrò ẹ̀ máa ṣẹlẹ̀ ní gbogbo ìgbà. Ìyẹn ló máa keep èmi náà on my toes to make sure I cross my T's and I dot my I's. That is why you don't look for dull people, àwọn tí ò ní brain, and gather them and say, òun sọ̀rọ̀, wọ́n listen sí ẹ. No, you will be a fool if you are doing that. Because at the end of the day, you are going to fail, and you will fail woefully. But gather people with brains. Speak and appeal to intellectual people that will listen to you. At the same time, they will challenge you. Then you will find out that you will be a better person and you will become your best at the end of the day. That is what I'm working towards. That is what I need. That is what I want. I don't want people that will say we salute you all the time. No, I want people that will challenge me. That is what they are lacking. That is what Onitiri lacks. Whenever she finds somebody that wants to do that, she will hate that person with a passion. That person needs to be banished and needs to be sent out from their midst because they are not ready for that. Onitiri just want to tell them, oh yeah, elo shebai, and they have to go and do it. Nobody should question it. And I don't know how that is going to work. At the same time, she has nothing good to offer. But ẹ jẹ́ kí n kọ́kọ́ fi. So lẹ́yìn nísìn pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run láìsí ìgbádùn owó ọlá iyì ògo Ọlọ́run ó máa wà fún gbogbo wa ní orílẹ̀-èdè Yorùbá tó jẹ́ ọmọ Yorùbá torí bí tá a dé Yorùbá. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ báyìí. Fún gbogbo àwọn ilé ìròyìn, àwọn tó ń gbóhùn sáfẹ́fẹ́ àtàwọn tí ó máa sọ̀rọ̀ nípa ohun tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lénìí, kí wọ́n padà sí láti ọdún méjì sẹ́yìn kí wọ́n lọ gbọ́ gbogbo ariwo tí àwa tá à ń ṣe Yorùbá Nation tá à ń pa. A ti sọ fún wọn láìmọye ìgbà pé gbogbo ẹni tó bá ní Onítìrí làwọn ń ṣiṣẹ́ fún àbí làwọn ń tẹ̀lé, wọn kì í ṣe ara Yorùbá Nation. They are on their own. They are a different entity. Any achievement tí wọ́n bá ní bí oríire tí wọ́n bá ṣe fún ilẹ̀ Yorùbá, let them attach it to their name. Let them go with all the glory. Nobody is contending that with them. Let them bask in whatever euphoria they create by themselves. Nobody is going to drag it with them. At the same time, whatever trouble they brew, whatever trouble they cause in Yoruba land or anywhere whatsoever, wheresoever, let it go with their name. Let them bear the brunt. Let them bear the burden. Let them, whatever the punishment is, let it go to them. Don't bring Yoruba Nation into it. It's two different entities. It's not the same. And stop calling them the same. We have said this several times without numbers. No, it's not the same. It's separate. And tó bá máa ṣe àbòsí ló máa nóhùn wò mọ́ pé àwọn tó ń pariwo Yorùbá Nation látijọ́ tá a ti bẹ̀rẹ̀ títí di òní bí mo ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, olórí kan la ní, which is Baba Akintoye. It never changed. It never changed. Kò dẹ̀ sí anybody tó lè mú anything jáde ní anywhere where Baba Akintoye was speaking about Adele. Nobody can bring anything out where Baba Akintoye said, ẹ lọ ṣe báyìí, ẹ lọ gbalé ìjọba. Neither can you bring anything out where any of us said such. Yes, some people are saying it, but they are not part of us. They belong to a different entity. And it is high time you need to start treating it like that. Torí pé tí ò bá ti jẹ́ pé ọ̀rọ̀ yìí ní ọ̀tẹ̀, àbòsí, àtún tí àwọn èèyàn kan ń sọ nínú onímọ̀ṣe ní, I'm going to challenge the Nigerian government tonight. If they are acting like they don't know what to do, they don't know what is going on, maybe for one reason or the other. Báwọn èèyàn ṣe ń sọ pé àwọn náà rán wọn ṣẹ́ wípé kán lọ máa cause trouble láti bà struggle yìí jẹ́. Maybe what people are saying is true.
Ibi láti máa mọ̀ bóyá irọ́ ni bóyá òótọ́ ni. Because these people have gone so far to where the government needs to do something to the person that came out and said, èmi ni mo rán wọn, a ti ṣe nǹkan báyìí, a fẹ́ lọ ṣe nǹkan báyìí. And the person is giving dates, locations, and everything corresponds with what just took place. So what else does the government need? Ó dàbí ọ̀rọ̀ very dark man ni pẹ̀lú Bobrisky. Very dark man challenged the government. He said, what are you guys looking at? Ẹ sọ pé ẹ ṣòfin ẹ fẹ́ nǹkan báyìí nílùú ìbọn èèyàn kan ń ṣe báyìí ó ń ṣe mọ̀nàmọ́ná ó fẹ́ máa ba ayé àwọn ọmọ jẹ́ bọ́ ẹ sọ̀rọ̀ wípé òun ò ní nǹkan kan against lifestyle ẹ tó bá ti ń ṣe nínú ilé ẹ nínú kọ́bọ̀dù ẹ nínú yàrá ẹ ṣùgbọ́n ẹ máa aláwọ̀ ẹ kó máa gbé kinní síta káwọn ọmọ kéékèèké máa rí tó bá jẹ́ lóòótọ́ lẹ ṣòfin. Ó sọ ọ́ débi pé tẹ bá mọ̀ pé lóòótọ́ lẹ ṣòfin àwọn fọ́nrán rẹ̀ ẹ wo ní tẹ́ni yìí ṣe ń bíbá ọkùnrin àtọkùnrin ó tó ń ṣe ó ti lòdì sófin tẹ́ sọ tẹ́ bá wá ń pretend pé ẹ rí ẹ jẹ́ kémi gbé síta kẹrí irú ẹ̀ ni mo fẹ́ ṣe fún ìjọba Nàìjíríà láṣálẹ́ yìí. If you are acting and you pretending like you don't know who is sending these people, we are going to tell you and we are going to show you the video tonight that whatever evidence you need, they are all here on the internet. If you can't find them, we are going to play them for you. Ẹ ti mọ̀ mí, ẹ mọ̀ pé mi ò ń sábà play video èèyàn. Ẹ mọ̀ pé mi ò ń sábà kódà tí n bá máa analyse nǹkan tí èèyàn máa ṣe, tó bá ṣe àbí tó bá sọ. Mo lè má gbé fídíò ẹ̀ wá kí n play ẹ̀. But this one, it is important, it is necessary that we play it and people see pé wọ́n doctor ẹ̀ o. This is not about somebody coming later and say, it was doctored. That was not the person. That was not what she said. No, it was never doctored. Actually, this was done in a familiar way. Ẹ máa yé jọ̀hún nígbà tí ológun máa ń gba ìjọba tó jẹ́ pé gbàrà tí àwọn tí wọ́n ní kó lọ gba ìjọba tó máa ti ń gba ìjọba báyìí. Àwọn kan ó máa wọnú iléeṣẹ́ rédíò àti inú olú iléeṣẹ́ ìjọba wọ́n á máa announce pé àwa báyìí báyìí àti gba ìjọba ibi báyìí báyìí. Kó ní kálukú ṣe kí ni? Òfin kó nílé gbélé kó ní kálukú dúró sínú ilé wọn báyìí. Nítorí pé ẹnikẹ́ni tó bá jáde ohunkóhun tó bá ṣẹlẹ̀ kan faramọ́ àbí bẹ́ẹ̀ kọ́ ni. Wọ́n ṣe irú ẹ̀ ní last year kọ́ nìyẹn nígbà tí wọ́n mú àwọn kan ní amúlùdùn right? Wọ́n try àti ṣe irú ẹ̀. Ẹ mọ̀yàn tó ń ṣe live broadcast lọ́wọ́ nígbà tí wọ́n mú àwọn tí wọ́n ń ṣe àṣemáṣe yẹn. The same style òun náà náà ṣe ní ìsìn. Wọ́n ṣe broadcast ìyá wọn ìyá wèrè tó ká àwọn ọmọ wèrè jọ ó bọ́ síta ó ń announce pé àwọn ti ní orílẹ̀-èdè nígbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ń ṣẹlẹ̀ lọ́wọ́. Ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ fọ́nrán yẹn. So lẹ́yìn nísìn pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run láìsí ẹ̀ ìgbádùn owó ọlá iyì ògo Ọlọ́run ó máa wà fún gbogbo wa ní orílẹ̀-èdè Yorùbá tó jẹ́ ọmọ Yorùbá torí bí tá a dé Yorùbá first ni so indigenous Yorùbá people tọ́lọ́run. Then tí ẹ bá lákìyèsí tẹ bá ń gbọ́ àwọn èdè kan tí ìyá wèrè yìí tó ń pè jáde lẹ́nu. Mo ti sọ kinní fún wa tipẹ́tipẹ́. Mo ní wọ́n gbọ́n wọ́n máa ń wo ètò wa. Wọ́n máa ń try àti pick brain àti pick àwọn words àti láti pick point tí wọ́n lè lò láti lọ máa fi sọ̀rọ̀. Pàápàá jùlọ ìyá wèrè tẹ̀ ń wò yìí wèrè tó ń pèrè ẹ̀ lónítìrí ìyàwó Abíọ́lá yìí. Ó like kó máa pick point. If you all notice ẹ padà lọ wo àwọn fọ́nrán tí mò ń ṣe lẹ́nujọ́ mẹ́ta yìí. Mo máa ń lo title card láàrin ẹ̀ tó bá yẹ pé fọ́nrán yẹn irú eléyìí tẹ̀ ń wò lọ yìí sìn ẹ́ rí i pé gbà tá a fẹ́ bẹ̀rẹ̀ ohun tẹ́ rí tí wọ́n kọ ọ̀rọ̀ sí yẹn òun là ń pè ní title card nínú video editing. Title card nìyẹn. So mo máa ń lo title card. Ẹ rí i pé most of ọ̀rọ̀ tí mo máa ń kọ síbẹ̀ máa ní Yorùbá first. Think Yorùbá first. Then act Yorùbá first. Whatever you do, think about Yorùbá land. Mo bẹ̀rẹ̀ sí lórú àwọn words yẹn. Ẹ rí i pé nínú ọ̀rọ̀ tó ń sọ lọ, kí lẹ gbọ́ tó sọ? Ó ní Yorùbá first. Yes, it's a common word. Anybody ló lè lò. But since when have you noticed she started using that word? Has she been using that word ever since?
but ẹ máa notice pé ó ti bẹ̀rẹ̀ sí lo ọ̀rọ̀ yẹn sìn. In fact àwọn fídíò editing tí mo ń ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀yin tẹ́ bá wò yìí tí mo ṣe lánàá gan nígbà kínní bàbá akéwògbà gold ẹ rí i pé lókè ẹ̀ ó sọ pé think Yorùbá first. àsàtàná tí mo ṣe fídíò yẹn ìyá yìí fídíò tó ṣe yìí wọn ò tí gbé jáde o mi ò tí ì rí o Yorùbá mi ò yé yín. eléyìí gan ìgbà tí mo edit ẹ̀ Yorùbá first ló yẹ kó wà ń bẹ̀ but torí pé ìyáwèrè ti fẹ́ ba ọ̀rọ̀ yẹn jẹ́ ó ti fẹ́ máa lò mí dẹ̀fẹ́ káwọn èèyàn rò pé mo ní anything ṣe pẹ̀lú ìyáwèrè yìí àbí mo mọ nǹkan kan pa ohun tó ń ṣe òun ni mo ṣe wá fi think Yorùbá first sí. ẹ padà lọ wo eléyìí tí mo ṣe ti bàbá akéwògbà gold lánàá ẹ rí i pé Yorùbá first nìkan lẹ máa rí ń bẹ̀ which tells you ìyáwèrè ń wo show ọ̀pọ̀lọpọ̀ yín ìyáwèrè ó ń wo show yín níbi tí wọ́n gbé pamọ́ sí nínú òkùnkùn ayérayé tó wálé ayé ẹ̀ wá gbé ó ń wo show yín ó dẹ̀ ń píkì ọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ tó bá wà important tó bá fi pòun lè lọ build nǹkan mọ́ tó máa lò ó máa píkì ẹ̀ ó dẹ̀ máa lò ó. tẹ́ bá wo ìkànnì kan wà tí mo gbé kalẹ̀ ńgbà kan gbà tí wọ́n ń yọ wá lẹ́nu tó ṣe pé tá bá ṣe show tá bá share ẹ̀ wọ́n á block ẹ̀ pé kó má lọ. ìgbà yẹn ni mo gbé ìkànnì tí à ń pè ní ọmọ Yorùbá ń sìn ìgbà yẹn ni mo gbé kalẹ̀ àbí bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ òmìnira wà nínú orúkọ tí mo sọ péjì yẹn torí ìyá burúkú yìí ni mo ṣe lọ yọ òmìnira kúrò ńbẹ̀ because I don't want people to see it as if mo ní anything láti ṣe pẹ̀lú ìyáwèrè mi ò ní nǹkan kan ṣe pẹ̀lú ìyá yìí mi ò mọ̀ rí from nowhere I've never spoken to her pé ìyá ẹjẹ́ àjọ ṣe báyìí I never had any plan with her pé báyìí ni but I can tell you ó ń wo show lára show tó dẹ̀ ń wò àbí tí wọ́n ń gbé lọ fún show mi wà ń bẹ̀ I can tell you that for a fact ó dẹ̀ ń wo show many other people ó lè jáde kó ní mi ò ráyè mi ò ń wo show ó lè ní onírọ́ ni this is a narcissistic person gbogbo rudiment gbogbo trait gbogbo characteristics a narcissistic person olópè sára ẹ̀ tẹ́ máa bá even ó ti wù ẹ́ ó ti ṣẹ̀ṣẹ̀ gbogbo ẹ̀ láti rí lára ẹ̀ kò sí kankan tó yàtọ̀ ẹ jẹ́ á tẹ̀síwájú. oore tọ́lọ̀ ń ṣe fún wa ká tiẹ̀ kọ́kọ́ kó wà láàrin wa ká kọ́kọ́ lò ó kí gbogbo nǹkan bẹ̀rẹ̀ sí lọ dáadáa so pẹ̀lú blueprint wa olú ìlú ilẹ̀ Yorùbá so Democratic Republic of the Yorùbá DRY sovereign bẹ̀rẹ̀ sí ní lò a ní control over territory gbogbo borders wa pátá control over it mo ti máa ń sọ fún àwọn ọmọ ológun wa tó wà nínú armed forces ìpè tẹ́ ẹ bá ti gbọ́ pé mua ó dé mua ni Modúpẹ́ Onítìrí Abíọ́lá. ṣé ẹ gbọ́ all the news media in Nigeria I hope you can hear it she said it clearly that she's the one doing this and this is her command pé tẹ́ ẹ bá ti gbọ́ pé òun ti dé ó forúkọ ẹ̀ síbẹ̀ kò sọ pé Yorùbá nation so why would anybody carry any news or say anything and not put Yorùbá nation's name in there why mo sì ń bọ̀ omi ò tí ì dé o torí àti bẹ̀rẹ̀ ètò preamble eléyìí mo kàn ń jẹ́ ká gbọ́ àwọn nǹkan tó fẹnu ara ẹ̀ sọ ni. tó ẹ bá ti gbọ́ pé ó ti dé sílẹ̀ Yorùbá ó dé Ìbàdàn gbogbo ọmọ Yorùbá tó wà ní gbogbo barracks tó wà ní ilẹ̀ Yorùbá igun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ Yorùbá a jáde kúrò nílẹ̀ Yorùbá o kò kí ń ṣe kú o ẹ take over gbogbo barracks yìí all the barracks all the stations all the borders tó ra láti wà in control of territorial integrity wa internationally wọ́n láti mọ ibo ni border wa a mọ̀ pé border wa sí ẹ̀gbẹ́ kan pẹ̀lú Benin Republic ni ẹ̀gbẹ́ kan pẹ̀lú ibi tí Nigeria máa ń pè ní Niger Delta area ẹ̀gbẹ́ kan pẹ̀lú Nigeria the other side pẹ̀lú omi agbami Gulf of Guinea so territory wa and láti control ẹ̀ so right now a ti bẹ̀rẹ̀ sí ní control territory wa gbogbo ọmọ Yorùbá tó wà ní all the barracks ẹ take over ìjọba Yorùbá ti bẹ̀rẹ̀ o ó ti bẹ̀rẹ̀ nìyẹn so tá a bá rí ẹnikẹ́ni tó wá sọ pé òun fẹ́ takò àbó òun fẹ́ ṣe ó máa commit terrorism double T ló máa commit. ṣé ẹ gbọ́ ohun tó sọ ṣé ẹ gbọ́ nǹkan tó sọ now to everybody in Nigeria or anywhere all over the world or all the news media
that will be spreading this news. The next statement she's going to make, if you don't understand what or who she's referring to, I'm telling you right now, authoritatively, she's referring to people like us. She's referring to those of us that are in Yoruba nation, that do not support what she's doing, that told her what you are doing is an act of crime. We don't believe in that, and we are not trying to do that. We don't want to go that route. Our Lord, the next statement over saw she's referring to all of us. So why will you now turn around and still be putting us in the same basket with this idiot? Why will anybody be doing that? Egbonko to so next. Terrorism and treason. Ẹnikẹ́ni láti èní lọ tó bá gbéra pé òun fẹ́ da nǹkan rú, òun fẹ́ ba nǹkan jẹ́, ó máa commit terrorism and treason. Àwọn kan ti ní ẹ̀sùn yẹn sílẹ̀ lọ́tọ̀, wọ́n ti ní tó ti wà. So ẹni tó bá lóun wá. Àwọn kan ti ní ẹ̀sùn yẹn sílẹ̀ tẹ́lẹ̀. Gbogbo yín lẹ mọ nǹkan tó ti ń sọ látẹ̀yìnwá pé tí àwọn bá gba òmìnira ilẹ̀ Yorùbá tán títí tí ẹ ní o, kì í ṣe tọ̀dọ̀ tiwa o, òun máa kó ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn dà sẹ́wọ̀n, àwọn tó bú òun, àwọn tó sọ̀rọ̀ against òun, àwọn tí ò tẹ̀lé òun in an act of foolishness and stupidity, wípé gbogbo wọn traitor ni wọ́n, òun máa kó wọn dà sẹ́wọ̀n. Kódà ó lérí débi pé àwọn ó pa àwọn kan. That was her words. That was exactly what she said. And I'm not mincing words. Neither am I shaking or stuttering while I'm saying this. I'm saying it boldly. I'm beating my chest with it. Ohun tó sọ ni, tí evidence ẹ wà. And everything she's saying or doing, she's saying it against those of us that are calling ourselves Yoruba Nation, that doesn't believe in whatever she's doing or whatever she's saying. So why tí anybody máa ní àwọn ṣe mistake? Ẹ máa wá mingle wa pẹ̀lú all these undesirable elements. Tẹ́ máa pè wá ní nǹkan kan náà tó jẹ́ pé when they commit crime, you now bring Yoruba Nation into it, even though you all know that has nothing to do with the real and the actual Yoruba Nation agitation. Why would anybody be doing that? Wá gbéra ń sìn lẹ́yìn tó yẹ pé officially a ti ń lo sovereignty wa, ẹni tó bá try ẹ̀ kò ní yẹ terrorism charges o, kò dẹ̀ ní yẹ treason charges. So láti èní lọ ọmọ Yorùbá a ti bẹ̀rẹ̀ orílẹ̀-èdè wa o, ó ti bẹ̀rẹ̀ nìyẹn o, ká fọpẹ́ fọlọ́run, ká yin Ọlọ́run o. Hello, thank you for joining us on. Now, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí wọ́n sọ lórí news yìí nígbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀. TVC News gbé, ẹ jẹ́ gbọ́ ohun tí wọ́n sọ. TVC News at 1. We are staying on development in Oyo State, where a group of hoodlums have reportedly attacked the state secretariat in Agodi, Ibadan. TVC News learned that the unknown attackers, all masked, attempted to gain entrance into the premises of the secretariat before being repelled by security personnel. Meanwhile, the entire area around the secretariat has been cordoned off by armed security personnel. What I think happened is that some miscreants, probably on cheap drugs, had seized the opportunity of a function being held at the House of Chiefs to come here as probably they're part of the people holding the function, only for them to turn out to be found that they are hoodlums in camouflage. And when they are challenged, they also challenge the security. Thank God, there is an overwhelming presence of security, the police, the commissioner of police. Everyone here came on time. You've seen that we joined the military operation post, and they are protected. They've overcome them. Why I say they are cheap drugs is that how do people come to the seat of government under the guise that they are Yoruba Nation members, and they've come to. Now, a point of correction to the special adviser to the Oyo State Governor tó ń sọ̀rọ̀ yìí. Ẹ dákun gbogbo ẹ̀yin tẹ́ bá láǹfààní ẹ pín fọ́nrán ẹ jẹ́ kó dé gbogbo ibi tẹ́ bá rò pé yẹ kó dé.
gbogbo bí tẹ́ bá rò pé ó yẹ kó dé, gbogbo ẹni tẹ́ bá rò pé ó yẹ kó gbọ́, because they need to know the difference between these people and the people that are agitating, the actual agitator, the real agitators for the real Yoruba nation. I'm not condemning any other person or any other group that is trying to do something, but I'm saying, oníkángun akiarapa ló kángun sọ́run. Kí oníkálukú own your act, own your trade. Come out, ẹ beat the chest yín, ẹ pe orúkọ yín, group titi yín. Stop using the name Yoruba Nation. And then for all these people in government, all these media houses, and anybody that will be speaking concerning this incident, it is high time we let them know they need to stop using that name Yoruba Nation. Òun ló lọ bí ọ̀rọ̀ tí mo sọ lẹ́ẹ̀kan, mo ní any well-meaning person, well-to-do person that is part of this struggle, and you call yourself a lawyer, and you know your onions, ẹ mọ nǹkan tẹ́ ń ṣe, ẹ dẹ̀ mọ òfin dáadáa. It is a shame that you guys cannot do anything, and people will be rubbishing this movement. And you are sitting there, and you are in this movement, and you want to tell us you don't know what to do. You don't know the steps to be taken to make corrections to all these things, to make sure that in future, all these people will know not to bring Yoruba Nation's name into this stuff. Otherwise, they be sued to court. Kí ló dé tó gbé orúkọ Yoruba Nation wọbẹ̀? Ṣáwọn ọmọ Yoruba Nation ló mú bẹ̀? Kí ni evidence ẹ, kí ni ẹ̀rí ẹ pé àwọn ọmọ Yoruba Nation ló mú bẹ̀? But for as long as you are sitting down, you are not doing the right thing, you are not making the right moves, this will continue. It will never stop. Yes, mo gbọ́, mo mọ̀ pé wọ́n ti ń sọ̀rọ̀ pé wọ́n á gbé ìgbésẹ̀ lórí ẹ̀. Mo gbọ́ nígbà tí sísá wa Yèyé Dára ń ṣètò lénìí pẹ̀lú vice president. Mo gbọ́ ohun tó sọ, mo gbọ́ tó ń sọ̀rọ̀ orí ọ̀rọ̀ logo, flag, symbol tán lò ni wọ́n ń sọ. And probably the name too, but mo fẹ́ bẹ̀ wọ́n, mo fẹ́ rọ̀ wọ́n. Mo fẹ́ bẹ̀ wọ́n, mo fẹ́ rọ̀ wọ́n. It is high time. Whatever needs to be done urgently. This is very urgent. Torí tọ́mọ ó bá dáràn, ẹ̀yin ọmọ Yorùbá gidi ni mò ń bá sọ̀rọ̀. Ẹ gbọ́ Yorùbá yìí dáadáa. Àwọn àgbà Yorùbá ló sọ, ó dẹ̀ nídìí tán fi sọ̀rọ̀ ọ̀rọ̀. Wọ́n ní torí tọ́mọ ó bá dáràn ló ṣe ń lórúkọ. Torí tí ọmọ ó bá dáràn ló ṣe ń lórúkọ. Ẹ jẹ́ kó ní kálukú jẹ́ orúkọ ẹ̀. If there's any group, anybody out there that believes pé àwọn wà entitled láti jẹ́ orúkọ yẹn, tán dẹ̀ mọ̀ pé àwọn kan ti ń jẹ́ káwọn tó dé. You see that you join the ones that already have the name, right? And you obey their rules. You follow whatever rules that are laid down. Or you go create your own and start your own and give it your own name. Whatever name you want to give it that name, so that tẹ́ bá ti ṣe nǹkan, tẹ́ bá ti achieve nǹkan tó dáa, wọ́n á mọ̀ pé yín lẹ ṣe. Gbogbo ara ya bá yín yọ̀ pé àwọn ọmọ mua ni wọ́n ṣe o, àwọn ni o. Then everybody will celebrate with you. Then gbà tẹ́ bá ti pa àrọ̀ gidigba náà, tẹ́ bá ti pa tán, tẹ́ gbé lọ báyà yín, wọ́n á tún lè forúkọ yín sí pé Onítìrí àtàwọn ọmọ ẹ̀ ni wọ́n dáràn jọba o. Àwọn ni wọ́n fẹ́ fa wàhálà wá sílẹ̀ Yorùbá o. Kì í ṣe pé people will not know the difference and they will be mingling it up. So it is high time gbogbo àwọn tán jẹ́ aláṣẹ lórí ìrìn àjò yìí. Eléyìí ń sọ̀rọ̀ a kàn máa fẹnu sọ, àbá máa forí ahọ́n sọ, a máa tún wá dákẹ́ pé ẹja tún wò díẹ̀ wọn ní ṣe bẹ́ẹ̀ mọ́. No. This calls for action, as in prompt action. Yes, it calls for prompt action. Nítorí pé tẹ́ bá dúró pé kẹ́ tún wò díẹ̀ sí, the next one coming after this one, nobody will like it. Ṣé wọn pé bá ṣe máa ń sọ bí eré náà ni, bí àwàdà. If no action is taken, the next one coming after this, nobody will like it. Kò sẹ́ni tó máa like ẹnu gbogbo wa. If these people are an agent of the government, let's expose them.
Let's cross our T's and dot our I's and make sure we're standing on a solid rock, not on sinking sand. We need to do that. In fact, when it comes to that, I don't even think money should be the problem. Because mo fẹ́ nígbàgbọ́ pé nínú àwọn tán nígbàgbọ́ nínú ìrìn àjò yìí, aláwọn lọ́yà tó dángájá tán dáńtọ́ tán mọ tán ṣe. That can say, ẹ má worry. If it comes to owó tán máa lọ fi fáìlì kéèsì àbí tán máa fi ṣe nǹkan kan, ẹ lè sọ pé yẹn máa ní ọmọ Yorùbá lára. Yẹn ò lè ní ọmọ Yorùbá lára. As long as there is transparency and as long as they are going to get results, I know that is not a problem. That's not a problem. The right thing needs to be done because we have been lingering on this issue for so long. Mo rántí dáadáa nígbà kan tá a bá ṣètò, àwọn èèyàn á pè wọlé wá ní ẹjọ́ ṣé kò sí nǹkan kan tí Yorùbá nation lè ṣe sí kinní ni, ṣé wọ́n lè sú àwọn people lọ sí court. People ask those questions dáadáa, mo rántí. Àwọn èèyàn máa ń béèrè wípé ṣé kò sí nǹkan tá a lè ṣe sí. Meanwhile, yes, a lè sú wọn sí court. We can make a declaration that, okay, this is Yoruba nation. These are the people in charge of Yoruba nation. These are our rules and regulations. Anybody outside these people or anybody doing anything that violates this, they are not part of us. We can do such. So this is not rocket science. And I'm humbly saying this. I'm not being arrogant about it. I'm not saying I know anything. I don't know anything. But truth be told, it is high time. This is no time for anybody to sit on the fence. Ara nǹkan tí èèyàn fi ń jẹ́ aṣíwájú, ara nǹkan tí èèyàn fi ń jẹ́ ẹni tó fi ń yangàn nìyẹn. Ẹ wojọ́ kìíní àná ńsìn, ìgbà tí àwọn ará Ìlọrin ṣe tán tó fẹ́ gbé ta lọ lọ́hùn, wọ́n fọ́n síta, wọ́n náà kó lọ́ọ̀yà bíi 30 kìíní kan jáde, gbogbo wọn ní ògo Ìlọrin làwọn, ọmọ Ìlọrin làwọn, lọ́ọ̀yà làwọn, àwọn fẹ́ bá ta lọ lọ́hùn ṣẹjọ́, àwọn ò gba owó. They came out, either we like it or not. Ohun tó fẹ́ kó ṣẹlẹ̀ lórí ọmọ yẹn ló ṣẹlẹ̀, ohun tó fẹ́ ṣe ni wọ́n ṣe, because wọ́n lo gbogbo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ àti ìrẹ́jẹ tí wọ́n mọ̀ nínú òfin. Wọ́n mọ ọgbọ́n bọ́n ṣe kidnap ọmọ yẹn tán gbé lọ sí Ìlọrin níbi tán ti dọ́gbọ́n ń lo àwọn òfin sharia lórí ẹ̀. Technically, tọ́pọ̀lọpọ̀ wa they understand pé nǹkan tó ń ṣe nìyẹn. Did they achieve their aims? Yes, they did. But were they successful? No, they were not. Because their intention was to comfort him, to say, but they were not successful on that. Why are they not successful? Títorí pé ọ̀pọ̀lọpọ̀ wa náà dá síta, a bẹ̀rẹ̀ sí pariwo, a bẹ̀rẹ̀ sí sọ òfin gidi, ohun tó tó àti ohun tó yẹ lábẹ́ òfin, àwọn náà rí pé there is no hiding place. Keremilẹ́pẹ́ ni, do you think it's a joke fún odidi commissioner of police in a whole state to retire and for them to lie to us pé ó ti tó time fún láti retire ni? Ó tó time fún láti retire. It's because we got them at a corner. Checkmate. They don't know what to do again than for that woman to leave the job and walk away. And they had to tell her, pé níbi tọ́rọ̀ dé dúró àṣírí ti tú. Ọ̀rọ̀ tó sọ jáde lẹ́nu ó ti show pé ó ní bias man towards ọmọ ìwọ́dẹ̀ ló jẹ́ kán lọ tì mọ́lé. So for this reason, ó ní láti resign. Àwọn náà mọ arrangement tán ṣe pẹ̀lú àwọn náà mọ iye tán fún. Àwọn náà mọ political appointment tí wọ́n promise ẹ̀ lọ́jọ́ iwájú, because don't be surprised if you see that woman coming back as a politician and holding a very prominent post. Ẹ má jẹ́ ó yà yín lẹ́nu. That's how they run things. We know. A lè dákẹ́, a lè má sọ síta. We know how things run. We just chose not to be part of it. If we want to be part of it, we would have been part of it a long time ago. I want not to benefit in it. But Ọlọ́run má jẹ́, it's against my conscience. It's against some of us. We cannot do such. That's what some people want. Kasha ti lówó ni, ṣebí kasha ti lówó ni, ṣebówó wà ńbẹ̀, ṣebí ipò wà ńbẹ̀, ṣebágbára wà ńbẹ̀. But for some of us, it's a no. It's a no. Ẹ̀rí ọkàn wa ò lè jẹ́ ká ṣerú ẹ̀. We are at that stage right now. So mo ń bẹ̀ wá, mo ń rọ̀ wá ni. I'm not being arrogant about this. I don't know how humbly I can say this again. But I'm saying it now, please. Whoever knows what to do, whoever you're a lawyer and you know, there's a way about it,
and you can do something, approach the right people, go through the right channel, and take steps. We need to defend ourselves. We need to defend what we believe in and not allow these people to rub it in the mud. Because Eri, tá bá gbà wọ́n láàyè tí wọ́n bá ba orúkọ yẹn Yorùbá nation tí wọ́n bá bàjẹ́, gbogbo wa la máa sá kúrò lábẹ́ umbrella yẹn, la máa sá kúrò nínú struggle yẹn, because nobody will want to be associated with it. Tá bá gbà wọ́n láàyè kí wọ́n lo ọgbọ́n tí wọ́n ń lò ìkíjọba Nàìjíríà declare ẹgbẹ́ tá ń pè ní Yorùbá nation yẹn ní ohun tí ò jẹ́, kò sí ẹni tó máa fẹ́ dó sábẹ́ umbrella yẹn pé kán sọ pára wọn lòun. And that is why we need to make bold moves right now. Take bold steps. Protect that name and don't allow these hoodlums, these idiots, to mess it up. Yes, àwọn fúnra wọn gan wọ́n lè má fúnra wọn máa fẹnu ara wọn dárúkọ wa. But as long as we don't go out there and do the right thing for the whole world to know pé these people are not part of us. Àwọn tó fẹ́ máa ra ọ̀ràn tí ò ń ṣe tiwa mọ́ wa lọ́rùn, wọ́n máa mú orúkọ wa wá síbẹ̀ until we do the right thing, whereby everybody will understand and know pé orúkọ yẹn kó mú lọ bí tí ò yẹ kó mú lọ, kó fi ẹ̀sùn tí ò kàn wọ́n kó rẹ́jọ́. Ìgbà yẹn lóníkálukú máa tọwọ́ ọmọ ẹ̀ bá sọ. Even this man speaking, the fact that he's a special advisor to the governor doesn't mean he needs to bring Yoruba Nation's name into something that does not involve them, that does not concern them. Ongan ti sọ ṣáwájú, only some groups of miscreants, hoodlums. But at the end of the day, he came back to put that name in there, Yoruba Nation. What concerns Yoruba Nation with that? What concerns Yoruba Nation with what they did? That is not us. That is not what we stand for. That is not what we're fighting for, because we know that we cannot go that route. Kì í ṣe tìtorí titiwa, kì í ṣe tìtorí ariwo táwa ń pa. Bá nígbàgbọ́ wípé a lè sọ pé à ń ṣe nǹkan fún ọmọ Yorùbá kílé ayé, ìgbé ayé kó lè dẹ̀ wọ́n lọ́rùn. Táwa fa ogun lọ sílẹ̀ Yorùbá, ọpọlọ tiwa pé ó yé wa débẹ̀. Àwọn tọ́pọlọ wọn ò pé, àwọn tí ò ní lóòrí, tó jẹ́ pé orúkọ, iyì, ọlá àti kán ní àwa la wà ń bẹ̀, àwa la wà ń bẹ̀ ni wọ́n ń wá kiri. Àbí àwọn tí wọ́n ránṣẹ́ gẹ́gẹ́ báwọn èèyàn kan ṣe nígbàgbọ́ bí wọ́n ṣe ń sọ pé ìjọba ló rán wọn, àwọn ni wọ́n ń ṣe láti ba orúkọ àwọn tó dúró lóòótọ́ tí wọ́n dúró tán láti ba orúkọ wọn àti láti ba nǹkan tí wọ́n gbé dání láti bàjẹ́. Either one of the two, because it's looking like that right now. So ẹni tó bá mọ alàgbà yìí, kán bá wa sọ fún wọn o. This has nothing to do with Yoruba Nation. This is not Yoruba Nation. Yoruba Nation kọ́ ló ṣe ohun tó ṣẹlẹ̀. Neither was it Yoruba Nation that did the one that happened last year. Yoruba Nation has nothing to do with all this incident. Take the rightful leadership of Yoruba land in the seat of government. Right to self-determination. Kì í ṣe pé nítorí wípé bóyá nítorí a jẹ́ ẹ̀yà kan, ó ti Ọlọ́run dá ẹ̀yà ti Yorùbá lọ́tọ̀, ẹ̀yà wa tún yàtọ̀ few ní lágbàáyé. Àkọ́kọ́, a ní right to indigenous people's right, torí indigenous people ni wá, a ní right sí yẹn, à ń lò yẹn, ọ̀tọ̀ nìyẹn o, oríṣiríṣi right la ní o. A ní right ethnic nationalism, tó yẹ pé àwọn automatic right, a ní right sovereign state. Now, fún idioti arábìnrin tó ń pè rẹ̀ ní Onítìrì to be coming out and sitting down and be telling some people this, and they are still following her and listening to this. Ṣóun ló máa sọ eléyìí fún wọn ni? These are stuff you can read online by yourself. These are stuff, when this agitation started, a lot of us already educated people about all these things, all your rights. Èmi tí mo jókòó níwájú yín tí mò ń sọ̀rọ̀ láṣálẹ́ yìí, I'm a human rights consultant, certified one for that matter. Mo mọ gbogbo òfin kan tó de human rights lẹ́sẹ̀ tó de lápá. And I know pé even with your human rights, there are certain things you need to be careful, and you need to tread softly
ara ariwo ara iṣẹ́ àtara ìgbésẹ̀ tí àwa ń gbé lẹ́yìn nìyẹn pé báwo ni káàkiri gbogbo àgbáyé tí human rights yìí tó máa di nǹkan tí nǹkan kan máa wà tó máa fìdí ẹ̀ múlẹ̀ pé anybody anywhere in the world ò ní lè máa fọwọ́ pa lójú. But it is so hard and it is so difficult because gbogbo àwọn tẹ́ ń pè ní world leaders, gbogbo àwọn olórí káàkiri àgbáyé, gbogbo wọn náà máa ń tọwọ́ ara wọn bọ́ sọ̀lọ̀ at one time or the other. Kò sí kankan nu wọn tí kò kí ń try àti violate òfin yìí nígbà tí ó bá máa favour wọn. Nígbà tán bá wá violate òfin yìí tán bá ti ṣe tán, ó ló máa ń jẹ́ kó difficult fún wọn at times láti call other countries and other people tó bá ṣe the same similar thing to order, because àwọn yẹn náà wà wọ́n pé ìgbà tó ṣe tiẹ̀ ṣá sọ̀rọ̀ ni ta ló sọ̀rọ̀. And these are the things that people are still, brainstorming pé how are we going to bring this to an end and make sure pé a fìdí fundamental human rights a fi lélẹ̀ dáadáa tí gbogbo orú àṣemáṣe àti ìrẹ́jẹ tí ò ní máa ṣẹlẹ̀ mọ́. Some people are working and having sleepless nights all over the world on this, that when it comes to fundamental human rights, how are we going to do it? Ta máa make sure pé ó wà well grounded, ó wà well established and protected, that all these world leaders will have to respect it. Ẹ tí ò bá respect ẹ̀, kófin wà tó máa gbé wọn tí ò ní sí nǹkan kan tó máa protect wọn. That is the only time when we can say pé okay, bó ṣe rí ni bó ṣe máa lọ ni. That is why I'm not going to sit down here and tell you pé àwọn US kan, àwọn Britain kan, àbáwọn Russia kan ló máa gba òmìnira ọmọ Yorùbá fún wọn. No, none of us is saying that. Gbogbo wa ti mọ̀ pé we are not waiting on these people. But what we are telling ourselves ni wípé we are waiting for the right time to do the right thing. That we are going to put a round peg in a round hole, a square peg in a square hole. But we are not going to put a round peg in a square hole like this idiot, because it's not going to fit. If you put a round peg in a square hole, it's just going to drop into it, which is what they are doing now. That is exactly what they are doing. Ohun tó ń ṣe nìyẹn. Ohun tí ò lè work, ohun tó máa dá wàhálà lẹ̀, tó máa mú ìpalára, tó máa mú wá, òun ni gbogbo ìgbésẹ̀ wọn. Torí kí náà dẹ̀ ṣe ń ṣe? Àwa ni, a fẹ́ kán mọ̀ wá, a fẹ́ kán máa gbórúkọ wa. Gbogbo step tó máa dá níjọ́ iwájú tí gbogbo ọmọ Yorùbá lè lò when it is necessary. Nígbà tó jẹ́ pé anybody gan ò ní lè condemn pé ẹ ṣe bẹ́ẹ̀, tó jẹ́ pé gbogbo èèyàn gan máa sọ pé wọ́n ti sún wọn kan giri wọn ní nǹkan míì tán lè ṣe mọ́. Ohun tó ń ṣe yẹn kò sí láburú bẹ́ẹ̀. Gbogbo ẹ̀ ni wọ́n ń bàjẹ́, gbogbo ẹ̀ ni wọ́n ń sáré lọ, tán ń ba gbogbo ẹ̀ jẹ́, tán ń dí ọ̀nà, tán ń ba gbogbo nǹkan jẹ́. Wọ́n dẹ̀ ń tan àwọn èèyàn kan náà dẹ̀ ń act bí idiot, wọ́n ń listen sí wọn, wọ́n ń follow irú àwọn èèyàn yẹ̀yẹ́, àwọn rándanrandan wọn wọ̀nyí. Ẹ take for instance, ohun tó ṣẹlẹ̀ lọ́dún tó kọjá nígbà tán lọ sí iléeṣẹ́ rédíò. A sọ àwọn èèyàn kan àwọn tí ò understand pé èèyàn kàwé kọ́ ló mean pé èèyàn gbọ́n. No, ìwé kọ́ ló máa fún ẹ ní ọgbọ́n. No, àìmọye èèyàn tí ò lọ sí school. That is why I so much respect them in America. Sometimes it's not about your qualification, what you studied in school, or the type of degree, your qualification. No, you might be working under somebody that didn't even go beyond high school, but he was on that job for some years and he gained certain experience and became an expert on everything. They will promote such a person. He can become a director or manager. And you, with all your qualification, they can ask you to still work under him. And they will prove to you, based on his qualification, MOD, ìwọ lọ sí school ni wọ́n kọ́ ẹ ní theory ló ń gbé bọ̀, ó fọwọ́ bá rí, ó rírí, ó ṣe rí. But this person has been standing here, ó ń ṣe lójoojúmọ́, ń fọwọ́ bá, ó rí, ó mọ, okay, kí ni ìdí tí wọ́n fi sọ pé kí n tó ṣe kinní, kí n kọ́kọ́ ṣe nǹkan báyìí? Bóyá ó ti test ẹ̀ wò, ó ti rí nǹkan tó máa ṣẹlẹ̀ tóun ò bá follow gbogbo instruction tán sọ yẹn. So ó ti mọ̀ ìdí tí ò fi ní ṣe bẹ́ẹ̀. But ìwọ
wọ́n kàn sọ fún ẹ in theory when you come ìwọ ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa bẹ̀rẹ̀ sí wá practicalize ni kò dàbí ẹni tó ti ní experience tó ti mọ̀ but tẹ́ni tó ní experience yẹn tí wọ́n bá dé pẹ̀lú ìmọ̀ ẹ̀kọ́ tí wọ́n gbé dé yẹn tó bá wá ń sọ fún ẹ tí wọ́n náà tó wá ń ṣe ìwọ tún máa better ju òun lọ later because ìwọ fi ìmọ̀ ẹ̀kọ́ tó lọ kọ́ nílé ẹ̀kọ́ o tún fi kún wípé ìwọ náà ti wá ń ṣe ń ṣe o ti mọ̀ bẹ́ẹ̀ nìyẹn bá ṣe láìkẹ́ sí bó bá ṣe tètè sọ gbogbo experience tó bá ní lórí ẹ̀ tó ń fi number of years tó fi ṣiṣẹ́ tó fi gather bóyá 10 or 15 years ló ń fi gather experience yẹn ó lè sọ gbogbo experience yẹn fún ẹ ó lè kọ́ ẹ tó máa mọ̀ láàrin ọdún kan then combined with your own knowledge you become a better person ó dẹ̀ máa yá ìwọ ju òun lọ nǹkan tó ń fi 15 years gather ó máa pass it on to you within a year America dẹ̀ máa ń recognize irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn wọ́n máa ń promote wọn wọ́n máa ń sọ wọ́n dọ̀gá níbi iṣẹ́ irú wọn tó wá kàwé tó dé yẹn wọ́n lè fi ẹ́ ṣe gbákejì ẹ̀ ìdí tán fi ẹ́ ṣe gbákejì ẹ̀ ni pé ibi tí ẹ bá ti ní the brain ìwé tí wọ́n kà yẹn you will come in handy to help him tóun bá ti ń lo experience years of being on the job ìwọ á máa support with your educational experience níbi tóun ti lack knowledge you support ibi tí wọ́n ti lack hands-on experience òun máa come in ẹ fọwọ́ wẹwọ́ and then you will continue to make that company or organization grow bọ́yẹn ṣe lamẹ́ríkà nìyẹn kì í ṣe pé dandan gbogbo èèyàn tó lọ school nìkan ló máa dọ̀gá ẹlòmíì ó ti pẹ́ tó ti ń ṣiṣẹ́ ńlẹ̀ṣẹ́ yẹn wọ́n dẹ̀ mọ̀ pé ó mọ̀ ti fún tẹ̀dọ̀bẹ̀ wọ́n máa sọ dọ̀gá ẹni tó dẹ̀ kàwé máa dé wọ́n á ní wọ́n lọ ṣe gbákejì àbí lọ ṣe gbákẹta because wọ́n ti rò ó they thought it through pé years of experience tó nìyẹn wà useful meanwhile tó bá ṣe dáadáa sí tó dẹ̀ láìkẹ́ á wá máa pass knowledge yẹn sí ẹ nǹkan tó ń fi ọdún mẹ́wàá àbí méjìlá gádà yẹn ó lè pass ẹ̀ sí ẹ within 6 months within a year it makes you a better person ìwọ náà wàá wá ṣe kí ni wàá máa train the others wàá máa pass knowledge yẹn down the line like that kò sí nǹkan tó ń jẹ́ pé you will just come wàá máa ṣe gìràgìrà èèyàn kan wá jókòó sórí internet á lọ máa google human rights á máa kà fún yín á kàn máa sọ̀rọ̀ balabala lẹ́nu ẹ wá máa ṣe gìràgìrà ẹ máa sátẹ̀lé ẹ lóun ló ń sòótọ́ fún yín ẹni tí ò mọwọ́ ọ̀tún ẹ̀ yàtọ̀ sọ́wọ́ òsì bọ̀ pẹ̀lú eléyìí tí wọ́n ṣe yìí ẹ má bínú inú tiẹ̀ ti ń bí mi ò play fídíò wọn yẹn lọ mọ́ ẹ̀yin tẹ́ bá fẹ́ gbọ́ ó wà lórí YouTube lórí page wọn you know I really don't like showing their stuff because kí ni gbogbo rubbish yẹn but I just want ààrẹ òpìtàn ẹjọ́ ẹ ti rí bẹ́ẹ̀ yẹn pé ìyá yẹn ó fúnra rẹ̀ confam pé òun lòun rán wọn ṣẹ́ ó sọ date ó sọ time ó sọ location ó dẹ̀ sọ nǹkan tó fẹ́ kí gbogbo àwọn ológun ṣe pé kán gba gbogbo bárẹ́kì ológun kódà ó go as far as ó mark territory which means ó ń sọ pé òun ti take over government. Nowhere in her speech did she mention Yoruba nation. Nowhere in her speech did she mention Baba Akintoye. Nowhere in her speech did she mention Oloye Sunday Adeyemo Igbohosa. Nowhere in her speech did she mention any of us that are the Yoruba nation agitators. The only place where she referred to us ni pé àwọn kan ti wà táwọn ti máàkì kalẹ̀ pé táwọn bá ṣe tán wọ́n máa ṣẹ̀wọ̀n fún ó pè ní double T, right? Ó pè ní double T àti ó sọ pé treachery àti treason àwọn máa prosecute àwa kan fún torí pé àtakò wọn sọ pé ohun tó ń ṣe ò dáa pé kán má kógun wọlé Yorùbá and we are not afraid of that. Wíṣì ta ló ń jájá mọ́sálásí ta ló ń jẹun tájá ń jùrù níbo ló ti wá wíṣì tí ò bá jẹ́ òjò tó kẹ́yẹlé pọ̀ má dìyẹ mo dẹ̀ nígbà pé gbogbo àwọn tó yẹ kó kọ́gbọ́n náà ti kọ́gbọ́n sí torí ọjọ́ iwájú. Not everybody that approach you and sweet talk you have something meaningful to offer. Some people study you, they gather information about you, they know what you need, they know what you want to hear,
at that particular time before they approach you. So exactly what you wanted to hear, exactly what they know you are waiting to hear, or what you've been lacking, or what you are looking for, then that's what they will present to you so that you will fall. You fall for their trick. That was exactly what happened. That was exactly what happened. So sometimes when some of us are speaking, we're not just speaking out of hatred or because we want to chastise somebody. We're just trying to tell all of us, pé tó bá jẹ́ lóòótọ́, a ní mission. Ohun tá a dẹ̀ ń sọ pé a fẹ́ ṣe, pa dólé lórí yẹn la dólé lórí. Ṣé rí gbogbo wa máa no máa mo mọ lágbájá jẹ́ ń sáré gbé gbẹ̀yìn wọlé, mo mọ̀yàn kan lókè, ẹja sáré ṣe báyìí. We need to stop it. Ẹ jẹ́ ká máa follow due process. Let there be a due process for anything and everything we want to do. Ẹ rí pé lórí pa dúró pé a fẹ́ follow due process. Ó ní ó jẹ́ ká kó sí páńpẹ́ gbogbo rándanrandan táwọn èèyàn fẹ́ máa ṣe. Ó rí pé olóyè fẹ́ dúró sí orí due process pé okay, nǹkan tẹ́ni wá lọ ṣe, kí ni repercussion? Wàhálà wo ló máa kó wá sílẹ̀ Yorùbá? Ó ní ó jẹ́ kí wàhálà ti dé sílẹ̀ Yorùbá. Because had it been olóyè is part of this, or he has started this with them and then now turn around and say I'm not doing anymore, ṣé mọ̀ pé we won't have a say. I mean pé tó bá jẹ́ pé wọ́n rán àwọn èèyàn báwọn èèyàn ṣe ń sọ lóòótọ́ náà ni wọ́n ti achieve aim wọn. Tó bá dẹ̀ jẹ́ pé kò sẹ́ni tó rán wọn, àwọn náà ni wọ́n ń ṣe rándanrandan tó ń ṣe. That means wọ́n ti achieve aim wọn. And today we won't be able to say anything because they will be coming out and be pointing pé ṣe báwa àti lágbájá lájọ bẹ̀rẹ̀. But because nobody has ever partaken in this with them right from the onset, the moment we notice, the moment we realize this is what they are trying to do, everybody left them alone and said, no, this is not what we are for. This is not what we are looking for. This is not what we are trying to do. It looks like we have a different mission from your own mission. Our own mission might be slow and steady wins the race. But we want our people intact. We don't want to lose anybody. Gbogbo ọmọ tí àkàrà bá kó wọnú epo wọn lòun ló ń kó padà sẹ́. We're not planning to lose anybody. We're not planning to bring war to Yoruba land. But it is obvious now where Onitiri and our hoodlums are miscreants. That's what they are trying to do. And it is high time. Actually, this is the right time for the Nigerian government now, with this video out there. Video yẹn wà ń tà ń bẹ̀ yẹn. Tí wọ́n bá gbé kúrò, tí wọ́n bá ní the copy, we can forward it to them. Ọ̀rọ̀ tá à ń sọ yìí, ẹ̀yin tẹ́ ń ṣe mo mọ̀ pé wà online. Ìjọ́ kìíní àná, nígbà tó ń sọ pé olóyè sọ̀rọ̀. Ìjọ́ kìíní àná, nígbà táwọn kan sọ pé olóyè sọ̀rọ̀. Ẹ mọ bẹ́ẹ̀ ṣe pín fọ́nrán yẹn tó dé ọ̀dọ̀ ọ̀gá sójà, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ẹ mọ bẹ́ẹ̀ ṣe pín fọ́nrán yẹn tó dé ọ̀dọ̀ ọ̀gá sójà. Tọ́gá sójà bọ́ síta tó ń sọ̀rọ̀ tó láwọn máa lọ yẹ fọ́nrán yẹn wò dáadáa. Pé wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé e dọ́dọ̀ àwọn ni. Pé táwọn bá wá wò ó tán, ohun tó bá yẹ káwọn ṣe ìgbésẹ̀ tó yẹ káwọn gbé, àwọn á gbé. Mo wá challenge ẹ̀yin yẹn. The same ọgbọ́n, the same technique tẹ́ ló ń gbà yẹn tẹ́ fẹ́ fi ṣàkóbá fólóyè. Ó yẹ lò ó nísìn. Ẹ gbé fọ́nrán yìí àbí kẹ́ lọ gbé tibi tí Onítìrí ti sọ ohun tó sọ. Ẹ fi ránṣẹ́ sí àwọn ọ̀gá sójà. Gbogbo ẹ̀yin tí ẹ mọ bẹ́ẹ̀ ṣe ṣe ń gbà yẹn. Gbogbo ẹ̀yin tí ẹ bá ní access tẹ́ mọ means bá ṣe lè ṣe. You need, it don't necessarily have to be my own video. If you know any other place you can get that video where Onítìrí was saying everything she said, ẹ lọ gbé, ẹ fi ránṣẹ́ sí àwọn ọ̀gá ológun àti gbogbo àwọn ọ̀gá agbófinró pé ó rèé o, ẹ gbà, ẹ wò, ẹgbẹ́ tó ń sọ̀rọ̀ ń bí. Ẹni yóò kì í ṣe ara àwọn Yorùbá nation o. Ó ti declare ara ẹ̀, ó dẹ̀ sọ orú èèyàn tó jẹ́, ó sọ mission, ó lórúkọ. Ẹ lọ yẹ̀ wò bẹ́ẹ̀ ṣe yẹ Tolóyè wò. Ṣé àwọn pípa tí wọ́n ṣe àyẹ̀wò títọ̀dọ̀ Tolóyè tán ṣe tán? Wọ́n padà jáde, wọ́n fèsì o, àbí wọ́n fèsì ni, because all these things are important. It's not about pé wọ́n kàn lọ wò ń wà dákẹ́. Ìgbà tí wọ́n náà wọ́n ṣe àyẹ̀wò Tolóyè tán,
wọ́n padà jáde fúnra wọn náà wọ́n fẹ́ invite olóyè pé kólóyè wá bá wọn káwọn jọ jókòó káwọn jọ jíròrò kan wá sọ báwọn ó ṣe jọ ṣiṣẹ́ pọ̀. Àwọn ọmọ Yorùbá la ní rárá olóyè ò bá wọn ṣiṣẹ́ pọ̀. Irọ́ olóyè ò bá wọn ṣiṣẹ́ pọ̀. Àgọ̀ débẹ̀ kó bá wọn ṣiṣẹ́ pọ̀ kán lè ráyè bí wọ́n ṣe mọ́ gbẹ́ lẹ́sẹ̀. Now kán wá bá wa lo the same pattern the same method lórí fídíò eléyìí kí wọ́n gbé fídíò onítìrí kí wọ́n lọ ṣe àyẹ̀wò lórí ẹ̀ dáadáa. Tán bá wá ṣe tán pẹ̀lú gbogbo ohun tó sọ lẹ́nu against that country called Nigeria, against Seyi Makinde in Ibadan, against all the military men that are still calling themselves Nigerian military. Tán bá ṣe tán kán wá bá wa sọ irú declaration wo ló necessary fún arábìnrin yẹn àtàwọn tán jọ ń ṣiṣẹ́ tí wọ́n ń ṣe. Kí wọ́n wá bọ́ síta. Èmi kọ́ ni mo máa sọ nǹkan tó necessary. Ohun tó bá necessary lábẹ́ òfin. Kí wọ́n wá bọ́ síta. Kí wọ́n wá bá wa sọ nípa wọn. Kí wọ́n wá bọ́ síta. Bọ́n ṣe sọ Titolóyè torí wọ́n gbé Titolóyè pamọ́. Àwùgbọ́ o. Ẹ̀yin Aláròyé tẹ́ láìkẹ́ máa gbé ìròyìn ní gbogbo ìgbà. Bẹ́ẹ̀ ṣe gbé Titolóyè pé àwọn ológun wọ́n ti rí fọ́nrán bí Tolóyè ti ń sọ̀rọ̀ wọ́n láwọn fẹ́ lọ ṣe àyẹ̀wò tẹ́ gbé síta tí gbogbo ayé rí. Tó ṣe tó bẹ́ẹ̀ ìgbà tán ṣe tán náà ẹ tún gbé pé wọ́n ní kólóyè wá ṣiṣẹ́ pẹ̀lú àwọn. You need to carry this one too. Ẹ gbé eléyìí náà. Tó bá jẹ́ pé kò lọ́wọ́ ìjọba nú tí kìí ṣe ìjọba ló ń lo àwọn èèyàn wọ̀nyí láti dọ́gbọ́n sọ agitation Yorùbá nation lórúkọ tí ò jẹ́. It is very important. It is imminent. They need to do the same thing. Follow the same procedure. Tẹ́ ló ń gbà yẹn láti sọ pé ẹ fẹ́ lọ analyse ibi Tolóyè ti ń sọ̀rọ̀. Ẹ fẹ́ lọ wò bóyá ó ṣe nǹkan tó rúfin. Kẹ́ tó make a decision. Ẹ dẹ̀ padà wá ẹ wá sọ fún wa. Ti analyse ẹ̀ tán. Ṣùgbọ́n ẹ rí pé òótọ́ lọ̀rọ̀ tí wọ́n ń sọ ń bẹ̀. Fẹ́ invite wọn kán wá darapọ̀ mọ́ yín kẹjọ ṣiṣẹ́ bẹ́ẹ̀ ṣe lé gbogbo àwọn agbésùmọ̀mí tó wà nùgbó jáde. Ṣùgbọ́n ọmọ Yorùbá sọ pé thank you no but no a lè gbà àbí bẹ́ẹ̀ kọ́ ni. Now we are challenging the military, the Nigerian military, and what's it called? Anybody that has to do with this situation, we are challenging you all. Do the same thing, follow the same procedure, the same steps you took then to check out the video made by Chief Dr. Sunday Adeyemo Igboho, before you finally came back with a conclusion that he didn't say anything wrong, but rather you people will love to work with him and you want to invite him. Before we Yoruba sons and daughters now say, Oloye, no, you are not going anywhere. You are not going to do that. So we are requesting and we are asking now that you take the same steps, use the same procedure to analyze Onitiri's video, to look into it critically and come back and let everybody, let the whole world know where you stand. What is your verdict on everything she said and everything she did? Because if you don't do that, and let everybody know now, we don't want to wake up tomorrow and then we start seeing military men everywhere in Yoruba land. And you now turn Yoruba land to Biafra land and say because they did something in Ibadan. We don't want to hear that. You know the people that are involved. You know the people that are doing this. And it is high time you come out, you call them that by their names. And you make a declaration, whatever your declaration is going to be on them. It is high time you do that. We are not ready and we don't want to wake up one day and to hear that all our lands have been surrounded by military men because of what some people did. It is not the Yoruba people that did this. It is not the Yoruba nation agitators that did this. We all know who did this. The person mentioned her name and she said she's in Ibadan, even though we know, most of us know Ibadan. Ole onírọ́ ni wọ́n. She's not anywhere near Ibadan. Ọmọ ọlọ́mọ là ń ránṣẹ́ dé tòrutòru.
And for those fools sitting out there, pé màmá àwọn ti sọ̀rọ̀ bó ṣe rí nìyẹn. Have you asked yourself, after everything she said in that video, pé kò sẹ́ni tó lè fọwọ́ kàn yín, wọn ò lè ṣe nǹkan kan fún yín, àwọn ti gbàgbé, àwọn ti gbàwo. So what are they doing now? Àwọn tí wọ́n mú láàárọ̀ yìí tí wọ́n arrest, tí wọ́n kó lọ. Kí ló dé tẹ̀ tí máa gbọ́ lórí ìròyìn pé wọ́n ti fi wọ́n lẹ̀, wọ́n ti padà sílé torí pé ìjọba Nàìjíríà ò láṣẹ lórí wọn láti fọwọ́ kàn wọ́n. How daft and how stupid can you be? Ọ̀pọ̀lọpọ̀ yín dẹ̀ lẹ kàwé. Ara àwọn kan tó ń kọ engineer síwájú orúkọ wọn nínú yín. Ara àwọn tí wọ́n ń kọ doctor síwájú orúkọ wọn nínú yín. A gbọ́ pé àwọn kan gan ní professor làwọn láàrin yín. Ìwé tẹ́ kà, kí ni ẹ̀kọ́ tó wà ńbẹ̀, kí ni ọgbọ́n tó wà ńbẹ̀ tẹ́ ń múlò? Tẹ́ ẹ̀ bá wá kàwé, mo fẹ́ bi yín, ṣé ẹ̀ ka ọgbọ́n orí yín ni? Ṣé ẹ̀ ka ọgbọ́n orí yín ni? Are we in a military era? Ṣé ń gbàjọba ológun ni? Torí kò tí ì yé mi ní nǹkan tẹ́ ń try àti ṣe gangan. Then èèyàn lọ ó bọ̀, ó sọ fún yín ó ní kò sáàjọ àgbáyé kankan tó máa wá ràn yín lọ́wọ́ pé nǹkan tẹ́ máa ṣe náà ni ẹ ti ń ṣe yìí. Agreed. But the same person yẹn tún turn around like few seconds after tó sọ statement yẹn, ó tún ní gbogbo àjọ àgbáyé ló ń wo gbogbo ohun tó ń ṣẹlẹ̀. Sórí yín dàrú, sórí yín ò pé ni. Ṣé ẹ rí pé ó ń tàn yín ni, pé ó ń kó yín sínú wàhálà, ó fẹ́ kó bá yín ni? Àwọn tí wọ́n kó bá ní dunta, àwọn tí wọ́n kó bá ní àná, gbogbo wọn sì wà ń bẹ̀, òǹkálukú wọn wọ́n ń rún nǹkan tó bá wọn. Èyí tẹ́mi ẹ̀ ti sọnù, àwọn mọ̀lẹ́bí wọn wọ́n máa ní nǹkan kan tó fẹ́ ṣe sí. Àwọn míì ni wọ́n tún ti kó sí wàhálà yìí. Síbẹ̀síbẹ̀ wọ́n sì tún ń tan ẹ̀yìn nǹkan pé kẹ́ tún bọ́ síta. Ẹ mọ̀ pé mi ò kì í yé sọ gbogbo gbà ń tèmi. Ìwọ tó bá lọ́mọ, tó lẹ́gbọ̀n, tó lábúrò, tó lọ́rẹ̀ẹ́, tó bá mingu pẹ̀lú àwọn èèyàn wọ̀nyí, ó jẹ́ tètè máa pè wọ́n, kó máa fà wọ́n létí, kó máa sọ fún wọn pé kí wọ́n ṣọ́ra wọn ṣe. Kọ́ má jẹ́ kán rán wọn lájò àrèmábọ̀. Kọ́ má jẹ́ rán wọn níṣẹ́ dé tòrutòru. Nítorí pé abánidá ò kì í báni débẹ̀ o. Ìbùkún sì ni fún ọmọ ọ̀dọ̀ náà tó fọgbọ́n ṣe. Mo ti ṣí ojú òpó lẹ̀, gbogbo ẹni tó bá fẹ́ pè wọlé, ẹ lè pè wọlé láti bá wa dá sétò. Nítorí pé ó ṣe pàtàkì. It is very important. I want people to call in and contribute to what we are doing tonight. Kó má jẹ́ pé mi nìkan ni mo kàn sọ̀rọ̀. Mo fẹ́ jẹ́ kẹ́ ẹ fi ẹ̀hónú tiyín náà hàn, kẹ́ ẹ sọ̀rọ̀ bó bá ṣe rí lọ́dọ̀ tiyín. Wo ìwọ tó bá rò pé ohun tán ṣe dáa, tó fẹ́ sọ pé ohun tán ṣe dáa, ìwọ náà lè pè wọlé o. Kò jẹ́ kí n béèrè àwọn ìbéèrè kan lọ́wọ́ ẹ̀. Kò jẹ́ ká jọ sọ. The only thing tó bá pè wọlé, gbìyànjú láti má ṣe àṣìṣe pé o fẹ́ ṣépè fáwọn èèyàn tí ò gbàgbọ́ nínú rándanràndan tí wọ́n ń ṣe. Ìyẹn nìkan ló lè fàjà. So ilé òun ṣe pé lọ́dọ̀ tí wá ń bí, àwa ò sọ̀rọ̀ pé kéèyàn má challenge wa o. A dẹ̀ sọ̀rọ̀ pé kéèyàn má wàá béèrè question. Call in, ask your questions, challenge me, because at the end of the day, I will also ask you a question and challenge you. A ti ní ìpè kan. Ẹ kú àṣálẹ́ o. Ṣé kí n gbé yín sórí afẹ́fẹ́? Ẹ kálẹ́. Yóò dára fún yín sá. Àmín, àmín àṣẹ Èdùmàrè, àmín àṣẹ Èdùmàrè. Ẹ kú ètò, ẹ kú gbogbo, ẹ kú fọmọnìyàn ṣe. Ẹ ṣeun bàbá mi. Ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ bí ẹ̀yin náà ṣe sọ kò rújú rárá. Mo ṣe ń gbọ́ yín, mo ti wà lórí platform kan náà lẹ́yìn tí mo ti jà níbẹ̀ láìpẹ́ yìí. Okay. Nítorí pé àwọn kan wà, wọ́n ní ẹni tí ó bá máa ta orin èèyàn jẹ́ kò kí ń ti bẹ̀rẹ̀ gbé. Mo ti rí ní orí program kan tí mò ń gbọ́ nísìn, David Amity, tí mo dẹ̀ ti correct àwọn kọ́là kọ̀ọ̀kan wípé nísìn wọ́n sọ pé division wà láàrin wọn, àwọn ọmọ division làwọn tó wà láàrin wọn, wípé olóyè Ìgbòho làwọn mọ̀ ní Yorùbá nation. Ìgbà tó wá sókúyà bẹ́ẹ̀ náà lòun kó tọ́ọ̀gì wa, bẹ́ẹ̀ náà lòun threatening. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé máa tó ń ṣètò òun náà ń correct kọ́là ẹ̀. But orí orú àwọn wọ̀nyẹn kò sẹ́ni tó mọ orú èèyàn bẹ́ẹ̀ tó ń pè, torí pé ó ti wà obvious pé
Onítìrí is an agent. Right. Wọ́n rán Onítìrí wá kò dẹ̀ ní mission tó pé méjì. Mission ẹyọ kan ni. Mission is not to get an independent sovereign Yoruba nation. Okay. Mission Onítìrí is to stop that movement by all means. And all she could do náà ni pé kó pretend pé bí pé òun advocate for the realization of that, kó wá lo àwọn activities tó máa against the law, both local and international law, so that when that movement is proscribed, the government will claim to be justified. So that is exactly what Onítìrí is doing. And like I told Yoruba World Media lẹ́ẹ̀kan, àwọn tó ń tẹ̀lé Onítìrí ìpele méjì náà wà. Ìpele àkọ́kọ́ ni àwọn tí wọ́n jọ jẹ́ agent, tí wọ́n jọ gba contract. Ìpele kejì òun ni àwọn aláìmọ̀ kan tí etí wọn dẹ̀ ti dàbí etí ewúrẹ́ tí wọn kì í gbọ́, tí ọ̀rọ̀ wọn dàbí ajá tó fẹ́ sọnù tí ò kì í gbọ́ fèrè ọlọ́dẹ. Àwọn wọ̀nyẹn tó jẹ́ pé owó ni wọ́n ń tẹ̀lé, anything after money is money. Tó bá àti fún wọn ní owó, wọ́n lè yield ara wọn to any kind of activity láì ronú lẹ́ẹ̀mejì wípé what's going to be the consequence. Ìyẹn ni categories àwọn tí wọ́n tẹ̀lé wọn tí wọ́n lọ síbẹ̀ yẹn tí wọ́n lọ take over secretariat. Now the narrative that is coming out, I will appreciate Ààrẹ Òpìtàn láti kàn pé kí wọ́n ṣe àtúnṣe nípa narrative tí wọ́n create. What I mean by the narrative is the use of the name Yoruba Nation, because based on this broadcast tí Onítìrí ti ṣe ní àná on the 12th ló ṣe broadcast yẹn, kò sọ wípé Yoruba Nation movement ni àwọn, ó introduce the group wọn as Òmìnira Yorùbá 2022. Clear Yoruba Nation láti November 2022. Ó dẹ̀ sọ pé òun as Modúpẹ́ Ọlá Onítìrí, torí pé Yorùbá sọ pé ọ̀tọ́mọ ó bá dáràn òun ló ṣe ń lórúkọ. Ó ní òun Modúpẹ́ Ọlá Onítìrí òun declare ní àná on the 12th wípé ìjọba Yorùbá ó ti bẹ̀rẹ̀. So therefore òun ti announce lánàá yẹn láti give order pé àwọn adelé àwọn lè bẹ̀rẹ̀ iṣẹ́ láti ní now that she has spoken as the leader of that movement. Tí wọ́n bá dẹ̀ wo orúkọ tó pé kíní wọn àti orúkọ táwọn máa jẹ́, kò sọ pé Yorùbá Nation, kò sọ pé Odùduwà Republic, ó sọ pé àwọn máa jẹ́ Democratic Republic of the Yorubas, of the Yoruba. Nǹkan tó sọ nìyẹn, nǹkan tó dẹ̀ wà lẹ́yìn lára flag tó wà lẹ́yìn ẹ̀ nìyẹn. So anybody that is going to make narrative should be careful, and we should be ready to defend that movement. Come on, rubbish, because some people, they just want to call a goat a dog so that it could be hung. So now I'm happy pé àwọn YSDM pé wọ́n make a press release, one that won every press and media houses in the name tí wọ́n máa lò. Tán bá fẹ́ ṣe kán ṣiṣẹ́ wọn dáadáa. If they call themselves journalists, they should do their investigation and appropriate this blame to àwọn tí blame yẹn wà fún. So anybody tó bá publish news tó bá sọ pé Yorùbá Nation ni, they should be ready pé wọ́n lè gbé wọn lọ sí court o. And I think that is the idea that I so much welcome and everybody should learn from. That is why tí ìgbà táwọn èèyàn ń lo òkè ní tí wọ́n sọ̀rọ̀ lórí platform tí mò ń sọ nísìnyí, mo correct wọn, and I told the man wípé ẹni tó ń sọ̀rọ̀ yìí ó sọ pé ìgbà tí bàbá Tinubu ti wọlé wípé ṣe bí wọ́n sọ pé kán suspend yìí. And I told them, you can't suspend a movement. You can't.
You can't suspend the fact that Tinubu as the president of Nigeria. The movement was not advocating for Yoruba to become president of Nigeria. Right. We are advocating for an independent, sovereign Yoruba nation. And so therefore, come on, mix immediately. And anybody to suspend, only suspend the RA from being part of the movement. We are not agitators. We are campaigners. And we have our goal and are the stop from pursuing that goal in a legal and decent manner that will go in line with the rule of law and international best practice. So, seeing the violence, Professor Adele, I've said it several times, and my yetun sorrow, nígbà tó fẹ́ create a narrative yẹn, nígbà tí Sunday kò wá sókú ya ẹ̀, ó ló bẹ̀rẹ̀ sí ní threatening. Only in fact, also Yoruba nation not going back. And I asked, what is wrong about that? Because kind of video bí tó ti sọ̀rọ̀, ó ní ó sọ wípé a lè gba ẹ̀tọ́ wa lọ́wọ́ ìjọba láì jà. Ó ní a lè gba ẹ̀tọ́ wa lọ́wọ́ ìjọba láì yìnbọn. And I refer them to go and watch those videos because a lot of people, they are very ignorant and they only want to hold on to a narrative tí àwọn bá fẹ́ present to the world. And that is where we need to work. And Ààrẹ needs to call his attention directly to this so that wọ́n máa lè ṣe àtúnṣe tó necessary. God bless you, sir. Ẹ ṣé bàbá mi, adúpẹ́ o, àmọ́ lóore. Thank you so much. Ẹ ṣé fún ọgbọ́n tẹ́ ti kọ́ wa yẹn. Elédùmarè á ṣe àlékún ọgbọ́n yín láṣẹ Èdùmàrè. Ojú òpó sílẹ̀ fún gbogbo ẹni tó bá tún fẹ́ pè wọlé, ẹ lè pè wọlé o. Torí ẹ̀ la ṣe sí ojú òpó lẹ̀. Fún àwa tí a bá ń wá nọ́mbà to call in, mo fi nọ́mbà sójú ìran wa lẹ́ẹ̀kan ká lè rí. Oníkálukú wa ẹ jẹ́ ká feel free láti pè wọlé ká sọ bó bá ṣe rí lọ́kàn wa. Ṣe rí lọ́pọ̀lọpọ̀ ìgbà ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa ń rò pé kí ni mo fẹ́ sọ, ta ló ń gbọ́rọ̀ mi? But I promise you, ọ̀pọ̀lọpọ̀ ìgbà ọ̀rọ̀ tí ẹ̀ ń sọ wọ́n ń gbọ́. Èmi mọ̀, èmi gan máa ń rò tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé ọ̀rọ̀ mélòó làwa ń sọ ń bì báyìí. But I can tell you right now, kódà onítìrí gan bí tó bá dé, ó ń gbọ́ show àwọn èèyàn lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Gbogbo eléyìí tó máa ń jáde tó máa ń parọ́ yẹn, òun busy, òun ò ráàyè, irọ́ ni gbogbo ẹ̀. Tẹ́ bá ti fẹ́ gbá mú, ẹ lọ máa watch ìgbà tó bá jáde tó bá fẹ́ sọ̀rọ̀. Ẹ máa gbọ́ àwọn gbólóhùn kọ̀ọ̀kan tó bá ń rain táwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ mú jáde tó bá ń lò nu struggle, ó máa fi kún ọ̀rọ̀ ẹ̀ tó bá ń sọ̀rọ̀. Ibẹ̀ lẹ́ ti gbá mú. Ìpè kan. Ẹ kú alẹ́ o. Ṣé ká gbé ìpè yín sí orí afẹ́fẹ́? Okay, ẹ ti wà lórí afẹ́fẹ́. Ẹ tẹ̀síwájú. Ẹ kú ètò sà. Àbọ̀ náà máa bá yín o. Àmín. Àti gbogbo àwa olólùfẹ́ Yorùbá nation, àbọ̀ náà máa bá gbogbo wa. Á borí ìṣòro wa lágbára Ọlọ́run. Àmín. Dádì mi tí wọ́n sọ̀rọ̀ tán láìpẹ́ yìí, Ọlọ́run jẹ́ kí àbọ̀ náà kọ́ máa bá wọn. Ẹbí tara wọn. Ọ̀rọ̀ gidi ni wọ́n sọ. tó gbogbo tí wọ́n sọ yẹn gbogbo nǹkan tí èmi náà fẹ́ sọ̀rọ̀ lé lórí gbogbo ẹ̀ náà lánàá ti sọ yẹn. tó ẹni tí wọ́n ní ó pè sórí ètò kan tí àwọn wò lẹ́ẹ̀kan tí wọ́n sọ pé ṣé wọn gbọ́ yín tí olóyè sọ nígbà tí wọ́n fi wálé orí òkè yẹn ara wọn ọ̀tá wa nù ara wọn ọ̀tá olóyè gangan nù. òkè kí ni bàbá sọ ní tí wọ́n sọ yẹn ṣé ẹni tó bá ní ọpọlọ tó jẹ́ ọmọ tó jẹ́ olólùfẹ́ Yorùbá nation tó jẹ́ olólùfẹ́ ilẹ̀ Yorùbá ẹni tó lóye dáadáa tó mọ̀rọ̀ gbọ́ ṣé etí bàbá sọ tí olóye sọ ṣé nǹkan tó burú ni wọ́n sọ yẹn. sẹ́rí bí ọ̀rọ̀ téèyàn bá fẹ́ ìjàngbara téèyàn bá fẹ́ kó nínú ìlú kò sí kírù kan bá yọ mọ́mọ́ ṣẹlẹ̀ torí wípé irú ìta lóyìn ní ìṣẹ̀ yìí tó bá ṣe pé ní àwọn tẹ́ mọ́ bẹ́ tẹ́ mọ̀ ẹ́ mọ̀yàn ní táàlù bíbá yẹ̀ yẹn béèrè wò. kí kíní yẹn tó yé mi náà ó ní àwọn ọmọ ìta ló kan tó ṣe wípé àwa dúdú táwa bíbá yìí gan àtúwà òkè jù wọn lọ ìrì tí wọn mọ rí wọn mọ
títà mi náà dẹ̀ ni àwọn eléyìí mo wá béèrè lórí ọ̀gá tí mo ṣiṣẹ́ ní ọ̀dọ̀ rẹ̀ mo wá béèrè lọ́wọ́ rẹ̀ lọ́wọ́ ọ̀gá wa mo ní títà mi náà ló ní mo ní wáì mo ní bóò ni àwọn ṣe wá rí báyìí wọ́n ní ó wá sọ fún mi ó ní wípé ìdí tó fà ní wípé ìgbà tí wọ́n fi ń ja ìjà òmìnira nílùú yìí ó ní ara àwọn tí wọ́n wà géèsì àwọn nìyẹn tí wọ́n fẹ́ jẹ́ káwọn òpin nígbà yẹn bẹ́ẹ̀ gbọ́ mi bàbá. bẹ́ẹ̀ni. tó ẹ bá mẹ́rin mi táwọn òbí báyìí ẹ béèrè lọ́wọ́ wọn because èmi náà béèrè nǹkan dáadáa tèmi ọ̀gá mi yẹn ó ní láti sọ fún mi wípé àwọn ẹgbẹ́ ti wà yẹn wípé ẹ̀yìn ìlú ni wọ́n máa ń wà ní títí wọn àwọn ò jẹ́ kí àwọn tí wọ́n máa ń wà nínú fíléèjì yẹn ó ní dìní yẹn tó fi jẹ́ wípé wọn lè wà òkè bí wọ́n ti wà yẹn ó ní wọn ní equal right bí àwọn ó ní tàbí láwọn náà ó ní bọ́ọ̀ tó wà àgéèsì àwọn ìgbà tí wọ́n jẹ́ nígbà táwọn fi ja ìjà òmìnira ní ìlú yìí ó ní dìní yẹn tó fi jẹ́ wípé àwọn fi rí báyẹn jì tí wọ́n mú ní òkè tó fẹ́ rí kò sí kọ́mọ̀ máa wáyé báyẹn bàbá mi ẹ má jẹ́ kí n parọ́ tẹ̀yìn jẹ tí ìlú bá fẹ́ pé àwa ara wa á máa wà àgéèsì ara wa kò sí mẹ́ẹ̀ bí bọ́lọ́tẹ̀ ò ṣe ní wà láàrin àwọn tí wọ́n bá ní àwọn fẹ́ kúrò ibẹ̀ náà lẹ́tí máa rí àwọn tí wọ́n tún máa wà àgéèsì ẹ̀ kò ẹ̀wò kọ́nà wọn ṣàánú wa ni nǹkan kan tẹ́mi kàn fẹ́ sọ ni wípé gbogbo àwọn ọmọ Yorùbá pátápátá èmi mọ̀ wípé àwa tó ṣe wípé a fẹ́ pè nínú wa Nàìjíríà tá a jọmọ Yorùbá àpọ̀jà wọn tí wọ́n àtàkì wa yìí lọ ó dá mi lójú ètò ọjà mi lójú ni àpọ̀jù wọn lọ mo ti mọ̀ pé lágbára Ọlọ́run ò fún wa sí bàbá mi kò jẹ́ bó ṣe jẹ́ lágbára Ọlọ́run. ẹ ṣé bàbá wa a dúpẹ́ o ẹ ṣeun a máa rí yín bá o Olódùmarè adílé àti ọ̀nà yín náà mú thank you so much ẹ ṣeun all right sir thanks. Mo mọ̀ pé àwọn kan ń pè sórí line kejì tẹ́lẹ̀tẹ́lẹ̀ mi ò lè gbé nítorí pé ẹnìkan wà lórí line so tẹ bá fẹ́ pè padà báyìí ojú òpó yẹn ó ti wà ń ṣíṣí kalẹ̀ ẹ lè pè báyìí alàgbà kan ń pè mí lórí studio line yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀ mi ò lè gbé nítorí pé àwọn bàbá wa yìí wọ́n ń bá wa sọ̀rọ̀ lọ́wọ́ ṣùgbọ́n tẹ bá pè ní ìsìn ojú òpó yẹn ó ti ṣí kalẹ̀ a lè gbé báyìí nígbà tá a bá wá ń retí ìpè yín àrọ̀rà máa gbọ́. àgbààgbà tó ní ilẹ̀ odò ẹ̀dẹ́kun ẹtú mi lóhùn mi ṣe. a retí ìpè o tó wá ní ẹni tó ti fẹ́ pè wá pé a máa fi àdàgbà ẹ̀sìn wálé tó fẹ́ pè wá. ẹ máa gbé kẹ̀kẹ́ mi lọ́nà o ẹ jẹ́ ìjòyè ẹ máa gbé kẹ̀kẹ́ mi lọ́nà o ẹ jẹ́ ìrírí dalẹ̀. Ẹ máa gbé mi níyè lọ, ẹ máa gbé mi níyè lọ. Bẹ́ẹ̀ni. Ṣé rí nǹkan tí yóò ṣe jẹ́ kọ́rẹ̀ tún wá jọ mí lójú? Wọ́n ti fi hàn ó ti pọ̀ jù fẹ́ni tó bá lóye fẹ́ni tó bá dé tó mọ̀ràn wò wípé iṣẹ́ tó ṣe kù lórí àwọn OPC the same way tó fi gba OPC lọ́wọ́ bàbá Fáṣíhùn iṣẹ́ tó ń ṣe lọ́wọ́ nìyẹn. Yeah. Exactly bọ́n ṣe gba OPC ṣé mo pọ́n àti máa yẹn ń ṣiṣẹ́ pọ̀ ní ẹ mọ̀ pé gbogbo ìgbà ni mo máa ń sọ fún yín wípé woman yìí pẹ̀lú Gani Adams ń ṣiṣẹ́ pọ̀ ni. Gani Adams fẹ́ gba ẹ lọ kọ́ sílẹ̀ ọ̀bọ̀n yẹn fẹ́ ní agbára kan lórí ilẹ̀ Yorùbá tó yẹ pé tó bá yá apá ò ní ka mọ́ tí àwọn àgbààgbà Yorùbá ò bá tètè dìde sọ̀rọ̀ ẹ̀. Gani Adams yìí máa fẹ́ máa jọba nílẹ̀ Yorùbá níbi tó ń bá ọ̀rọ̀ ẹ̀ lọ.
ṣó yẹn sìn àwọn ìjọ ń ṣiṣẹ́ pọ̀ ní iṣẹ́ àṣepọ̀ wọn. Ẹ bá jẹ́ ọba jókòó tó bá wo ọ̀rọ̀ yìí dáadáa, ẹ rí i pé àṣepọ̀ iṣẹ́ Gani ní ìyá yìí ń gbé. Gbogbo ọ̀rọ̀ kan náà ìjọ máa ń sọ. Ẹ rántí 5 million, 50 million lọ ní Sunday Igboho gba, ìyá yìí náà ti sọ rí. Ó tẹ̀ tó di pé ọ̀rọ̀ tó sọ sórí voice note yẹn wá jáde, woman yìí ti sọ so many times. So wọ́n ṣiṣẹ́ pọ̀ ní láti da ìrìn àjò irú àbí kí àwọn gbà kó já àwọn làwọn máa jẹ́ olórí. Àwọn àgbààgbà kan wà lẹ́yìn wọn o, ṣùgbọ́n mi ò lérò pé bàbá Tinubu ni. Àwọn àgbààgbà kan wà tó ń tako Yorùbá nation yìí pé tó bá dẹ̀ máa jẹ́ pé ó máa ṣe kò ní jẹ́ bàbá Akíntóyè àti Sunday Igboho, ó máa jẹ́ látọ̀dọ̀ àwọn. Ọ̀hún kó má ṣe rárá, nǹkan méjì tẹ̀mí rò nìyẹn ló lè nǹkan tẹ̀mí rò kan dìde fún yẹn. Wípé ìgbà Yorùbá nation yóò ní ṣe o, ọ̀hún irọ́ náà dẹ̀ pa, wọ́n máa jàkàrà wọn ni a máa gba Yorùbá nation pẹ̀lú àṣẹ Olódùmarè. Lágbára Ọlọ́run, lágbára wọn ò nílẹ̀ ilẹ̀ Yorùbá yẹn, lágbára gbogbo ẹ̀jẹ̀ tó ń ṣàn nílẹ̀ láìpẹ́ ọdún tó ń kú ikú àwọ̀kú, lágbára gbogbo ẹlẹ́dàá àwọn ọmọ Yorùbá tó ń jìyà nílùú Nàìjíríà yẹn, Yorùbá nation máa dúró. Àyàfi àdàbí tó bá jẹ́ pé lórí àbòsí ni bàbá Akíntóyè dúró lé. Àyàfi àdàbí tó bá jẹ́ pé lórí àbòsí ni Sunday ọmọ Adéyẹmọ dúró lé nìkan ni wọn ò ní gbà. Ṣùgbọ́n tó bá jẹ́ pé lórí òtítọ́ ni, lórí òdodo Ọlọ́run, lórí òdodo àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá náà dúró lé wọn, àwọn náà máa gbà. Kò sí nǹkan tóbìnrin ìfẹ́ ṣe. Ó máa fẹ̀mí ẹ̀ di ni tọmọtọmọ. Nǹkan tó ju ẹ̀mí ẹ̀ lọ Ọlọ́run máa gbé bá tí ò ní rójú ráyè ṣe Yorùbá dá wa lọ́nà mọ́. Kò ní ìwúyè lágbára Ọlọ́run, lágbára onílẹ̀, lágbára ẹlẹ́dàá gbogbo orí kọ̀ọ̀kan tó ń jìyà nílẹ̀ Yorùbá yẹn. Nítorí yà ń jẹ wọ́n, wọn ò tí ì ro oúnjẹ jẹ, ẹ increase owó omi, owó oúnjẹ, ẹ tún increase owó náà, increase owó epo, ṣó fẹ́ pa gbogbo ayé tán ni. Ní lára yìí ti pọ̀ jù, lágbára ẹlẹ́dàá gbogbo àwọn tó lọ́ ní lára nílùú yẹn. Onítìrí ọpẹ́ mo dúpẹ́ ọlá onítìrí kò ní ìwúyè tọmọtọmọ. Ọlọ́run agbẹ́hùn tó máa sìn fún tí ò ní rójú ráyè pọ̀ tilẹ̀ àtòun àtàwọn tó wà ń bẹ̀. Àìrójú àìráyè lọ́lọ́run á gbé báyọ̀ wọn. Nítorí pé ìyà yìí ti pọ̀ jù, àwọn kan ń jìyà. Ẹ wá wo àwọn ọmọ ọlọ́mọ, àwọn yẹn sì ìyà ló tún wọn débẹ̀ nígbà tó bá kó 100,000 lé wọn lọ́wọ́. A ní wọn á dá wọn ṣe tẹ̀bí káwọn because ó ti parọ́ fún wọn wípé ìwé kan ti wà lọ́wọ́ wọn, tán bá ti mú wọn wọ́n máa gbà wọ́n lẹ̀, ẹ̀tọ́ wọn ní ká ló gbà wọ́n lẹ̀ ń sin láàárọ̀ yìí. Èmi ò tẹ̀lé, mo ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ lọ́sàn-án yìí ni. Mi ò tẹ̀lé yẹn, mo ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ ni. Báláwo leléyìí, wọ́n ti sọ àwọn ààrẹ òpìtàn láti máa farabalẹ̀ kan tó pé bẹ́ẹ̀ ṣe láìkí wọn tó kọ́ máa jẹ́ kí nǹkan bínú sí wọn, kọ́ máa farabalẹ̀, kọ́ máa béèrè, kọ́ tó máa gbé nǹkan jáde. Ẹ kàn lè máa dárúkọ Yorùbá nation, ṣé Yorùbá nation ni? Ó ti dárúkọ kíní ẹ̀ náà, ó yẹ kọ́ lọ wo kíní program ẹ̀kọ́ tó di kó wọ́n bẹ̀rẹ̀ sí dárúkọ Yorùbá nation. Kó change àsíá yẹn, tó bá dẹ̀ ń pọ̀ wò change, káwa change kúrò lásìá yẹn ká fi àsíá yẹn lẹ̀ fún. Kí ló dé? Fún ẹ̀yìn kan òun fẹ́ ní ayé lára nítorí ìjẹkújẹ. Tó bá ti fagbó mu tán, tó ti mu gbó ẹ̀tọ́, tó ti mu ògógóró sí, àwọn jáde wà máa sọ̀sọ̀kúsọ. Ó yẹ kán ṣe bó ṣe máa lọ gbé ìjìnlẹ̀. Ọlọ́run, ó yẹ kán arrange bó ṣe máa lọ kọ lẹ́tà sí ìlú ibi tí ìjìnlẹ̀ wà yẹn. Ó máa lọ sẹ́wọ̀n ẹlẹ́ẹ̀kejì. Kò wá ní bọ́ nínú eléyìí o. Kọ́ lọ sọ fún ìjọba ìlú yẹn nǹkan tó ń ṣe ó lòdì, nǹkan báyìí ló ń ṣe. Kọ́ wá àwọn Yorùbá tó gbédè tó máa sọ kọ́ play gbogbo nǹkan tó ń ṣe, kọ́ play ẹ̀sìn wọn létí, kọ́ ṣó àwọn fídíò yìí pé nǹkan tí ìjìnlẹ̀ nǹkan máa lọ ṣe nìyẹn. Ó wá farapamọ́ síbẹ̀ yẹn ni ó ń terrorize ilẹ̀ Nàìjíríà. Tọ́ bá ti ṣe bẹ́ẹ̀ fún, tọ́ bá gbé tí ò rí alágbẹnusọ tó máa bá máa ṣe fídíò wọn, ẹ̀rí pàjọ ọdún àbíkan jókòó sí. Ó yẹ kán rìpọ́tù onírùngbọ̀n òyẹ̀wùkẹ́ tó wà ń bíbà yìí náà, ọ̀gbọ́n ìnàkí tó wà ní Amẹ́ríkà ń bíbà yìí.
ọ̀bọ lágídò tó wà rẹ̀ rí pátápátá bí ẹni tẹ́tẹ̀ jàdù lára. Ó yẹ kó rí ẹrútọ́ ni ẹ má jẹ́ ká dákẹ́ sọ̀rọ̀ yóò dàgbà tí ń dákẹ́ jù. Ó yẹ kí àwọn àgbààgbà kan dìde kó gbé ìgbésẹ̀ kó má kàn fi ọ̀rọ̀ yìí ṣe pé ṣèbí oníkálukú ń ṣe tiẹ̀ ni kó má fi tiwọn bà tiwa jẹ́. Ó jọ nítorí Ọlọ́run ẹ má adẹ̀ tí ń dákẹ́ jù. Ó dà pé gbogbo platform gan wọn kéde Yorùbá nation mọ́. Ṣóò tí wọ́n kàn tó oníkálukú kàn ń gbé wọn kò make sense mọ́ sometimes. Pariwo Yorùbá nation bó ṣe ká pariwo ẹ̀ mọ̀ tó bíi ti gbà tá a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ àti ń relent. Téèyàn bá tiẹ̀ ṣe program tó bá gbé program wà nígbà tẹ́ bá máa parí ẹ jẹ́ kó sọ̀rọ̀ Yorùbá nation yẹn dáadáa kó borí program tí wọ́n ti ṣe kó jọ ó ti ń sún àwọn èèyàn because tẹ́ bá tọ platform pé kẹ́ wò ó pé ọ̀rọ̀ Yorùbá nation ohun ẹgbẹ́ òkú tó kú ní títì èèyàn kan tí ọmọ ẹ̀ ṣaláìsí Mohbad ẹnìkan tó tì mọ́lé ọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ rádaràda míì náà ń gbé sórí ṣó tẹ̀ tí ń súyàn. But ṣé mo ẹ jẹ́ ká jẹ́ kí ọ̀rọ̀ Yorùbá nation kó tún gbéra dìde because kò sí wọn kò sí náà tó fẹ́ fi pọ̀ gbogbo program tá à ń ṣe yìí ẹ má jẹ́ parọ́ fún kò sí náà Nàìjíríà. Owó oúnjẹ náà wà wọn rówó ra dátà. So àwọn èèyàn kọ̀ọ̀kan ló ń gbọ́. Èèyàn kọ̀ọ̀kan ló ń gbọ́ rédíò tí bàbá tó ń ṣe níjọ́sí yẹn ẹ jọ̀ọ́ ẹ jẹ́ káwọn èèyàn kún wọn lọ́wọ́ kó rí rédíò yẹn tà lórí rédíò yẹn kó dẹ̀ sọ fún wọn kó má ṣe program kankan ju news lọ tó máa ṣẹlẹ̀ Yorùbá láǹfààní kó má máa gbé orin nìkan síbẹ̀. Wọ́n bá ti ń ṣe báyìí kó máa yes kó jẹ́ news Yorùbá nation rédíò yẹn ló tún lè jẹ́ káwọn èèyàn tají. Kó ṣe meeting pẹ̀lú àwọn àgbààgbà Yorùbá ìyàwó mọ̀ wọ́n ẹ̀yin náà la máa bẹ̀ sí la máa rán sí wọn kẹ́ bá wa sọ lórí platform bóyá tó bá ń gbọ́ báyìí wọ́n á lè mọ nǹkan tó ń ṣẹlẹ̀ kó jọ kó jẹ́ kí rédíò yẹn rìn dáadáa. Àwọn èèyàn kọ̀ọ̀kan náà tá a bá lówó ká rà fáwọn ẹbí wa. Ẹ ṣeun màmá mo kàn fẹ́ sáré sọ nǹkan kan bí rédíò yẹn ẹ rí i pé mo máa ń tẹnu mọ́ mi ò lè condemn rédíò yẹn pé kò dáa ó dáa tó bá jẹ́ bọ́n ṣe ló ṣe ń ṣiṣẹ́ ni ó dẹ̀ ṣe ṣiṣẹ́ ó dáa gẹ́gẹ́ bí ohun tó ń sọ tí ò bá ti yàtọ̀ ìyẹn àkọ́kọ́. Ìkejì bẹ̀ ni pé ohun tèmi rí ń bẹ̀ láì dáa ni pé wọ́n put the cat before the horse ni. Ó ní àwọn ìgbésẹ̀ tó yẹ kó ti kọ́kọ́ wáyé pẹ̀lú bí wọ́n ṣe ní rédíò yẹn dá tán ròyìn ẹ̀. Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ń sẹ́ ní kì í ṣe pé kankan máa play orin ń bẹ̀ which èmi náà agree èmi náà máa ń sọ. Ó yẹ kí wọ́n ti ṣètò kalẹ̀ pé tọ̀ gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ ń sọ̀rọ̀ fún òmìnira ilẹ̀ Yorùbá. Ṣé mọ̀ pé kíní owó kọ́ la fẹ́ fi pa? A fẹ́ ṣe bí ìròyìn ó ṣe máa dọ́dọ̀ àwọn èèyàn wa ni. Ẹ wo orú èmi ń sìn báyìí. Gbà Dr. Michaela bó tiẹ̀ ló join ẹgbẹ́ ṣá lè máa lo ètò ẹ lórí radio station yìí ṣé o ò ní bínú? Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tí mo dẹ̀ sọ pé lẹ́ Yorùbá mò ń ṣiṣẹ́ fún kì í ṣe torí owó ẹ̀tọ́ mi ní láti yọ̀ǹda ẹ̀ fún wọn pé ẹ lè lò ó sà ẹ lè lò ó mà mo ní láti yọ̀ǹda ẹ̀. Ok Dr. Ọlá a mọ̀ pé olóò máa ń bísí gan àti ẹ mọ̀ bóyá lẹ́ẹ̀kọ̀ọ̀kan tá a bá pè ẹ́ fún live program ìgbà wo lo fìpò lè work mo lè ní mi ò ń ṣiṣẹ́ ń weekend tí wọ́n bá ti pè mí tí mi ò sí on call tẹ́ bá pè mí weekend màá jẹ́ kẹ́ ẹ mọ̀ wọ́n wá create slot Yèyé Dára báwo ni lọ́dọ̀ tí Kóìkí bó o ní lọ́dọ̀ tẹ ọ̀rọ̀ pẹ̀lú àjọsọ ṣẹ́dẹ̀ mọ̀ pé tèmi náà bá ti mọ̀ pé ohun tó ń ṣe ilẹ̀ Yorùbá náà ń ṣe fún kì í ṣe pé wọ́n fẹ́ máa fi pa owó táwọn ò máa ná tèmi ò wá máa ṣiṣẹ́ ẹtìgẹ́tì báyìí torí a gbọ́dọ̀ là á kì í ṣe pé àwọn kan máa ṣiṣẹ́ àwọn kan wà máa gba owó máa rẹ́rìn lọ sí báǹkì lẹ́yìn ibi tí problem wà nìyẹn àwọn ìgbésẹ̀ tó yẹ kó ti ṣáwájú so that by the time tán lọ́ọ̀nchì kìíní yẹn tán jùlẹ̀ gbìm báyìí ẹ mọ̀ gbogbo ẹ ti tò àwa gan láti máa polówó ẹ̀ but pẹ̀lú bí nǹkan ṣe rí yẹn àti gbogbo àwọn experience tí mo ti ní láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ ìrìn àjò yìí oníkálukú á ní mo ti create app eléyìí ìgbà kan pàjáwìrì gbogbo ẹ̀ mo polówó ẹ̀ àfẹn tó bá máa ṣe Ọlọ́run ló máa ní mi ìpolówó ẹ̀ apolówó débi pé àwọn èèyàn download ẹ̀ wá dé stage kan wá ń bi wá pé ó ń béèrè pin number kan lọ́wọ́ àwọn ibi pin number lọ̀rọ̀ tó pakọ́ sọ
because ìgbà yẹn mo wá realize pé okay ṣé àwọn people yìí ṣé wọ́n put the right things in place tí kinní bá ń ṣiṣẹ́ tó bá dìgbà pàjáwìrì tán bá tẹ kinní àbí tán bá pèèyàn àwọn wo ló máa lọ yọjú tó máa dáwọn èèyàn lóhùn tán máa ràn wọ́n lọ́wọ́. Do we have those people in place? Are they taking care of those people? Ṣé bó tiẹ̀ ṣe owó ìdákọ̀mú ṣé wọ́n ti ṣàlàyé bí wọ́n ṣe máa ṣe tí wọ́n máa fún wọn? Because ẹnu òfìfo edun yànmùyànmù. Ẹ fẹ́ pèèyàn pé tí nǹkan bá ti ṣẹlẹ̀ tán bá ti pè wọ́n àwọn náà wà nítòsí kán lọ yọjú kán lọ dáàbò bo àwọn yẹn. Ẹ dẹ̀ rẹ́dì láti ṣe nǹkan tí àwọn yẹn náà mọ̀ fi sápò pé bó tiẹ̀ ṣe 5,000 wọ́n ń fún mi lóṣooṣù. Then wàhálà máa wà níyẹn ò ní ṣiṣẹ́. This is where ibi tí mo ti ní problem nìyẹn pé first thing first ẹ ṣètò kinní ẹ̀jẹ̀ ogun rege bó bá jọmọ Yorùbá náà lẹ máa sọ fún pé òkè báwo la ṣe yanjú kinní a nílò ẹ wo gbà kan mò ń ṣètò mò ń bẹ gbogbo àwọn tó wà pé ó nílùú ó lọ mójútó lu ẹ kí là ń sọ fún gbogbo àwọn tọ́lọ́run bá gbé lọ́wọ́ sókè nílùú pé ẹ̀yin ò lágbára àbí ẹ lè sọ́bodè ẹ lè ṣe 24 hours gba àwọn kan máa ṣe wọ́n lágbára bẹ́ẹ̀ni òfìfo ń dún yànmùyànmù ẹ̀yin náà máa nawọ́ sí wọn ẹ support wọn ìyẹn lórí wọn á fi yá tí wọ́n mọ̀ ṣe lójoojúmọ́ 24 hours then ogun ò ní jà lu yín then wọ́n ní padà wá pè wo àṣà ní individual pé wọ́n ti gbé kọ́sìn ẹ̀kan bì kan wọ́n ń béèrè 10 million you will spend less than 10 million to protect your whole community. That's the truth. And these are the things we are saying. Kì í ṣe pé èèyàn ń gbéraga àbí èèyàn à ń pé bóyá ń pèèyàn síbì kan èèyàn ò fẹ́ yọjú ẹrù àwọn èèyàn wa náà ni ìsìn wa débẹ̀ wàá má mọ̀ràn wá àbí wàá sọ nǹkan èèyàn ká gbé lọ pé bọ̀bọ̀ tó ń pè ní. Mr. Dr. Michaela ẹ̀yin náà èèyàn lè má sí nínú ẹgbẹ́ ṣùgbọ́n ẹ má jẹ́ ká sọ pé a ní dá sí i eléyìí tẹ́ ẹ̀ ń sọ nìkan lórí platform yìí nìkan kan ẹ ní láti pe bàbá èmi àti màá pè yín lẹ́yìn èso a ní láti sọ̀rọ̀ ẹ jọ nítorí pé ẹ ń ṣiṣẹ́ ṣùgbọ́n kọ́nà kó fèrè síṣẹ́ tá a bá ń ṣe kó lè yọ ká kó bá máa sọ̀rọ̀ lásán ẹ jọ nítorí Ọlọ́run tẹ́ bá parí ètò ọ̀rọ̀ yìí ò ń sọ̀rọ̀ orí ètò I will call you sir. Okay ma. Thank you very much ẹ kú iṣẹ́ sir. Ẹ ṣé màmí mo dúpẹ́ mà. Yes sir. àmọ́ lọ́rọ̀ àmọ́ rí yín báwọn ẹ pẹ́ fún wa. Thank you ma. Ẹ ṣé ma. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu àwọn ọmọ mi wà yẹn. Ẹ jọ ẹni tó ń pè mí tẹ́lẹ̀tẹ́lẹ̀ lórí the other number ẹ má bínú torí pé àwọn wà lórí call ni ò jẹ́ kí n gbé mi ò fẹ́ ká dá yín dúró sórí call torí mi mà àti ibi tẹ́ ẹ ti ń pè ẹlòmíì owó ló fi ń pè so tẹ́ bá fẹ́ pè padà báyìí ẹ lè pè wá báyìí. While we are trying to round up the program, if you want to call now, I mean the line is open, you can call in. I'll wait for maybe 1 or 2 more calls before we round up for the night. And I also want to say I appreciate you all. Inú mi dùn, mo appreciate gbogbo wa. Bí ọ̀rọ̀ Ìgbò ṣe rí, bá ṣe gbọ́ tá ń gbọ́, bí màmá wa ṣe sọ, yes, there are some other things náà tá lè ṣe. But ohun tó máa ń bẹ mí lẹ́rù lọ́pọ̀lọpọ̀ gbà ni pé èmi òun fẹ́ wà níbi tí a máa pọ̀ tá a máa kóra wa jọ tá a máa jọ sọ̀rọ̀ pé báyìí ni ọ̀rọ̀ rí báyìí la fẹ́ ṣe nǹkan táwa di pé ọ̀rọ̀ tá a sọ tá ní kò gbọdọ̀ tí ì déta tí wọ́n wá gbọ́ ń ta táwa máa wora wa pé ta ló lọ sọ ń ta èmi òun fẹ́ kóra mi pọ̀ mọ́rú ọ̀rọ̀ bẹ́ẹ̀ kan tó máa mú èmi súnmẹ́yìn nìyẹn because mi ò kí ń wá wàhálà mo mọ̀ pé mi ò lè ṣe irú ẹ̀ at the same time mi ò fẹ́ wà ní environment àbí situation pé a jọ sọ̀rọ̀ everybody túra lẹ̀ pé àfojújọra wa we are discussing the way forward. Mo nígbàgbọ́ pé èròǹgbà kan ló jọ wà nínú ọkàn wa so mo feel free láti express ara mi. Ó wá rìkọ́ọ̀dù ọ̀rọ̀ tèmi sọ. Ó ní rìkọ́ọ̀dù tiẹ̀ o nǹkan tí wọ́n sọ kémi tó mọ̀ sọ̀rọ̀ o. Ó wá lọ gbé ti tèmi síta pé ẹ wo ohun tí lágbájá ń sọ. Òun ló máa ń fà ń gbà míì ṣẹ́dẹ̀ mọ̀. Ẹni béèyàn bá ti mọ̀ wọn ara ẹ̀ ńkọ́ èèyàn ò ní tẹ́. So kì í ṣe pé bóyá ìgbéraga àbí anything gbọ́rọ̀ yẹn ṣe jẹ́ nìyẹn bọ̀ bí màmá wa ṣe gbà wá lámọ̀ràn á wo ohun tá a bá lè ṣe sí á wo ohun tá a bá lè ṣe sí bí màmá wa ṣe gbà wá lámọ̀ràn tó bá lẹ́ni tó fẹ́ pè wọlé má ṣe fún ní bí ìṣẹ́jú mélòó kan kó tó di pé mo máa round up.
ẹ máa gbé mi níyè lọ ẹ máa gbé mi níyè lọ. Omi tútù ní tẹnu ẹja bọ́ ọ̀rọ̀ rẹ̀ ní òtẹnu mi jáde. Omi tútù ní tẹnu ẹja bọ́ oríire ní òtẹnu mi jáde. Ìyáàfin Mercy Joy ṣẹ́ẹ̀tì àwọn wèrè lọ́pọ̀lọpọ̀. Ok, ẹ jẹ́ ká gbé kọ́ọ̀lù yìí. Hello sir. Bàbá. Ẹ ṣeun. Ẹ rà sà. Ẹ kálẹ́, mo mọ̀ pé ẹ pè tẹ́lẹ̀ ẹ tún pè padà. Ok. Mo síbẹ̀ ti kú lórí ètò. Mo ṣì wà lórí ètò. Ṣé dákun sẹ́ lè fi sí lùsìkà. Ok, ẹ ní sùúrù. Ẹ jẹ́ kí n mute káwọn èèyàn máa gbọ́ orin lọ́nà. Ẹ máa gbé mi níyè mi o ẹ máa gbé mi níyè tèmi. Ó jọ̀wọ́ ara ń fẹ́ o ẹ bá mi túyè tèmi jẹ́ mi. Ẹ máa gbé mi níyè lọ ẹ máa gbé mi níyè tèmi. Ẹ máa gbé mi níyè mi o ẹ máa gbé mi níyè lọ. Alára ló lọ gbọ́ ajẹ́rò ló nímọ̀ràn ewé oníyèmùyè àwọn ló ní ètò gúgéré. Ó jọ̀wọ́ pèpè iye ẹ má má gbé mi níyè tèmi. I've been part of a Yoruba Nation group, some time ago. Unfortunately, I have to pull out of it because of the way things have been done. Okay. The reason why I call you this evening, some of the things I want to say, I'm not being consolable. No, I continue. No, méjèèjì so. Yes, sir. Ìdí tí mo fi pè é nísìnyí ni pé nǹkan tí n fẹ́ sọ yìí ó dà pé èèyàn kan ti sọ ẹ̀yin náà dẹ̀ ti sọ. Okay. Ṣé mọ̀ pé orí afẹ́fẹ́ la wà o? Ẹ wà lórí afẹ́fẹ́ o. Mo mọ̀. Okay. Mo ń wò yín lọ. Mi ì tí ì sùn UK ni mo ti ń pè. Okay, ma. Thank you. Mo ń wò yín sà. Okay. But mo ní láti kúrò lórí program yẹn láti pè yín ní WhatsApp. Ó ti yé mi. Ẹ ti sọ something similar nínú program yìí ní ìtẹ̀ ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Okay. Pé àwọn lawyers kí ni wọ́n ń ṣe? Ṣé bí Yorùbá Nation bá a ṣe tóbi tó, ṣé a fẹ́ sọ pé a ní team of legal adviser ni?
Ní tí mo fi rọyà sí i. Nǹkan tó ṣẹlẹ̀ yìí Dúpẹ́ Onítìrí wọ́n ti ń pláànù kínní tipẹ́tipẹ́. Ìjìnlẹ̀ òye gba owó fún òmìnira Adele. All the time. He was collecting that money. Ó dẹ̀ ṣe tí ò tó fi ń gba owó yìí. Why a ṣe dúró as Yorùbá Nation Group? Títí tí nǹkan yìí fi wá ṣẹlẹ̀ lẹ́yìn ká tó bẹ̀rẹ̀ sí debunk. This debunking should have gone well ahead of now. We could have gone inside Punch newspaper, Tribune, whatever paper we want to use that these people are planning. It has nothing to do with us. Whenever they come out, this has nothing to do with us, and they can come out anytime. It does not have anything. Kí ló dé tá dúró? Tó dàbí pé this is crime after death. Bí èmi ṣe rí nìyẹn sà. Ìdí bá bàjẹ́ tó nídìí ló ń dà náà. Bẹ́ẹ̀ni. Nísìnyí bóyá wọ́n lọ gbé orúkọ ní gbogbo nǹkan tẹ́mi ti ń gbọ́ ní orí àwọn shows tẹ́mi ti gbọ́ pé nǹkan yìí ṣẹlẹ̀. Wọ́n sọ wípé Yorùbá Nation badge ni wọ́n fi sí apá uniform ológun tí wọ́n wọ̀. Pé Yorùbá Nation badge ni. And look at it now, ará òpìtàn tí gbogbo wa ń tẹ̀lé tá à ń follow tínú wa ń dùn parí èèyàn tó ń bá wa sọ tòótọ́ tó ń bá wa sọ ìtàn orísun wa nílẹ̀ Yorùbá. Àwọn náà tún jáde wọ́n tún wá sọ pé àwọn Yorùbá Nation. Ẹ má bínú màámi, mo fowó àtọmọdé lẹ́nu fún ìṣẹ́jú kan. Ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, inú mi dùn bẹ́ẹ̀ ṣe sọ. Bọ̀ gẹ́gẹ́ bí mo ṣe sọ, mo ṣì ń wádìí, mo fẹ́ ní concrete evidence lọ́wọ́ pé they actually have a badge on that uniform that says Yoruba Nation, because ara nǹkan tá a ní ìdí nìyẹn tí àwọn lọ́ọ̀yà wa máa kó gbogbo ẹ̀ papọ̀. No. What people are saying. Yeah, mo get you. Really so táwọn èèyàn ń sọ nìyẹn bẹ́ẹ̀ it calls for concern. It calls for serious concern because nǹkan tí wọ́n fẹ́ ṣe nísìnyí ni láti blacklist the Yoruba Nation movement. Tó bá dẹ̀ fi lọ blacklist wa báyìí, that is it, kí la wá fẹ́ ṣe? Ẹ mọ̀ pé nígbà Buhari nígbà yẹn, wọ́n máa ń threatening, what is his name? This Attorney General ní Buhari time. Tó sọ pé wọ́n fẹ́ proscribe Yoruba Nation before every single one of us starts crying and all of that, including yourself. You are working a lot, sir. Ó sọ pé ẹ̀jọ́ ẹ̀yìn gúrùpù ni, you even work more than the people that are inside the group. Kì í ṣe pé bóyá torí pé mo ń bá yín sọ̀rọ̀ ni, because mo follow yín silently. You work a lot. You're doing a lot. You know? So, tí àwọn lọ́yà sí wọn lè dìde ní kí ló dé ta ní láti dúró di táìmù yìí, mo ti mọ̀ pé ó ti ṣẹlẹ̀ ń sìn lọ. But how to redeem the name Yoruba Nation? It is what is important now. How to redeem it? Because the damage has been done. And if there's anything they can do now is just to employ all the newspaper and all of that to correct this, these lies. Then it's not just Baba coming out on the YouTube or whatever, Facebook, to come and debunk. That's not enough. Ṣebí àwọn èèyàn tó bá rí data láti wo YouTube, àwọn ló máa rí kíní yẹn. Àwọn ló máa rí now. Then yes. So let them go to the newspapers and all of that, and even the important TV channels in Nigeria. If Baba want to do a video with them and then come out and speak that this thing has got nothing to do with Yoruba Nation. This is Dupe Onitiri and our followers.
Sir, that's just the little thing because one boy, you know me, boy, Yoruba nation. You know, for some time, but the act of, you know, not actually paying attention to what people are saying, when some people are thinking that, you know, they have it all. And nobody knows it all. And I'm learning a lot from your program. A lot. In fact, èmi gan ti kọ́gbọ́n lọ́dọ̀ yín láṣálẹ́ lẹ́nu bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí. Mo tún ti kọ́gbọ́n lọ́dọ̀ yín. Ẹ ṣé gan ni. Sir. God bless you. You are welcome, mami. A máa rí yín bá láṣẹ God bless you, sir. Ní wá yín tì láwùjọ àwọn olóríire. Ẹlẹ́dùmarè adílé àti ọ̀nà yín. Ẹ ṣé mami. Àmọ́ olóore o. Thank you so much. Yes, sir. Bye-bye, sir. Okay, ma. Ó dàárọ̀ ma. Yes, sir. Yes. Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ lẹ tún gbọ́ lẹ́nu màmá wa yẹn. Ẹ rí I pé ìgbà tí mo bẹ̀rẹ̀ ètò, mo pe àwọn gbólóhùn kan mo ní aṣọ tí àwọn èèyàn yìí tí wọ́n wọ̀ lọ ibi tí wọ́n náà ti rí wọn yẹn. Ẹ jọ̀ọ́, èèyàn tó ń kọ pé number to call, number yẹn ló wà nísàlẹ̀ yẹn tó rọra ń lọ yẹn. A tún ti ní ìpè kan o. Ẹ kú àṣálẹ́ o. Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ ṣeun o. Ṣé ká gbé yín sórí afẹ́fẹ́? Bẹ́ẹ̀ni sórí afẹ́fẹ́ mo fẹ́ sọ fọ́rọ̀ tí mọ́mí fẹ́ sọ̀rọ̀ tó ń sìn. Okay, ẹ ti wà ń bẹ̀. Okay, nǹkan mo fẹ́ jẹ́ kí mọ́mí yẹn mọ̀ pé wọ́n sọ pé wọn ìpínlẹ̀ àbọ̀ ṣe wọ́n ti gbé sórí mídíà. Wọ́n ti gbé every report àti gbé. Sahara report àti gbé. Mo ti wà lórí kíní láti àárọ̀. Èmi àti Kóìkì Amẹ́ríkà mi báyìí mo wà. Àjọjí ṣe ṣó ló ìdájí mi. Ó pe bàbá. Ó pe olóyè. All the newspaper, Sahara report àti gbé. Newspaper ń lé ti gbé. Everybody ti gbé. Okay. Àwọn lè má tí ì rí. Okay. Everybody. Kóìkì dẹ̀ sọ nǹkan kan. I'm coming, Mama. Kóìkì dẹ̀ sọ nǹkan kan. Kóìkì ní pé tí wọ́n táwọn newspaper Nàìjíríà ṣe ẹmọ bó ṣe máa ń parọ́. Bẹ́ẹ̀ni. Wọ́n máa parọ́ mọ́ bàbá Sunday. Bẹ́ẹ̀ni. Ìyẹn ní pé tí wọ́n bá ti lè change the story narrative yẹn. Nípa wọ́n ti gbọ́ pé bàbá ti sọ fáwọn ọmọ kankan pẹ̀lú olóyè láwọn ọmọ kankan pẹ̀lú. Pé tí wọ́n bá ti lè change the story yẹn. Àwọn lọ́ọ̀yà tó máa pe YSBN lawyers. Okay. Wọ́n máa sún wọn sí court. Okay. So àtàárọ̀ lèmi tí mo pa gbogbo eléyìí láti àárọ̀. Àjọjí ṣe show èmi àti Kóìkì jọjí ṣe show níjà lọ́sàn-án láàárọ̀ yìí. Okay. Ẹ ṣé màmá wa. Ẹ ṣé tẹ́ ẹ call attention wa sí. Oh, okay. Inú mi dẹ̀ dùn pé ẹ pè wọlé pé ẹ sọ pé gbogbo etí tó gbọ́ ìbéèrè màmá wa yẹn àtòǹtàn sọ wọ́n ń gbọ́ ohun tẹ́yin náà sọ báyìí pé yes bàbá ti ṣe bẹ́ẹ̀ látàárọ̀. Inú mi dẹ̀ dùn. Torí èmi àti Kóìkì jọ ṣe ṣòro ìta ọ̀fìn àjọ ṣe ṣòro. Torí mo ti gbọ́ kínní láti àárọ̀. Torí bọ́nà fún Yorùbá nation ni silent Yorùbá nation la wá. But máa help àwọn tí máa help. But èmi ò kọ̀ kí n pèsè orí from the day. Wọ́n sọ fún ìṣòsì bá pè Mẹ́kọ́lá, Mr. Mẹ́kọ́lá. Ẹ tó jẹ́ kí n mọ̀ pa Yorùbá nation àwọn mẹ́ta ni. Bàbá Jítóyè, olóyè. Àti Kóìkì ìgbà tí Yorùbá nation ṣì gbóná àjọ wà ń bẹ̀ ni. Bọ̀mọ́ mọ̀ pé Yorùbá máa lọ. Tí ìjọba kan mi máa sọ, ó ní Yorùbá máa lọ. Àsìkò tó máa lọ ní Ọlọ́run ló mọ̀ gbàtà àsìkò tá máa lọ. Bẹ́ẹ̀ni. Ọlọ́run nìkan ló mọ̀ gbà àsìkò tá máa lọ. Ìlú ìgbò lọ́ọ̀lẹ̀ iná wà Mr. Mẹ́kọ́lá. Láti àárọ̀ báyìí Monday to Friday iná ọmọ nínú òtútù nínú gbogbo àjáde ni. Bẹ́ẹ̀ni. Máa jẹ́ ká àwọn ọmọlẹ́bí lè ìyá àti bàbá tèmi bíbá ẹ lọ́wọ́. But mo sì lẹ́bí lé. Wọ́n sọ fún wọn, wọ́n ní mọ̀ pé nǹkan tá ń jà fún yín fún yìí. Àǹtí mi sọ débi pé everybody ń forí ara wọn pamọ́ mo ní So rí pé ìranù lẹ́ Nàìjíríà ìranù lọ́kọ̀ yín sí. Third class citizen ní ṣe first class bí ẹ̀jẹ̀ second class. Oníyà lọ fi ń jẹ yìí. Ìkọ́ tó tẹ̀ máa bí nínú gbogbo kíní wọn, Mr. Mẹ́kọ́lá. Health care wọn kò gbádùn. Kóìkì dẹ̀ máa sọ French kan.
Point ni dia ma so ó ní gbogbo ala ma jọ jẹ breakfast. Èmi jẹ breakfast èmi last year November. I mean October. Wow. Cousin mi bímọ, ó bímọ sílẹ̀ báyìí ọmọ cousin yẹn ti ṣaláì. Wow. Ọmọ ti tọ́dún kan. Wow. Èmi náà ti jẹ breakfast. Ọjọ́ bó tẹ̀sí ẹjọ́ máa jọ breakfast èmi kò ti jẹ breakfast yẹn. Wọ́n tèmi mọ̀ pé Yorùbá máa lọ. Ó ń ṣe ọmọ ló kù Yorùbá máa lọ. Bẹ́ẹ̀ni o. Yorùbá máa lọ. Bẹ́ẹ̀ni. Àwọn Fúlàní lè máa halẹ̀, wọ́n máa halẹ̀ Yorùbá máa lọ. Ẹ̀yin májì kan sọ pé kọ́ máa gbé kílẹ̀ tí ń pè kiri lójú títì màálù. Pípẹ́ mo ṣé mo bẹ̀ mí nítorí ẹ̀kọ́ lẹ́mọ̀ inú ìbò lẹ̀ wá. Mo sọ fún àti mo sọ débi pé ibi táwọn màálù wà ráǹjì ló ń pè inú ráǹjì wọn lọ wà bẹ́ẹ̀ lè ní màálù títì. Ìjọ kọ̀ọ̀kan ní ṣe fídíò fún wọn, ó ṣe fídíò fún àwọn ọ̀rẹ́ ẹ̀. Ó fi about 6 or 7 churches ló close ládùúgbò wa. Ó ṣe fídíò fún wọn. Bọ̀tẹ̀ mímọ̀ pé Yorùbá máa lọ. Àsìkò a máa lọ, ọwọ́ Ọlọ́run ló wà. Bẹ́ẹ̀ni. Bí àṣà kan tọkọ rẹ̀ máa ṣe ní bàbá Tinubu, kẹ́sì bàbá Tinubu máa ṣe ní nǹkan yẹ̀ tó lè sí kan tó máa ṣe. Kò garanti pé bàbá Tinubu máa gba Yorùbá nation. Gbogbo àwọn olùṣẹ́ láwọn yúùtù yẹn. Wọ́n ti bá yí àwọn yúùtù jẹ. Mo ti wà lórí iṣẹ́ pẹ̀lú yín láti àárọ̀. Sìnìyàrá tẹ sọ pé ní Amẹ́ríkà, ipò ìwọ tó bá kàwé, kò garanti pé o máa gba position pé ẹni tó kàwé gan ló tún máa jọ̀gẹ̀ ẹni sọ ẹ ráì. Incident yẹn ṣì yà kù níbi iṣẹ́ mi. There you go. Incident yẹn. Ìtàbàgọ́lá mo right lórí ọ̀rọ̀ tẹ̀sán. Incident gan tẹ̀sán ẹ ṣe yà kù níbi iṣẹ́ mi recently. Ẹ jẹ́ fún yín incident yẹn tó wà kù. Ṣé ọ̀gá DON head of nurse níbi iṣẹ́ mi dúdú ni ó dẹ̀ ní master's degree. Okay. Àwọn DON yẹn funfun ní RN lóní. Wọ́n jẹ́ heavy dúdú tó ní master's degree. So nǹkan tẹ́ sọ yẹn, wọ́n sọ fún gàtẹ́ ìsọ sórí ẹ̀ mo ní àmọ́ ìsọmọ ẹkọ́nọ́mì tó wọ́n rí ìdìmáàdì ni wọ́n mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Nǹkan tẹ́ sọ yẹn ó ń ṣẹlẹ̀ lóòótọ́ l'Amẹ́ríkà. Dọ̀tọ̀ náà máa fún àwọn èèyàn wa. Wow. Àpò kan kójú wọn kọ́ rí nǹkan. Tó ń ṣẹlẹ̀ sí wọn pé ìyà lọ fi ń jẹ wọ́n. Bẹ́ẹ̀ni o. Ìpéyà lọ fi ń jẹ pé àgbà mi gan ti máa ń comment. Mi ń comment much for máa wo show. For the past year, ẹni àtàwọn mi àmì lọ́dọ̀ bí ẹ ọ̀pá náà ni máa wò. Ẹ gbà wá o. Bóyá àwọn ọjọ́ lámágbára ló fẹ́ láti kọ́ sọ́kọ́ mi máa sọ ọkọ mi máa ní Ọlọ́run ò ní wá láti lè wá gbà wá lámágbára wa. Bẹ́ẹ̀ni, a máa play role tiwa. Báwo la máa gbàgbára wa? A máa play role tiwa. A máa play role tiwa. A lè máa gbàdúrà pé k'Ọlọ́run pèsè jíjẹ mímu fún wa ká má wá ṣiṣẹ́, a máa ṣiṣẹ́. Ok, ó dà pé lómi tún ń pè ìyá wa ṣẹlẹ̀ bá mi round up, ó dà pé bàbá wa kan ń pè wọ́n ti ń pè látẹ̀kan, àwọn ló ń ṣe kọ́ yín bẹ́ẹ̀ yẹn. Ẹ jẹ́ gbé kọ́ bàbá yìí. Hello sir. Hello. Hello sir. Ẹ kú ètò sir, Mr. Olamide. Ẹ kú àṣálẹ́ o. Bàbá wa Ifá Gógùn ti wà nìkan. Àbí o, àbúrò yín. Ẹ káwọ̀ sórí ètò. Òun yóò ní á bàbá. Ẹ sà.
ohun yóò ní ha ẹ pẹ́ fún wa. Àmì àṣẹ, àmì àṣẹ. Ẹ kó adélẹ̀ lérí pẹ̀lú àṣẹ Ọlọ́run, pẹ̀lú àṣẹ Olódùmarè. Àṣẹ àtẹ̀yìn náà àníwá yín tì. Yà contribution tèmi ní pé sà, ẹ má jẹ́ ká fi ojú kékeré wo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Aláìkọ́kọ́ afojú kékeré wò òun ni ẹlẹ́ẹ̀kejì tó ṣẹlẹ̀ yìí. Bẹ́ẹ̀ni. Èmi dẹ̀ believe pé àwọn ọ̀jọ̀gbọ́n wà nínú Yorùbá nation. Bẹ́ẹ̀ni. Àpẹẹrẹ oróyìn àdúná àwọn ọ̀jọ̀gbọ́n tó jẹ́ lawyers, tó jẹ́ àwọn sounds, tó jẹ́ àwọn professionals nínú Yorùbá nation àti tó tán lọ ń dà bàbá wa Akíntóyè. Ẹ má yẹ ká fi ojú wo kíní yìí. This woman ó fẹ́ name Yorùbá nation as a terrorist. Bẹ́ẹ̀ni. The first one it happened. Tí Ìjìnlẹ̀ Marcus tó make statement pé wọ́n ti dé amúlòdún kínní. Kò sí anybody tó ṣe nǹkan lórí ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì lélẹ́yìí, mo rí tí ìyá mi kan pè lẹ́ẹ̀kan tán ní àwọn wàṣú ọ̀bọ̀yá kakí tán wọ̀, ó ní Yorùbá nation badge, ó ní. Èmi náà sọ bẹ́ẹ̀ pé mi wà ṣọ́. Ó ní lára ẹ lọ wo péèjì ìyá wa Ẹlẹ́hàá Ìgbòho. Okay. Fídíò ẹ wà ń bẹ, fún fídíò bọ́n ṣe ń bọ́ṣọ fún wọn. Okay. Báàjì yẹn wà ń bẹ báyìí tán rán ọmọ kakí yẹn. Okay. Ìyá ó ní lára bẹ́ẹ̀ ni. Nítorí náà all people yìí ti ṣe to the extent wípé a sọ fún wọn pé kán má ṣe show. Ṣùgbọ́n nǹkan tí wọ́n fi ń name Yorùbá nation òun náà ni flag yẹn sà. Bẹ́ẹ̀ni. Kò dẹ̀ sẹ́ni tí ìjọba mọ̀ òun náà ni bàbá Akíntóyè àti olóyè Sunday Igboho. Bẹ́ẹ̀ni. Tẹ́ bá sọ létí Mósè lòmíì wọn ọmọ ẹni tó ń jẹ́ Onítìrí. Níbo. Yorùbá orí Ìgbòho náà máa pariwo. Bẹ́ẹ̀ni. Adẹ gbogbo wa la mọ ibi tí Ìjìnlẹ̀ Marcus wà. Èmi believe pé àwọn lawyers wà nínú Yorùbá nation. This man is saying it authoritatively yí pé àwọn Adele ti wà ní Ìbàdàn, wọ́n ti ń ṣe kinní lórí show ẹ̀. Ẹ mọ̀ pé yẹn gan ti dúró as evidence láti right ìjọba Turkey. Bẹ́ẹ̀ni. This man kò yàtọ̀ sóhun àti Samuel Ekpa tó ń dalẹ̀ Ìbòrú. Tẹ bá rádúrà dá tó kó jáde nínú mọ́tò àwọn pípù yìí, ẹ sà, àwọn àgbẹ̀ gan òróró àdá bẹ́ẹ̀ roko rárá. Wow. Tẹ bá rí a lot of àdá, ṣùgbọ́n wọ́n dẹ̀ wà lórí show, wọ́n dẹ̀ ní confidence. Ó jẹ́ kó take action lórí ẹlẹ́ẹ̀kejì yìí o, because tí ẹlẹ́ẹ̀kẹta bá ṣẹlẹ̀ sà, Nigeria government máa name Yorùbá nation as a terrorist group o, ẹ jẹ́ ká lọ kọ́lẹ̀ sà. Ṣùgbọ́n kí orúkọ yẹn kó má ṣe wáyé, kí gbogbo wàhálà tí ẹ̀yin bàbá wa Ọlámà tí gbogbo yín àwọn Yorùbá wí lédìkẹ everybody tí wọ́n ń ṣe kí gbogbo wàhálà yìí kó má pọ̀ sí vain, kí gbogbo wàhálà tí gbogbo ìyà tí bàbá Sunday olóyè Sunday Igboho tó ń jẹ kó má bọ́ sí òfútù pẹ́ẹ̀tẹ̀. We need to fight this. Ìjìnlẹ̀ Marcus ní àdírẹ́sì ní Turkey. We need to fight this. Flag yẹn gangan náà ń lò. Sọ fún ọgbọ́n kan máa ṣe anything. If they lie, they can change the flag. But flag yìí gangan ni identity Yorùbá nation. Tí nǹkan bá ti taba, ó ti taba gbogbo ọmọ Yorùbá àtàtà. Ẹ mọ bí flag America bó ṣe wà so important too. Army ó lè para ẹ̀dà lórí flag láti protect flag yẹn lásán. You have to bring the flag home. It cannot be teared. It cannot be burned. It shouldn't be tattered. You bring it back home. You fold it neatly and you bring it back. Then you are a hero. You see? But flag ti wá, òun náà fi lọ ṣe jàǹdùkú tí àwa ta dẹ̀ dúró, ẹ̀yin bàbá tẹ dúró lórí Yorùbá nation, tẹ dúró taratara tẹ̀mítẹ̀mí tí gbogbo nǹkan tẹ ní, a gbọ́dọ̀ wo kíní yìí kó lọ. Àwọn YSDM, àwọn gbogbo àwọn Dr. Sabi, ẹ bá wa dìde lórí ọ̀rọ̀ yìí. Àwa náà ń wà ká máa kọ́ ọmọ wa wálé, ẹ má jẹ́ kí Yorùbá nation gba orúkọ kó tó di pé ìtàn la fẹ́ pa fún ọmọ wa. Ipò onítì olóògbé kan ló bà Yorùbá nation jẹ́. Ẹ jẹ́ ká protect flag yìí. Ká protect flag yìí. Wọ́n tún ń ṣe show, wọ́n tún ní confidence lórí ẹ̀. Wọ́n ti gba délẹ̀, wọ́n ti ṣe kinní. Wọ́n kí ẹ̀ lórí àwọn tó pa. Mo wo fídíò yẹn báyìí. Wọ́n kó wọn sẹ́yìn boot ẹ̀mí, wọ́n ti shoot ẹ̀ to the extent yìí pé kò tẹ̀lé dìde. Wọ́n tún ní ìtara ọmọ Yorùbá.
gẹ́gẹ́ bí bàbá Akíntóyè sọ a mọ̀ pé àwọn èèyàn ló wà behind that onítìrí ní rí nítorí afẹ́fẹ́ ni gbogbo nǹkan tó ní rí ṣùgbọ́n tó bá mú orú ìjìnlẹ̀ Marcus yẹn ẹ máa rí pé onítìrí fúnra ẹ̀ ó máa káwọ́ ẹ̀ bọ́ra ṣùgbọ́n torí ìjìnlẹ̀ Marcus yìí ń jáde kò sẹ́nibọ̀dì tó tàǹpà ẹ̀ wọ́n bá right ẹ̀ tó pè sí court of law because ó gbọ́ nǹkan tó ń ṣe yẹn ó fi ń ba Yorùbá nation jẹ́ ni ẹ má yẹ kí n tàn yín sà á láti dìde láti fight fún kínní bá ṣe dìde ta fight fún Sunday Igboho ìgbà tó wà ní Kútọ́nù ẹ jẹ́ ká dìde bá ṣe gbẹ̀tọ́ Sunday Igboho lọ́wọ́ Kòtónú Benin ẹ jẹ́ ká dìde flag yẹn gangan la fi ń pera wa ní Yorùbá nation kì í ṣe anything flag yẹn à ń láti protect ẹ anybody tó bá fẹ́ bàjẹ́ ẹ jẹ́ ká dojú dàkọ ó wà very important sir ẹ máa bí ètò bàbá mi. ẹ ṣe bá mi ọmọ dúpẹ́ o àmọ́ lóore a máa rí yín bá o ẹ̀yin náà pẹ́ fún wa gbogbo ìgbà tí orí ilẹ̀ Yorùbá bá dé wọn ní wá yín tì láṣẹ Èdùmàrè. Thank you so much. àṣẹ sà àṣẹ sà. Thank you. All right. Bàbá mi kan ń pè ńgbà tí bàbá wa yìí ń bá wa sọ̀rọ̀ lọ́wọ́ ẹ má bínú pé mi ò lè gbé pé yín gbà ok wọ́n ti ń pè padà ẹ káàbọ̀ sórí ètò bàbá wa. Hello sir ẹ ti wà lórí ètò. Hello sir. ẹ ṣeun sir. Hello sir. Yes sir. ẹ kú ètò sir mo ń gbọ́ gbogbo nǹkan tí wọ́n ń sọ látàárọ̀. Yes sir. ọpọlọ àwọn tó ti sọ̀rọ̀ níjọba ní orúkọ Jésù. Àmín àṣẹ. ṣe rí nǹkan tí mo fẹ́ sọ nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. orúkọ tèmi Marcus lórúkọ mi so. Okay. nǹkan tí mo fẹ́ sọ ni wípé ṣe rí ìgbà tí onítìrí jáde mo sọ nǹkan kan fún àwọn èèyàn wa mo ní there is a way you can turn a lie to truth for someone. Bẹ́ẹ̀ni ẹgẹ ẹtẹ. nǹkan tí mo sọ táìmù ẹni mo ní there is a way you can turn a lie to be truth. So because tí wọ́n bá ń sá ní ogún ọdún ọjọ́ kẹlò tó máa lè bá ọ. Bẹ́ẹ̀ni. nígbà tó ní tìrì tó ń pariwo tó ń ṣe nǹkan tí mo sọ ni wípé èmi Christian ni mí Bible Jésù sọ only anybody that is not against us only is for us. ṣé ẹ rí àwọn tí wọ́n nǹkan tí mo kà fẹ́ sọ ni wípé ẹ jẹ́ kí Yorùbá nation dìde káwo bá ṣe lè gba àwọn tó wà ní under onítìrí kù ní under onítìrí. àwọn tán because àwọn kan wà tẹ́ pé wọ́n ti brainwash wọn because some of these guys that are coming out ẹni tó lè lọ fàyàgbá ìbọn commitment ẹ wo level that commitment they've been brainwashed. So mo dẹ̀ wá sometime mo ní ọ̀nà tá a fi lè debunk onítìrí àwọn kan wà tẹ́ pé wọ́n support onítìrí ní underground. Man kan l'Amẹ́ríkà yìí mo ti gbàgbé orúkọ mo ní nọ́mbà ìbí àti ẹtí sọ̀rọ̀ rí he was a right hand man to onítìrí irú mọ̀ ní ẹ báyìí we supposed to káfẹ́ náà sí díẹ̀. Mo ti mọ̀ tẹ́ ń sọ Jimmy lẹ́ ń sọ. irú mọ̀ ní agbọ́dọ̀ fẹ́ náà sí díẹ̀. Then àwọn tá a bá mọ̀ tí wọ́n jẹ́ ẹni tó kúrò sí mọ́ onítìrí kò sẹ́ni tó mọ̀ ibi tó onítìrí wà ṣùgbọ́n a mọ̀ ibi tí àwọn tó ń tẹ̀lé àmọ́ ibi táwà ẹ jẹ́ pinpoint orúkọ wọn jáde irú nǹkan tí bàbá tó sọ̀rọ̀ tán sí tán sọ nípa ìjìnlẹ̀ Marcus ọ̀rẹ́ àmọ́ ibi tó wà tó gbogbo wọn bẹ́ẹ̀ ẹ jẹ́ wá orúkọ wọn ká kọ orúkọ wọn síta kí YSDM kó go after them let them come out ìgbà kan náà sọ pé wọ́n ti gbé Yorùbá nation lọ sí UN wọ́n ti ṣe wọ́n lọ sí UN báwo ló ṣe máa parọ́ irọ́ sẹ́ pé this is a blatant lie. We Yorubas, we are educated people. We are learned people. So can you máa pe irọ́ ní òótọ́ fún wa mọ́? Then nípa tí ọ̀rọ̀ Fúlàní Gọ́lá kan sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Fúlàní pé wọ́n fi màlúù jẹ oko. Ṣé rí nǹkan tẹ́mi fẹ́ sọ fún yín ni pé bí Hamas ṣe ń ṣùtì rocket sí Israel lọ́wọ́lọ́wọ́ báyìí bẹ́ẹ̀ náà ni Fúlàní náà ṣe ń ṣùtì màlúù sórí ilẹ̀ wa. They are only looking for medium of conflict. Kì í ṣe pé bí Fúlàní ò mọ̀ pé ránṣì wọn kàn lè ṣe ránṣì o wọ́n lówó tó lè fi ṣe ránṣì times 10
wọ́n nílẹ̀ tán lè fi wọ́n nílẹ̀ tán bọ̀ wọ́n ní agenda tán promote ni àwa la nígbà kí àgbàrá wọn kówó lé tiwa àwa la nígbà kí àgbàrá tiwọn kówó lé tiwa mo lè ti sọ fún wọn yẹn wa let everybody go gbogbo ẹ̀yin tó wà lamẹ́ríkà let everybody go back home and farm let everybody nígbà tí wọ́n bá wá pa oko wa jẹ́ àwa lè lo might tiwa táwa labroad àwa lè lo might ẹ má lọ lé because if there is a way you can do it tí Fúlàní bá wá fi tí wá irúwáìsì ẹ̀ bá lọ dá oko jẹ́ kí Fúlàní lọ jẹ́ náà àlejò ká máa jẹ they will pay billions because bàtà máa jẹ tán tá a bá gbé ọ̀rọ̀ ẹ̀ lọ síwájú ilé ẹjọ́ then that thing will turn out against them if it happen like that like tá a bá san 50 million 100 million tán san bẹ́ẹ̀ in fact àwọn náà bẹ̀rẹ̀ sí káwọ́ ọmọ wọn gbé ìṣòro tí mo lè sọ but tí owó abáka káwọ́ gbéra ìyẹn máa múlẹ̀ Yorùbá o ìyẹn náà dẹ̀ fẹ́ kó mú because nǹkan tó ń ṣe báyìí they are pumping drug into Yoruba land drug is flowing more into Yoruba land more than before and they are destroying our agriculture so when you allow starvation to come to people and when you allow drug to go into the people that is the way to destroy a generation nǹkan tó fi destroy Hausa ní north nìyẹn those two ways nothing for free Hausa today now if you see an average Hausa boy now is a drug addict up to today nǹkan tó ń ṣe fún àwọn Hausa nìyẹn so nǹkan tí mo fẹ́ sọ nìyẹn sir I think yes. ẹ ṣé bàbá wa a máa rí yín bá o ẹ ṣé gan ni Ẹlẹ́dùmarè tó fún yín lọ́gbọ́n kò ní gbà lọ́wọ́ yín ẹ ṣé gan ni. All right sir. Ẹ jẹ́ ń gbé next call yìí. Hello sir. Ẹ káàbọ̀ sórí ètò. Hello sir. Ẹ káalẹ́ o, ẹ ti wà lórí afẹ́fẹ́ o. Ẹ kú ètò. Ẹ ṣeun bàbá mi. Yes sir. Yes sir. Sórí ètò ni mo wà pa. Bẹ́ẹ̀ ni, orí afẹ́fẹ́ lẹ wà. Ẹ jọ̀ọ́, my doctor, mo fẹ́ kẹ́ ṣiṣẹ́ kan fún mi ní sir. Okay sir. Tí gbogbo Yorùbá dẹ̀ ṣiṣẹ́ yẹn. Alówó láti ra BBC Nàìjíríà, BBC Yorùbá. Ó yẹ kí YMC àbí kíní náà ti ń pè Yorùbá media ṣe ń get me sísà. Ibi tí wọ́n ní agbára dé, ó yẹ kán ti ra BBC Yorùbá láti máa gbé ọ̀rọ̀ àwọn pípù yìí before kí gbogbo àwọn nǹkan báyìí tó ṣẹlẹ̀. Wọ́n má bàa tag wa as terrorist group. Nítorí pé gbogbo ọgbọ́n tó wà nídìí kìíní yìí tó hàn sí mi àti yín ò ní pé àwọn olóṣèlú wọ́n ń wá ọ̀nà nítorí pé wọ́n mọ̀ pé Yorùbá nation ní ọ̀nà wọ́n ń wá ọ̀nà tó máa fi tag wa as terrorist group. Ṣé get me sister? Bẹ́ẹ̀ni, à ń gbọ́ yín. Kí ni àwọn bàbá wa ń ṣe àtàwọn ọ̀yà wa àti Yorùbá world media tó ń ṣe dìwò yìí tó jẹ́ pé gbogbo nǹkan yìí wọ́n máa wò ó kí wèrè ṣe kán tó sọ̀rọ̀. Àwọn tó dẹ̀ bí wa nínú Yorùbá tá à ń sọ yìí wọ́n máa ń sọ wípé a gbọ́dọ̀ máa wò ó kí wèrè ṣe nítorí pé tí wèrè bá ṣe ẹni tó gbọ́n tí ò ya wèrè òun láyé máa blame. So à ń láti hashtag bàbá àti àwọn YSDF wípé kí ni iṣẹ́ tó ń ṣe èmi ń challenge wọn kí ni iṣẹ́ tí wọ́n ń ṣe kó ń ṣe pé kán gbé fídíò nǹkan tó ń lọ nílẹ̀ Yorùbá nìkan wá fún wa ni wọ́n jẹ́ mídíà wa fún world media náà pera wọn o ẹ má gbàgbé o WORLD òun náà pera wọn o wọ́n gbọ́rọ̀ ṣiṣẹ́ yìí fún wa gbogbo àwọn tó bá ti wé anything tó bá ti jẹ́ terrorist or terror act kí wọ́n máa gbé sórí BBC Yorùbá nítorí pé BBC Yorùbá ò special ọbẹ̀ tí wọ́n ní international body lára kọ́ máa gbé síbẹ̀ káde ní standby lawyer body tó máa pariwo nǹkan yìí pẹ̀lú wọn wípé àwọn báyìí o they are terrorist group wọn ń ṣe ara wa
kò ń dìgbà tó bá ń ṣẹlẹ̀ ká tó máa sọ̀rọ̀ torí pé ó ń bọ̀ àwọn là ń dẹ́dẹ́ o if care is not taken wọ́n máa declare wa as terrorist group o. and kí ẹ má bàa ṣẹlẹ̀ ẹ jẹ́ ká máa pariwo bàbá ká dẹ̀ máa pariwo wọn pé anything tí wọ́n bá ti rí wípé kò sí nínú èròǹgbà wa kò dẹ̀ sí nínú ìṣe wa wọ́n tètè máa declare sórí social media with BBC Yorùbá and their lawyer àwọn eléyìí o amúṣù ni wọ́n ẹni bí ni wọ́n o ẹlẹ́wọ̀n ló kò pa so ìmọ̀ràn tèmi nìyẹn o torí pé gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí díẹ̀díẹ̀ ẹni tèrè èjì tèrè òun náà máa fi ń declare yàn as terrorist group o. bẹ́ẹ̀ni. ṣé n get me. bẹ́ẹ̀ni. àkó tó di bẹ́ẹ̀ yẹn ẹ ká gbé gbèsè o kò dẹ̀ sí gbèsè tèmi àti yín fẹ́ gbé kọjá wípé ká pariwo bàbá àti Yorùbá world media kí Dr. Sabi dìde any little thing tó bá lè kó bá wa báyìí àwọn ní Yorùbá world media chairman nǹkan tó bá lè kó bá wa báyìí kọ́ ti tètè pariwo ẹ̀ in advance lórí paper lórí everything with lawyer backup so that a lè jẹ lọ ìmọ̀ràn mi nìyẹn o Ọlọ́run á máa gbà fún ìmọ̀ràn táwọn ní ṣe lórí wa o. àmín àṣẹ bàbá mi ẹ ṣé gan ni a máa rí yín bá láṣẹ Èdùmàrè ìgbà tí ilẹ̀ Yorùbá bá dé wọn ní wá yín tì ẹ ṣé gan ni. àṣẹ o ẹ bá ń lágò tí o mo kílèmù ẹ bá ń lágò tí o. ó ti rí bẹ́ẹ̀ o ó ti ṣe bẹ́ẹ̀ o àṣẹ ọ̀run mú ẹ ṣé bàbá mi ẹ ṣé gan ni àmọ́ lóore thank you. Yes, sir. All right. ẹ̀yin èèyàn a máa pa ojú òpó dé torí tẹ́ bá wo àkókò ti lọ ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n ti pè wọlé gbogbo ẹni tó pè wọlé ló sọ ọ̀rọ̀ gidi ṣùgbọ́n kó tó di pé màá máa lọ kí má bàa di oníbàjẹ́ kí má bàa dàbí ẹni tí mo fẹ́ wá máa fi àwọn èèyàn mi ráre àbí ṣẹ̀sín mo gbọ́dọ̀ sọ̀rọ̀ lára àwọn nǹkan kọ̀ọ̀kan tí àwọn èèyàn wa tán mẹ́nu bà. When it comes to Yorùbá world media àti YSDM àti bàbá mo fẹ́ jẹ́ kí gbogbo wa lọ mọ̀ pé wọ́n ń ṣiṣẹ́ ẹdìyẹ gbogbo wọn ló ń làágùn irun ara ẹdìyẹ ni ò jẹ́ ká mọ̀ wọ́n ń ṣiṣẹ́ nítorí ọ̀pọ̀lọpọ̀ gbà mí gan mo máa ń wo àánú ọ̀pọ̀lọpọ̀ wọn máa ń ṣe mí wípé wọ́n á ṣèpàdé oríṣiríṣi wọ́n á ṣe gbogbo ẹ̀ lóòótọ́ àìmọ̀ rìn kórí máa mì gẹ́gẹ́ bí ohun tí gbogbo wa jọ mọ̀ kò dẹ̀ sẹ́ni tó perfect meanwhile ẹ mọ̀ pé ní àjò tá à ń rìn kò sẹ́ni kankan nu wa tó rìn rí this is the first time so a máa amend ẹ̀ ibi tó bá wọ́ ibi tá a bá tún ti rí pófì bá a ṣe ń pàkíyèsí ara wa sí i náà láṣẹ máa ṣe ẹni tí ó bá parọ́ lẹ́ni tó ní mo ti ní blueprint kan lọ́wọ́ tó wà straight forward irọ́ ló wà ń di gbogbo ẹ̀ up till now kò tí ì sí ẹnikẹ́ni lágbàáyé gbogbo àgbáyé ni mo sọ o not to talk of one idiot woman tó ń sápamọ́ tó ń ṣe kúbẹ́kúbẹ́ kiri dáàmọ̀ bóyá èèyàn dúdú ni bóyá pupa ni ẹ pé gbogbo ìgbà tó má ti fẹ́ jáde ni wọ́n lọ kun kinní sí ọrùn ọwọ́ àtọjú wọ́n wá wọ aṣọ tí ó bo gbogbo ọrùn tí ó bo gbogbo ọwọ́ wọn débi ọrùn ọwọ́ wọ́n wá káṣọ funfun sọ́rùn bíi áńgẹ́lì àmọ́ bóyá ṣọ́ọ̀ṣì lálá ń lọ bóyá ilé aládùá lálá ń lọ wọ́n sọ̀rọ̀ bí ọmọ Yorùbá ṣe gbòmìnira wọ́n wá jókòó wọ́n mọ̀ kúrò tí gbogbo passage tó wà nù Bible. Is that what we are talking about? So ẹ má bínú sí ẹnìkankan nínú àwọn èèyàn wa àtèmi tí mo sọ̀rọ̀ gan ẹ má bínú sí mi because kò sẹ́ni tó perfect èmi gan perfect ṣe rí i pé láṣálẹ́ ń sìn àwọn ọmọ mi wà kan wọ́n challenge mi wọ́n ní lẹ́yìn ètò àwọn á sì bá mi sọ̀rọ̀ right because everybody ló máa ní ibì kan kò sẹ́ni tó perfect nílé ayé yìí lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè Ọlọ́run máa kọ́ wa mọ̀ ọ́ ṣe ohun tèmi kàn rí àwọn ibi tèmi rí inú mi dẹ́dùn pé ẹ̀yin èèyàn náà ẹ pè wọlé ẹ sọ̀rọ̀ lọ́bẹ̀ náà pé kì í ṣe pé bóyá èmi nìkan ni mò ń sọ aláwọn èèyàn àwọn ọ̀jọ̀gbọ́n àwọn ògbónágbòǹgbò tó ń dátọ́ lẹ́nu tí wọ́n jẹ́ àgbà lọ́ọ̀yà a ní wọn nínú ìrìn àjò yìí kódà bó jẹ́ pé yóò láto lówó lọ náà ni kí wọ́n sọ yàtọ̀ sí mo mọ̀ pé olóyè ní lọ́ọ̀yà tiwọn right now mo mọ̀ pé Yorùbá nation máa ní lọ́ọ̀yà
tó wáyé pé wọ́n wá àwọn èèyàn kúnra wọn náà ni tí wọ́n pọ̀ sí jù bẹ́ẹ̀ lọ tó wá jẹ́ pé wọ́n mọ ìyànṣẹ́ fóníkálukú pé ìwọ bàbá ti gbọ́ nǹkan kan tó jọ mọ́ nǹkan báyìí ìwọ ni kó mọ mójútó ìwọ bàbá ti gbọ́ nǹkan kan tó jọ mọ́ nǹkan báyìí ìwọ ni kó mójútó tó fi jẹ́ pé kò ní síbì kankan tó máa mẹ́hẹ kò ní sí pé à ń dúró déèyàn. Mo ti sọ̀rọ̀ rí nígbà kan gbà tí mo bẹ̀rẹ̀ sí ṣètò mo ní ìlú òyìnbó Amẹ́ríkà tá a wà yìí ó dàbí ìgbà tẹ́lẹ̀dùmarè mọ̀ mú mi wá bẹ́ẹ̀ pé kí n wá kẹ́kọ̀ọ́ kí n wá róríṣiríṣi nǹkan ni. Níwọ̀nba ọdún díẹ̀ tí mo ti lò nílé ayé àti èyí tí mo ti lò nílùú òyìnbó nínú ìrìn àjò mi nínú ìrìnkèrindò mi mo ti rí àwọn ẹ̀kọ́ kan tó jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ nǹkan yé mi pé bá a ṣe ń ṣe nǹkan níbi tí a ti wá tá a dẹ̀ ní à ń lo òfin tí àwọn èèyàn wọ̀nyí ń lò à ń rẹ́ra wa jẹ à ń tanra wa ni irọ́ ló wà nídìí bẹ́ẹ̀ ni. Now mo sọ nígbà kan mo ní nílùú yìí kò sí bó ṣe wù kó ṣe tó kò dẹ̀ sí bó ṣe wù kó lọ tó. Tó o bá jọmọ ìlú wọn ni ẹ́ you were born here birth certificate ẹ máa wà òun ló sọ pé o lè jẹ president right now gbogbo àwọn generation ọmọ ìlú wọn ni wọ́n right ṣùgbọ́n ó ṣẹlẹ̀ pé gbà tí wọ́n bí ọ wọn bí ọ sínú ìlú wọn ìtaná bí ọ sí o ò lè ní birth certificate ìlú wọn all your generation bàbá gbogbo ìrandíran Amẹ́ríkà ni gbogbo wọn bí náà bí wọn sí ṣùgbọ́n by mistake or due to one reason or the other kódà kan bí ẹ sínú plane kó má dórí soil wọn náà bí ẹ sí you are not going to get that birth certificate that says you are born in America. Oh, lady. And the moment you don't have that, you can never be their president. Never. Yes. Òfin wọn ni wọ́n ti ṣe síbẹ̀. Ó dẹ̀ ti fẹsẹ̀ múlẹ̀. Kò sì sí pé mo fẹ́ lọ sí níbo náà ti ń ṣe ní Nàìjíríà. Mo ń lọ sí kí náà ń pè bẹ̀yẹn náà? Mo ń lọ sógunró àbí ọgbà àbí bo ni? Mo ń lọ ṣe àgbélẹ̀rọ certificate kan kò sí yẹn l'Amẹ́ríkà. Ara àpẹẹrẹ yẹn lẹ́rìí ńgbà tí Obama jẹ president Trump ní show me your birth certificate. He has his reasons. Ó fẹ́ mọ̀ ni pé bàbá rí gbogbo nǹkan tá a fi mú ọ bóyá á mú ọ níbi tí wọ́n bí ẹ sí. Bàbá mi ẹ ṣe ìyá mi ẹ ṣe Olúwọlé kò sí pé èèyàn fẹ́ lọ ṣe certificate Olúwọlé kan tó sọ pé kinní kan ó wàá jẹ́ ọmọ Fúlàní ó wàá sọ pé ọmọ Yorùbá ni ẹ́ wípé àwa ní ká mọ bá a ṣe máa ṣètò ara wa àti bá a ṣe máa yanjú ọ̀rọ̀ ara wa. Ẹ rí i pé gbogbo ọ̀rọ̀ tí à ń sọ lórí ètò tá à ń ṣe pé àwọn nǹkan tí ó wáyé tá a fi mọ̀ pé tọ̀ ilẹ̀ Yorùbá tọ̀tẹ̀ yìí tá a fẹ́ ṣe ó ti yàtọ̀ sí gbogbo ohunkóhun tí olóṣèlú àbí anybody tán ti rò pé àwọn ń ṣe látẹ̀yìnwá. Tá a dẹ̀ ń sọ pé kó tó di pé a lè ṣe ohunkóhun a gbọ́dọ̀ kọ́kọ́ ṣe òfin a gbọ́dọ̀ ní ìlànà tí gbogbo wa máa jọ agree lórí ẹ̀ pé òfin wa yóò ṣe lọ rèé ìlànà wa rèé ẹnìkankan ò dẹ̀ lè yí lọ́wọ́ padà. This will be the checks and balances. Ìlànà tá a máa gbà yan adájọ́ àgbà our attorney general either in a state or for the whole country. Ìlànà yìí ni kì í ṣe president ní ó yàn fún wa kì í ṣe gómìnà kò dẹ̀ ní lọ́wọ́ olóṣèlú nú pé ìgbà yẹn la máa ní ìfọ̀kànbalẹ̀ pé so olóṣèlú ò ní lágbára lórí irú ẹni yẹn gómìnà ò ní lágbára lórí ẹ̀ á dẹ̀ rí i pé èèyàn tán máa fẹ́ẹ̀tì dáadáa òun gangan fúnra ẹ̀ tún wá nì lórí ipò tó fẹ́ jókòó sí yẹn òfin á ti wà tó dé pé tá a bá lọ ká ẹ mú pẹ́ẹ́ ipò lọ ńlẹ̀ dé àpò pọ̀ mọ́yàn àbò lọ ń gbàbẹ̀ tẹ́lẹ̀ láti máa ṣe ohun tí ò dáa ìjìyà tó wà fún ni tí ó sì sí pé godfather kankan fẹ́ dúró ṣé mo pé gbogbo yẹn tí mo kà á lẹ́sìn kò ṣeé ṣe ní Nàìjíríà. Ara àdí nìyẹn tá a fi ń sọ fọ́pọ̀lọpọ̀ pé ọ̀rọ̀ wọn fẹ́ restructure wọ́n fẹ́ tú Nàìjíríà ṣe kọ́ là ń sọ ó kọ́ lọ́rọ̀ tó wà lẹ́yìn we are beyond that. Ọ̀rọ̀ ẹ jẹ́ kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀ ni tẹ́ bá lọ wo ọ̀rọ̀ tí ìyàwó èrè ń sọ ẹ rí i pé ó ti ń mú ọgbọ́n yẹn tá à ń sọ yẹn ó ti ń mú mọ́nú ọ̀rọ̀ ẹ̀ wọ́n ibi tó rí tí wọn ò pé sí ó ń sọ pé táwọn bá ṣe tán
àwọn á wá ṣòfin no ibi tẹ́ ti mọ̀ pé ọgbọ́n mọ̀dàrú ọgbọ́n wèrè òun náà ló wà lórí wọn yẹn tó bá yẹ pé wọ́n ní nǹkan tó ń ṣe lóòótọ́ o but I don't want to believe they have anything they are doing. mo bẹ̀rẹ̀ ètò yìí mo ní yóò wù mí láti mọ̀ pé aṣọ ológun tí wọ́n wọ̀ yẹn báàjì wo ló wà lápá ẹ̀. inú mi dùn pé àwọn èèyàn ti fìdí ẹ̀ múlẹ̀ wọ́n dẹ̀ ti ní ẹ̀rí ẹ̀ wà. màmá wa kan dẹ̀ sọ pé àwọn ti fi fọ́nrán yẹn gan àwọn ti fi ránṣẹ́ sí mi lélẹ́yìí tí màá lọ wò. tó bá jẹ́ bẹ́ẹ̀ ló ṣe rí tí báàjì wà ńbẹ̀ tó sọ pé Yorùbá nation àmì ni wọ́n àbí sójà gbogbo ẹnu ni mo fi sọ kò kọ́ mi lẹ́nu. àwa tá à ń pera wa ní Yorùbá nation gangan bàbá wa Professor Banji Akintoye àti gbogbo ẹnikẹ́ni tó wù kó jẹ́ ìsọmọgbè àti àwọn lọ́ọ̀yà tó wà lábẹ́ bàbá lábẹ́ òfin ẹ ti ní ẹ̀tọ́ ẹ ní agbára to sue these people to court. àfi tó bá jẹ́ wípé a ní right lórí báàjì tá à ń lò yẹn ló kù tó bá yẹ pé a ní right lórí flag yẹn ló kù níwọ̀n bá àgbà tó bá ti jẹ́ pé flag yẹn tiwa ni níwọ̀n bá àgbà tó bá ti jẹ́ pé báàjì yẹn tiwa ni and they have used it in the wrong way we have the full right to prosecute them under the law. If under international law we have the full right to prosecute all the people involved in it. ohun kankan tèmi ò ní lọ́wọ́ sí tí mi ò ní darapọ̀ mọ́ ni pé àní parọ́ mọ́ọ̀yàn nǹkan téèyàn ò ṣe àní sọ pé ó ṣe é nítorí pé a fẹ́ sọ pé kán bá wa mu àbí torí pé a fẹ́ fìyà jẹ. bọ̀ lábẹ́ òfin ẹ̀ṣẹ̀ téèyàn bá ṣẹ̀ lábẹ́ òfin tá a bá mọ̀ ká lè sọ fún pé ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ ní ohun tá a fẹ́ kẹ́ ẹ bí nìyí. Yes, I'm in total and full support of that. ohun tí mi ní support ni pé àní parọ́ mọ́ọ̀yàn àní ṣèké mọ́ọ̀yàn. eléyìí tá à ń sọ tó wà ńlẹ̀ yìí ẹ̀rí ẹ̀ ti wà ńlẹ̀ ẹ̀rí nǹkan tán ṣe wà ńlẹ̀ so nídìí pé à ń parọ́ mọ́ọ̀yàn kankan. If truly the uniform those guys are wearing, we need the Nigerian government to do us a favor. We need the Nigerian police to do us a favor. They need to interrogate them and make all their statements public. If they are mentioning people's names, we want those names out there. Whatever their investigation, if they can link those people to the people that are arrested, torí a tún need the evidence yẹn náà pé lóòótọ́ there is a link of communication between these people and the people they are mentioning. Kó má lọ di pé wọ́n á lọ máa dárúkọ ẹni tí ò mọ nǹkan kan nípa ohun tí wọ́n ń ṣe because ó ṣòro ó sì kéèyàn kan ní mo mọ̀ nípa ohun táwọn lọ ṣe. Tán bá wo ọ̀dọ̀ mi tán wádìí gbogbo nǹkan tí wọ́n bá rí any link or means of communication láàrin wa ó fìdí ẹ̀ múlẹ̀ pé wọ́n fẹ́ parọ́ mọ́ mi ni. Àbí? Ó ní ó ṣe wà very important wípé we need them to publish their statements. Who are the people being mentioned? Ẹ mọ̀ pé tọjọ́ kìíní àná wọ́n dárúkọ àwọn èèyàn kan àwọn èèyàn yẹn dárúkọ àwọn tó rán wọn ṣẹ́ gbọ̀dọ̀ nídọ̀la gẹ́gẹ́ báwọn èèyàn wa ṣe sọ pé bóyá torí pé no action was taken and nobody said nothing. That's why they believe and they felt they can do another one. They can continue doing it. And if care is not taken, if we don't act now at the right time, maybe the next time, the third time they are coming out, it might be something beyond our reach, beyond our power. We may not be able to do anything. Mo sọ nínú statement mi ṣáájú, mo ní tó bá di tọ́rọ́ fọ́nkálé, tó bá di pé ó di iṣu atayanyan, kò sẹ́nibọ́dì tó máa fẹ́ jẹ́ kán pé òun ní mẹ́mbà Yorùbá nation mọ́, tá bá gbà wọ́n láàyè kán bà orúkọ yẹn jẹ́, kán rọ́bìṣì ẹ̀, kíjọba sọ orúkọ yẹn ní nǹkan tí ò dáa. Even irú àwa yìí, irú èmi ń sìn báyìí, wọn bí mi dáa. Bí wọ́n bá lè pe organization yẹn ní orúkọ rándanràndan, it's not about me. I don't have a choice. I will have to leave. I will have to leave because ìjọba ìlú tí mò ń gbé, tí mo ti ń ṣiṣẹ́, ó ti wà lára òfin tí mo tọwọ́ bọ̀ kí n tó gbaṣẹ́. Mi ò gbọ́dọ̀ wà nínú ẹgbẹ́ kankan tó ní nǹkan kan ṣe pẹ̀lú irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ọ̀rọ̀ mi ò yé wa. Kì wá ṣèmi nìkan. There are many other people like that are part of this agitation that when such takes place, they will have no choice. It's not about them pé wọ́n fẹ́ sakọ àbá fẹ́ bẹ̀ wọ́n o. It's about they have to take care of themselves.
wọ́n ní láti take care livelihood wọn, wọ́n dẹ̀ ní láti take care family wọn, kó má di pé wọ́n máa fi ẹ̀sùn tí ì ṣe tèèyàn wọ́n á máa fi kànyàn. Ìdí nìyí tó ṣe wà important. So it's not just about àwọn tó wà nílé nìkan nísìn, ó kan àwa tá wà lókè òkun náà. Ọ̀pọ̀lọpọ̀ wa la níwèé tá tọwọ́ bọ̀ ká tó gbaṣẹ́ wípé o ò lè darapọ̀ mọ́ irú àwọn ẹgbẹ́ kan, wọn tiẹ̀ gbọ́dọ̀ gbọ́ orúkọ ẹ, wọn gbọ́dọ̀ rí ẹ ń bẹ̀, wọn gbọ́dọ̀ pe orí ẹ ń bẹ̀. Ohun tí mò ń sọ yé wa. Ìdí nìyẹn tó ṣe wà very important, tó ṣe máa ká wa lára jura wa lọ pé ẹ bá wa gbégbèsè lórí ẹ̀, ẹ bá wa gbégbèsè lórí ẹ̀. Àgbọ́n à lè kọ́ yín ní nǹkan tẹ́ ẹ ṣe, ṣùgbọ́n ẹ rántí pé ẹ̀yin lẹ sọ pé ọmọdé gbọ́n àgbà gbọ́n la fi dálẹ̀ ẹ̀fẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ẹ dẹ̀ sọ pé ọwọ́ ọmọdé ò tó pẹpẹ àgbàlagbà ọwọ́ kèǹgbè. Iron sharpeneth iron. Mo nígbàgbọ́ pé kì í ṣe pé ẹ fẹ́ káwọn dọ̀bọ̀dì yẹsà tí ó kàn mọ́ ṣe yẹsà yẹsà àti gbóhùn tẹ́ ẹ sọ nìkan jọ tẹ́kàn máa sọ̀rọ̀ tí wọ́n ní sọ pé ẹ jẹ́ ká tún gba ojú bí wò àbí ẹ jẹ́ ká chẹ́kì ohun tẹ́ ẹ sọ yìí ó lè má rí bẹ́ẹ̀. Inú ẹ̀yin náà ó dùn pé ẹ láwọn ọmọ, ẹ láwọn èèyàn tó ń challenge yín tó ń sọ pé ẹ jẹ́ ká tún gbójú bí wò ó tẹ́ ń ṣe ìyọwọ́ tẹ́ fi mú yìí, ẹ jẹ́ ká tún fọwọ́ bí ìmú. Ìyẹn ló dáa, òun ló pé wa. Kì í ṣe pé to just gather people that will just be going one direction and will not question things when they need to. Gbogbo ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, world media, YSDM and every other person involved, respectfully and humbly ni àwọn èèyàn wa yìí ni wọ́n make a request wọn wípé ẹ jọ̀ọ́ ẹ ń ṣe but they want you to put more effort, intensify your effort, put more pressure on these people. Let's put more pressure on these people. Most especially now we have what we need. We have the evidence, we have the tools. Why don't we go all the way out and sort this out now before it becomes something else? Òfin àgbáyé gan ti fàyè gbà wá báyìí pé we can prosecute these people because wọ́n fẹ́ bà orúkọ wa jẹ́, wọ́n fẹ́ bà logo wa jẹ́, wọ́n fẹ́ bà flag wa jẹ́. Bàbá mi kan sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, wọ́n ní tí ò bá wọ̀ wípé bóyá ká fi flag yẹn lẹ̀ fún wọn ká lọ ṣe mí. No sir, a lè fi flag yẹn lẹ̀ fún wọn, a lè ṣe mí. That is our flag and we are holding on to our flag. Àlejò tó dé tó fẹ́ lé onílé jáde, òun là ní gbà fún, òun là máa sọ fún pé kó kẹ́rù ẹ̀ kó máa lọ. If they need a flag, let them go and make their own. Let them go and do theirs. Àyàfi tí ẹ̀rí bá fìdí ẹ̀ múlẹ̀ pé àwọn ni wọ́n ní, àwọn ni wọ́n design ẹ̀, then we can go and design our own. But don't forget, every time, each time these people misbehave, our name is being mentioned, our name is being brought to the forefront. So gbogbo ẹni tọ́rọ̀ ẹ̀ bá kàn tán bá nídìí láti dìde láti gbé ìgbésẹ̀ akíkanjú, à ń rọ̀ yín, à ń bẹ̀ yín ni. Àpá láṣẹ o, àkàn nípá o, àtó pàṣẹ fún yín, àdẹ̀ tó kàn nípá, à ń bẹ̀ yín ni. Do whatever needs to be done to save that name, to save that flag, to save our badge, and to save our reputation. To also keep our members in-house so that people will not start moving away from this agitation. Because ẹ má jẹ́ atanra wa o, ohun tó bá máa affect iṣẹ́ àwọn èèyàn àbí tó bá máa affect ìlú tí àwọn èèyàn ń gbé, ṣé wọn pa lè blame wọn tán bá kúrò ńbẹ̀ o, a lè sọ pé wọ́n ṣe kúrò o. A dẹ̀ need ara wa, bẹ́ẹ̀ ni, a need ara wa. We need everybody we can get. Àwọn tí dèdèrè ti wé tí wọ́n gbọ́rọ̀ mọ́ tán jókòó síbi tán jókòó sí tí wọ́n ń gbọ́ irọ́. Yes, we can try. We can keep on trying, you know, having different shows and programs to still appeal to them. But wọ́n ní ó rọrùn láti mú ẹṣin lọ sódò ni. A lè fi tipátipá mú ẹṣin yẹn pé kó mú mi. We can only try our best.
We can only do what we can do, but we cannot force them. That is why I will not pity any of them. I will not see any of them as a hero if they are being caught in their stupidity and they are being jailed. I'm not going to feel remorseful for them because they've been warned, they've been told. I'm not wicked. That is just the fact. That's the truth. As long as you want to keep indulging these people and saying, akíkanjú ni wọ́n dẹ̀ ṣe bí ọmọ ọkọ ni, then the more you will see people coming out and acting stupid and doing crazy stuff. We need to put a stop to it. Ó jẹ́ bó ṣe jẹ́ láṣàlẹ̀ yìí. Ẹ̀yin àgbàlagbà lẹ sọ pé ọ̀pọ̀rọ̀ kún àgbọ̀n afẹ́fẹ́ ló ń gbé lọ. Pàápàá jùlọ a ti kọjá wákàtí 3. Ẹ má wá gbàgbé, ìwọ tó o bá ti subscribe sórí ìkànnì. Ẹ subscribe gẹ́gẹ́ bí mo ṣe sọ. Níwọ̀nba àgbà tí Elédùmarè bá ń fún mi láǹfààní àti máa ṣètò. I won't fail to come out and, try my best, whatever I can do, whatever I can say. Báwọn màmá wa dẹ̀ ṣe gbà mí lámọ̀ràn. Yes, I'll see what I can do, to reach out and keep putting some more effort. Eléyìí tá à ń ṣe òtítọ́ náà nìyẹn, á tún fi kún ni. Elédùmarè á dẹ̀ ràn wá ṣe, Elédùmarè á ràn wá lọ́wọ́. Ẹ má gbàgbé lọ́la, màá wà lórí ètò pẹ̀lú ìyáàfin ẹ̀gbọ́n mi, ìyáàfin Fúnkẹ́ Ìyálájé lórí ìkànnì wọn. Ẹ darapọ̀ mọ́ wa ńbẹ̀ ní dédé àkókò tẹ́ máa ń darapọ̀ mọ́ wa náà ni. Mo wá fẹ́ kí gbogbo wa pé oníyan ṣe ọlọ́bẹ̀ ṣe, mo mọ̀ ọ́ lóore. Elédùmarè ò ní jẹ́ ń tẹ́ lọ́wọ́ yín. Ẹ̀mí ìjọra ẹni lójú, Elédùmarè ò ní jẹ́ ó wọnú mi, kò ní jẹ́ ó gbé mi wọ̀ o. Gbogbo ẹ̀yin tí ẹ máa ń nawọ́ sí wa, tẹ́ ń ṣe wá láàánú, mo dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo yín tí ẹ jẹ́ olólùfẹ́ wa lórí ìkànnì náà, mo dúpẹ́ lọ́wọ́ yín. Elédùmarè á máa fi púpọ̀ rọ́pò bí tí ẹ ti ń mú gbogbo ohun tẹ́ ń fún wa. Iná ò ní tán wọ́ yín láṣẹ Èdùmàrè. Ẹ ní wojú ẹnikẹ́ni kẹ́ tó jẹ àbí kẹ́ tó mu. Ẹ ní tọrọ jẹ o, ẹ dẹ̀ ní tọrọ mu. Agbára Ọlọ́run láṣẹ Èdùmàrè. Gbogbo bí oníkálùkù yín bẹ bá ṣe wá ń lọ, bẹ bá ṣe ń bọ̀, ẹ ní ṣì jẹ, ẹ ní ṣì mu, ẹ ní ṣì rìn o, ẹ ní ṣìlẹ̀tẹ̀, ẹ ní jókòó tìkà, ẹ ní tẹ́ní tìkà. Irú àwọn onítìrí àtàwọn tó kó sóra yìí, ìkà ni wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n mú lénìí yẹn, àwọn lọ tẹ́ní tìkà ni. Ìkà ó ti jẹ́ kíkà ká àwọn báyìí. Lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè. Gbogbo ibi tí oníkálùkù wa bá lọ, á máa lọ rí, á máa bọ̀ rí. Àní rìn ńjọ́ tẹ́bí ń pọ̀nà o, a sì ní bá wọn wọkọ̀ ẹlẹ́jẹ̀. Títí dìgbà tá a bá wá pàdé lọ́la láṣẹ Èdùmàrè. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín ni, orúkọ mi ò yí padà. Dr. Mike Ọlá Ẹ̀gúnjẹmí, Ifágúgú yín kan báyìí. Mo ní èmi lọmọ wọn lódò ọwá, ọmọ àtàkìtì lórí ìrókò, ọmọ afẹnugbégbá ẹbọ. Èmi lọmọ kíwìkíwì fọwọ́ bẹ eégún tẹ́lẹ̀. Mo ní ká ríra láyọ̀ o, ká pàdé láyọ̀. Ó dàárọ̀. Ẹ ṣeun. Àgbẹjọ́ bá dáre ní kó dákú kó dá tèmi síre. Alùkòjọ́ bá lọ nílẹ̀ oṣù dákú kó kún tèmi síre. Lékeleke ọmọ yòyí ẹlẹ́fun ìbá fún mi lóòkan ó kan tèmi ń dórí lo. Alẹ́lẹ́ onífẹ̀ẹ́ ńlẹ́ ọ̀gànjọ́ onífẹ̀ẹ́ àjèdodo agbọ́njí òrọ́gbọ̀rọ̀ yọ àmàdé bí yéye.
ìyá mi ẹlùgbàgbà kẹgbẹrẹ tèmi wá gbogbo ara ní tẹkùtẹkù kì í jowó. mo sunkún owó olúwa fún mi lówó bàbí. ẹ̀bẹ̀ la mi bọ́lúwa ọba máa fowó kẹ́yìn lọ́rọ̀ wa.